rí justice tó bá dẹ̀ rí pé ẹ fẹ́ máa lọ sọ́nà justice wọ́n bẹ̀rẹ̀ sí máa drag wọ́n bẹ̀rẹ̀ sí máa ṣépè wọ́n máa ṣe gbogbo ẹ̀ ẹ jẹ́ n fún yín ní example kan ṣé mọ̀ pé bọ̀bọ̀ kan wà tó jẹ́ pé nígbà tí VDM lọ sí Auchi tó lọ ń jà fáwọn tí Dangote kìíní pa tó ń jà fún àbúrò Fina or somebody ó jáde ó ṣe show fún VDM pé kí ló kàn pé ó tó ń pick on Dangote ó fẹ́ fi chase clout ní ó fẹ́ fi ṣe kinní kan ni wọ́n ní pé Dangote truck ti pa àbúrò ẹ̀ ní the same Auchi. irọ́ ni ó wá wà lórí íńtánẹ́ẹ̀tì nísìnyí ó ń sunkún káwọn Nigerians wá gbà wọn ó ń wá justice kó lè meanwhile ó ń dragi video kò tó 2 weeks kò tẹ̀ tó 1 week. tó 2 weeks irọ́ lẹ́pa ó Dangote truck ti yàbàrà ó ti fa àwọn bíi mélòó kan àbúrò ti tiẹ̀ gangan wà lára wọn ọmọ ìyá ẹ̀ so àwọn tó bá ń tẹ̀lé kán máa wà against justice kán máa jà tó bá rí pé èèyàn fẹ́ great justice àwọn máa gang up against justice ṣé wọ́n mọ nǹkan tó wà in stock fáwọn ṣé wọ́n mọ ẹ̀ṣẹ̀lí tẹ́ntórí tó dé lárí ṣé MTOTL tí ìdó ti mọ nǹkan tó máa wá báwọn àbí gbogbo àwọn tí wọ́n jókòó sí different parts of the world tí wọ́n tẹ button ká ṣàmárì justice fún Mohbad kán má rí justice ṣé wọn ò ní family ní Nàìjíríà tí wọ́n lè kàgbákò justice àbọ̀ rò pé àwọn wà insulated from all this nonsense and wickedness that is going on in Nigeria. I mean, àmọ́ pé àwọn family yẹn olórí burúkú ni gbogbo all round. But even the system is messed up. Exactly. If the system was working, gbogbo àwọn people tí wọ́n tẹ bọ́tì tí wọ́n ń pè ra wọn tó ń ṣe kínní, wọn ò ní lè ṣe anything. But then when you sit in one corner and all you can do is work against justice, do you know what is in store for you? Do you know how God is going to arise and face you because of your evil deed? Because kò sí ignorance lọ́rọ̀ yìí. If you don't have the full story or you don't have the full information, what is available to you is enough for you to stand for justice and stand for the truth. And what is the truth? That the right thing should be done. The investigation should be done properly. This is not the first time. There's one guy ní estate tí wọ́n ń gbé ní Nigeria, BGC. Ìyàwó ẹ̀ tí over the balcony. One governorship candidate ní Ondo State, SDP recently. Wọ́n kà nínú news. Ìyàwó ẹ̀ ló tí over the kinní náà kò sí story. Sahara Reporters gbé. Nísìnyí àwọn kan ti ń sá káàkiri láti wò pé kíyàwó yẹn má go down, kíyàwó ẹ̀ má go down. But the guy is dead. And one of his wives pushed him over the balcony. And luckily for them, all our streets are covered with CCTV. And to let police suicide go camera and go. Go camera and go. Gbogbo no man show. Some man send on platform. So you can imagine if it wasn't that kind of estate where everywhere is covered, apart from individual cameras in people's homes, all the streets are covered. The camera goes right into people's homes. There was a day tí bọ̀bọ̀ kan lọ ń jí mítà nínú ilé onílé. Camera estate ló gbé wọ́n fi mú tí kò lè gbé jáde ní any gate. So what are we talking about? All these things are happening. But you see, when people are not interested in this case, you will get justice. But táwọn kan bá ti jókòó síbi kan tí wọ́n tẹ bọ́tìn kò gbọ́dọ̀ rí justice. She must not go down. He must not go down. He must not be brought to justice. Àwọn ni wọ́n ń bà lù jẹ́. And righteousness nìkan ló ń exalt the nation. Sin is a reproach. Any ìlú tí ìwà ìbàjẹ́ bá ti pọ̀ jù, ritual killings, blood shedding and everything, ìlú náà ò lè tòrò. Ìyá kan máa jà àwọn èèyàn ni everybody a máa ṣiṣẹ́ abroad wọ́n máa fowó ránṣẹ́ sílé nígbà tó yẹ pé àwọn tó wà nílé ó yẹ káwọn náà wà self sufficient kán lè dá dúró láyé ara wọn. You be slaving for them abroad. If everything was working well ṣá máa dáwó fún bàbá Mohbad kò fi ṣe case dépò kó máa jówó wa jẹ. But nothing is working. Everybody láti máa fọwọ́ wá ìdí ẹni. So everybody is taking advantage of everybody. And tó need the justice go on take advantage of àwọn tó fẹ́ help ẹ̀ láti get the justice. Àwọn tó yẹ kó give justice àwọn náà wọ́n dorí ẹjọ́ wọ́n do everything. And then I always say something. Nigeria is a country where the oppressors use the oppressed
to even oppress the oppressed. Àwọn tí ò ní nǹkan kan tí wọn ò já mọ́ nǹkan kan, àwọn náà ni wọ́n máa ṣe ẹnu fatafata, àwọn urgent 2K ni wọ́n máa dùn sọ pé báyìí sí ilé kìíní kan ṣebí wọn náà sọ pé o máa make sure something to his wife. That's why the wife wọ́n máa justify nonsense, kí ló wá ṣẹlẹ̀ justifying rubbish. People that have no values. Ọlọ́run ló mọ irú background táwọn èèyàn ní lórí TikTok yìí or across the social media. It's so sad that the next generation is a mess. And I don't even know what their own children will turn out to be, because gbogbo wọn ní sí wọn jókòó wọn bàbá Mohbad ó yẹ má bú bàbá Mohbad, tẹ́ bá bú bàbá Mohbad I ma come for you, tẹ́ bá bú Wumi I ma come for you, tẹ́ bá bú àdúrà I ma come for you, tẹ́ bá bú ìyá Mohbad kí lẹ̀ ń support. You don't even know these people. Ẹ̀ ń forí gbé pé lépè. Even tó o bá ṣe pè fún yín gan èpè tí mú yín already, because you are standing for the wrong thing. What we're saying here is that they should do an investigation that is all encompassing, that covers every area, to be able to unravel this thing. But people asking the right questions and saying that this should be done, that should be done. Come for Wumi kí ikú. But you that sit in one corner supporting nonsense. Nǹkan tí gbogbo ilé ẹ̀jẹ̀ pẹ́ẹ́tẹ́ padà wá jẹ́ ń sìn ẹ̀yin olóògùn aláìdákáyà àgbà òní. That's all I see. People will have their brain. I'm a medical doctor, I'm a consultant, I'm a professor, I'm this one, I'm that one. Whatever you are nonsense if you can't stand for the truth. If you can't see something, you see something that is right. Which truth are you standing for? You see something that is good, you call it green. And you say where's the evidence of the truth that you are standing for? You are nobody. Because the moment you start justifying rubbish, it means that you yourself, you are rubbish. And you are worthless. And I just hope that some of you that are supporting injustice and supporting this nonsense, your children are listening to you, they are hearing you, your family members are hearing you. You know, so one guy, only if you are not yet married, ask your fiancé, either your husband or your wife to be, ask them what they think about this Mohbad case. Whatever answer Toba give, no matter determine but you maduro or not. What first because this thing is it's a big mess, and people can't even see that it's beyond justice, beyond Mohbad. It's about the country right here. Mom with God don't call. I haven't heard from her. You know, but you see these people, they will just sit down somewhere and be saying this. I want to talk around critical. What ti bàbá Mohbad títí tí wọ́n fẹ́ sìn dẹ́wọ̀n nísìn. Wọ́n ti lọ sùn defamation. Yóò ṣe eré tí pẹ̀lú abẹ́yà wèrè. Àbí wèrè tó was a big measure in what you come for. There is nothing Joseph can do. Joseph can never do wrong. Àbórí ẹ̀ jókè kò sọ bẹ́ẹ̀ àbórí ẹ̀ ẹ̀yin wèrè dédé ẹ̀ torí burúkú tí mo ní gbogbo ní èpè ló máa pa yín gbogbo ilẹ̀ máa forí gbogbo nǹkan tẹ̀ gbé lẹ́ máa ká ẹ̀ ní kúure. Iṣẹ́ wọ́n rán níṣẹ́ ẹrú. Ṣé wọ́n ti dájọ́ fún ni? Ẹrú jẹ. Wọn ò tí release ẹ̀ ó ti wà ní prison látijọ́ yìí náà. But that's his problem. He just told us Paparazzo. Paparazzo was telling him that look, this thing you are doing is nonsense. Oh, Bush against Paparazzo. And I said the following day, no one arrested. Okay. You know, because these people will send you to go and do all this. Evidence to fight. Okay. When you tell the police to do the right thing. And do you know what? Whether it takes long, whether it is now, whether it's later, the truth of this case will come out. Video one, the lower one, you to wa. Wọ́n dẹ̀ ti mú ọmọ gbẹgbẹ́ de lọ́wọ́ sí láwọn ti lè wà lọ́wọ́ àwọn tó wà. Ṣùgbọ́n wọ́n rò pé mo mọ̀ ní wọ́n ní pé kò sí gbogbo family ti cooperate. Kò sí evidence, kò sí evidence. Ìgbàgbọ́ ni pé family ti cooperate. Because family àwọn tó ní lọ́wọ́ náà, àwọn tó ní lọ́wọ́ ti send ẹ̀ sáwọn tó yẹ kó ní lọ́wọ́ kó tó bímọ wọn gan-an. So if you think that people, because you can't find it on somebody's phone, they don't have it. Mommy, people have it everywhere. People have it everywhere.
So you're just deceiving yourself. Ó dàbí ẹ dàbí ostrich ni tó forí sínú sand bí ara ẹ̀ wà ń tà tó sọ fún òun ti hide. Nobody is seeing your body outside. Ìyá Jàkíṣánì, ìyá ninja you don't even know. Ó máa ń sọ gbà yẹn. Maybe you know you're just decide láti máa live in. Mo mé sífì ẹ má bínú tó bá yẹ pé wọ́n fẹ́ fún wọn ní justice èyí tí Yọ̀mí lọ ṣe ṣó yẹ kó lo 2 days lẹ́gbẹ̀ẹ́ títí kan tó dá wọn lò. Kí lẹ sọ? Tó bá yẹ pé lóòótọ́ lọ tó bá yẹ pé wọ́n fẹ́ fún Mohbad ní justice tí family yẹn fẹ́ mú justice fún Mohbad. Olóòbùkún Yọ̀mí lọ ṣe yẹn ṣó yẹ kó lo 2 days lẹ́gbẹ̀ẹ́ títí kan tó dá wọn. There is nothing Joseph Aloba can never do wrong. Àwọn ti poison mind wọn against you. Joseph Aloba can never do wrong. Wọ́n rí yàn tó mú wọn lọ sí the justice báyìí. There is nothing Joseph Aloba can máa fún ẹ̀yin ọ̀dẹ̀ òkú amúkú mẹ́fọ̀ ẹ̀ ń kó ọ̀rọ̀ ẹnu yìí jẹ ọ̀rọ̀ tẹ́ sọ̀kalẹ̀ báyìí dẹ́kọ̀ ó yẹ kó tún tiẹ̀ máa tì lójú tì ní tẹ́ bá lójú tì ní kò yẹ kẹsẹ̀ bọ́sà kẹ́ máa sọ̀rọ̀ ẹ support Josie from the beginning ẹ̀ dẹ́ni pé kò sí èkó come for Josie I come for you there is nothing Josie can do ẹ̀yin wèrè yìí Olùkẹ́ jẹ́ fire on ló máa ń gbọ́ bí ajẹ́ yẹn kan lóun náà pọkọ ẹ̀ jẹ́ wọ́n wí tọ́ ìwà lọ́dọ̀ yín bẹ̀yẹn kò dá yín lóhùn ó wà ní ẹ̀kọ́ ẹ̀kí àbọ̀dẹ̀ ló fẹ́ kàkà fún ọlọ́yà ẹ̀yìn òkú olùkóra mọ́lẹ̀ dé. You guys are terrible. Ọlọ́run máa wà yín lọ psychiatry wà lọ sí Joseph Aloba tí máa wà yín lọ. Ẹyẹ ṣáà máa gbọ́ mi. Current affairs. Orí Yọ̀mí mò ń padà, orí Yọ̀mí mo ti ń bẹ̀rẹ̀. Ẹ má sẹ́ẹ̀lì Yọ̀mí bí o. No, sẹ́ẹ̀lì bó mo fẹ́ sẹ́ẹ̀ Yọ̀mí bí o lè sẹ́ẹ̀ Yọ̀mí. Yọ̀mí náà. Àwọn against Yọ̀mí o bọ̀ àfẹ́ pẹ́sẹ́ntà. My person. Wọ́n lórí Yọ̀mí àti wọ́tí. Now, in this whole journey so far from the beginning, every move for Mohbad to get justice, Baba against here. Yọ̀mí, number 1. Baba lọ bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ó sá kúrò ńbẹ̀ number 2. HQ radio Baba rubbish. Ìwé ṣe rí àwọn olóṣèké pamọ́ fún HQ olóṣèlú justice ṣá. Mi ò rò wọ́n ṣe justice. Kí èdè wà lórí justice for Mohbad but wọ́n ti sá padà sí YouTube o. Mi ò rò bẹ́ẹ̀. Wọ́n fún bàbá ní lawsuit kó sùn Wumi lọ kóòtù bàbá tọ̀nù ẹ̀ dáhùn. Ọ̀rọ̀ which one is the last one here? Ọ̀dẹ̀ ni ẹ̀yin kàn fún ọ ní wrong information. Irọ́ wọ́n sùn petition ni and it was from the beginning fún DNA so máa ní ẹ bọ́lẹ̀ ẹ mọ̀ kọ́tẹ̀ ẹ̀ sọ. Kámẹ́rà yẹn tó fún wa. Kámẹ́rà wà everywhere. Even ní estate Mohbad gan kámẹ́rà wà ń bẹ̀ Yọ̀mí tú àṣírí yẹn fún wa ṣe bìlí pa àwọn bíbí yóò make any tó tiẹ̀ lọ lórí ilé ọ̀hún kó lọ sí estate òpònú ni máa yí o tó ti approach court lọ orí platform Omi Jókè lèmi àti York Daddy ti sọ̀rọ̀ for almost an hour ní ọjọ́ yẹn tí mò ń challenge lórí Omi Jókè tẹ́ bá rántí lórí àwọn legal team tí mo sọ fún pé legal team tẹ́ ẹ ní yìí wọ́n ṣe anything. No move so far pé ẹ tiẹ̀ fẹ́ ṣe phone forensic up to this moment. Ẹ ti lọ pákéjì rọ jáde lórí ọ̀rọ̀ ẹni tá a mọ̀ pé irọ́ lẹ fẹ́ fi bẹ̀rẹ̀ ẹ fẹ́ swap allegedly ẹ fẹ́ swap sample ni. Wọ́n fẹ́ swap. Because àwa mọ̀ pé Wumi ò lè kó irú àwọn wèrè wọlé rírọ̀. Kí lọ́ọ̀yà wọ̀ jẹ́ tí pé máa lọ sí abroad tẹ́ ẹ̀ fa case abroad ni. Ẹ̀yin náà mọ̀ ó ti dá ó George kan jáde lóru ọjọ́ kan. Wumi just dey blow my mind. Ẹ̀yin náà mọ̀ pé Wumi ò take nonsense. Ẹ ti parí iṣẹ́ but it won't be a surprise for us. Ẹjọ́ tó lọ náà kọ́ ilé máa ń táwọn out. Wọ́n dé láwọn wá intelligent how can you yóò fẹ́ justice. Kílẹ̀ yìí náà wá wá. Nígbà tí bàbá lọ sí orí VDM sọ̀rọ̀ kan eléyìí tẹ̀sí ńlé ó ní òun bìlí pé ọjọ́ Monday ni Mohbad kú inú mi dẹ̀ dùn torí nígbà tó interview Fọláṣadé ò sọ̀rọ̀ tán ó sọ àwọn ọ̀rọ̀ kan ó sọ kù adẹ̀mọ̀pọ̀ ọ̀rọ̀ yẹn likely kó sọ fún VDM torí ní
ọjọ́ kejì ọjọ́ kẹta ó bọ́ sí ó sọ orí fún ṣe ti petition video kó wá sọ̀rọ̀. àtọ̀lé Kàrímọ́ ó ní Kàrímọ́ béèrè lọ́wọ́ ẹ̀ ó wá ní ṣé ọjọ́ gangan tí Mohbad kú yẹn ó ń béèrè pé ọjọ́ ìyẹn wá dá ló pé ṣe ọjọ́ lábàlú ilé yìí lọ wọ́n sì mọ̀ pé máa máa rán jẹ́. Ẹnájì Fọláṣadé yìí á sọ from A to Z á sọ fún VDM for VDM to sum up kó dẹ̀ sọ fún wa pé òun believe pé Monday ni Mohbad kú ó ní nǹkan tó ti gbọ́ ó ní nǹkan tó ti rí ó ní nǹkan tó wà lọ́wọ́ ẹ̀ ó wú nǹkan tó wà lọ́wọ́ ẹ̀ ìkọ̀kẹ́ tó believe báwa náà ṣe ń believe yìí. ṣé Monday yẹn ló pa á ṣé Monday tó kù yẹn ló pa á. ọ̀rọ̀ ya Mohbad fídíò ya Mohbad làwa fi gbà pé Monday lọ́mọ kú pé Monday tó kú yìí o ọjọ́ Saturday ló ń ṣì kúrò lọ́dọ̀ ẹ̀ tó kú lọ́jọ́ Monday yìí ẹ̀ mẹ́ta fídíò mẹ́ta ló ti ṣe. kò sọ pé jọ Monday yìí o kò sọ bẹ́ẹ̀ o táìmù ní gbogbo ní fi kàlẹ́fì sọ kò sọ bẹ́ẹ̀ o. mẹ́tẹ̀ẹ̀ta ó sọ̀rọ̀ story ọjọ́ kò ní jọ Monday yìí o ó dẹ̀ sọ lóun ṣe mistake nígbà tó pé Monday lọ́jọ́ Sunday kó lóun ṣe mistake àníwèrè ní. kú lọ́jọ́ Monday so kò miss ọjọ́ mẹ́tẹ̀ẹ̀ta yìí ó sọ gbogbo activity tó ṣẹlẹ̀ fún ara ẹ̀yẹn ìyá Mohbad. bó ṣe jẹ́jọ́ pẹ̀lú ó sọ gbogbo yìí. yes ó sọ activity tó ṣẹlẹ̀ ní Saturday ọjọ́ Sunday ọjọ́ Monday ló sọ mọ́ra. sábàárù mọ́ ọ̀rọ̀ driver tó sọ̀rọ̀ Monday pé early morning. wọ́n sáré jáde láago mẹ́ta ẹjọ́. wọ́n sáré jáde láago mẹ́ta. mo ń gbọ́ orúkọ kan mi ò máa gbọ́ yẹn rí kẹ́. rider ni rider àmì tó jẹ́ rider Wumi náà ló tàṣírí rider o. tó ní Darosha rider àti Bami. gbogbo legal team wọn ò rí irú statement yẹn kó lọ fà á síta pé Wumi wá sọ ẹni tó jẹ́ rider fún wa number one number two mi sọ̀rọ̀ second nurse ẹ gbọ́ tí bàbá sọ̀rọ̀ second nurse rí pé wọ́n tẹ̀ fẹ́ fa Wumi pé ta ni second nurse tí wọ́n mẹ́nu bà a fẹ́ sùn ẹ lórí yẹn ká padà sí ọ̀dọ̀ lọ. bàbá ò lè mọ second nurse torí ìgbà tí ó sì nínú ilé. that is why tí mo sọ pé yẹ kí wọ́n á sọ fún lọ́ọ̀yà kó fìwé ránṣẹ́ padà lọ sọ́gbà ọlọ́pàá kó wá rojọ́ second nurse yẹn. bẹ́ẹ̀ni. Wumi ò lè sọrú mẹ́sẹ̀gì yẹn síta kẹ́ẹ̀dẹ̀ gbé dákẹ́ kẹ́ẹ̀dẹ̀ máa wò ó nínà because ó sọ story yẹn lọ ó wá ní we have to call the second nurse bó ṣe sọ̀rọ̀ ẹ̀ ó wá rí pé òun ti jábọ́. so that means first nurse kan ti wá. kó tó pé dípọ̀ pé second nurse. exactly ó dẹ̀ sọ lórí national TV kò ṣe pé voice note kámẹ́rà gbé ó dúró tíwájú kámẹ́rà tó ń rojọ́ yẹn ni. ó ní we have to call the second nurse. wait a minute ọ̀rọ̀ yẹn gangan ó ti ní èlé Wumi òun hide nǹkan kan. ta ló gbọ́ second nurse rí nínú story yìí up to that moment nobody. the same Wumi náà ló gbé Darosha padà sínú equation pé Darosha ó sọ pé ìwọ lọlé ẹ lọ sùn bẹ irọ́ ní aago mẹ́ta o pẹ̀lú àwọn tó jáde tó sábọ́tà. báwo wá ní Darosha ṣe lọ that means Ṣadé right pé ó wà lóòótọ́ tó wà ní àbá ilé. ó lè má padà wá ilé yẹn mọ́ mọ́ mi jókè gbà tó ti ní ìṣẹ̀lẹ̀. kí Ṣadé sọ 100% ni òun náà máa manage. ó manage ọ̀rọ̀ àti yọ àbúrò ẹ̀ kúrò right. mother the place ẹ̀kọ́ tó tún padà rope ẹ̀ yìí ibi tó ti padà rope ẹ̀ yìí ibi tó ti padà rope ẹ̀ yìí ni pé ó gba hòtẹ́ẹ̀lì sí tòsí ilé yẹn kó lọ sùn lájà. now mọ́mí jókè wá rò mọ́ the fact pé ó kúrò lé ní aago mẹ́ta according to Wumi ó likely pé nígbà tó padà wá òun ò padà wọlé yẹn mọ́ gbà tó ti rí ìṣẹ̀lẹ̀. bó ṣe lọ sùn hòtẹ́ẹ̀lì nìyẹn. bó ṣe lọ sùn hòtẹ́ẹ̀lì yẹn. now ọ̀rọ̀ tí ò máa rò fún Fọláṣadé sọ síta yẹn. bẹ́ẹ̀ni ẹ kù lákàyè. ẹ ti understand. nǹkan tó rò fún Fọláṣadé ló sọ síta yẹn. Sọdíkì ò padà sún bẹ̀ yẹn. Darosha lẹ́ ń sọ wípé 2:30 lọ́wọ́n délé. driver ní. ó lòun dẹ̀ lọ lé òun. 3 o'clock wọ́n sáré bọ́ta tó. ẹ jẹ́ àwọn ilé tí another thing tó ṣẹlẹ̀ pẹ̀lú Fọláṣadé sọ pé ṣé ìyá mọ̀ pé that Monday gangan yẹn tí kinní yẹn ṣẹlẹ̀ ó ní ṣé mọ̀ pé Monday yẹn gangan
Ọlọ́yẹ̀lé ó ti lọ sọ sọ fún pé pé dá Monday yẹn Monday yẹn gangan. gangan. ó ní ọjọ́ Monday yẹn ọjọ́ tí kìíní yẹn ṣẹlẹ̀ pé wọ́n dé láti show ǹjọ́ tó ṣẹlẹ̀ gangan tí mo bá di. ó ní ọjọ́ tó ṣẹlẹ̀ gangan yẹn wọ́n kò ń bọ̀ láti show ni pé kò dẹ̀ sẹ́nibọ̀ tó wọnú ilé yẹn lọ́jọ́ yẹn ọmọ pé kò sẹ́nibọ̀ tó wọnú ilé yẹn lọ́jọ́ tí kìíní yẹn ṣẹlẹ̀. ẹ wo a ní kọ́lọ́pàá bá wa lọ fìyà jẹ gbogbo ẹbí ọmọ yìí ni. nígbà tí ẹni kò sẹ́yìn kankan tó wọlé gbogbo àwọn tí jọ̀sìn wà ọlọ́pàá ò lè fìyà jẹ gbogbo ẹbí wọn ṣẹ́rí wọ́n máa àṣírí wọn máa tú wọ́n á dẹ̀ jẹ́wọ́. ẹ lọ get story yín right. ojú á dẹ̀ tí gbogbo èèyàn tó gbé borun this person is innocent, that person is innocent. You be shocked who is innocent, who is not innocent. And bàbá ti sọ story King Solomon fún yín lánàá àbíjọ Thursday ó ní àwọn èèyàn ìyá tó ń bínú pé kí wọ́n gé ọmọ sí méjì. ọmọ sí méjì. King Solomon fresh Ọlọ́run yọ yín já. ṣé mo pé lógo yín dàbí ti Netflix. àwọn tí ò fẹ́ ṣe DNA àwọn ni wọ́n ráì tí wọ́n fẹ́ fi ìyá àbọ̀ ọmọ. mo ti fẹ́ náà bó lórí ló wá dé ṣáyé ò fẹ́ báyìí. tí mi kàn tí mi o. ọmọ tó tẹ kọtọ kò kẹtọ mọ bá. nígbà tí Sahara Reporters gbé pé bọ̀bọ̀ kan kú ní Nàìjíríà tó ní pé ìyàwó ẹ̀ ló tì látòrí bákónì. àwọn kẹtọ ò kẹtọ mọ báyìí. kò tí ì sẹ́ni tó jáde tó ń dìfẹ́ǹdì ẹ̀ o. abeg ìtọ̀ yẹn ti nà straight ìtọ̀ yẹn ò kẹtọ mọ báyìí. ẹsẹ̀ náà ti di kélẹ̀ gọ́mọ̀ kẹtọ mọ́ wọn ti ní kélẹ̀ gì. ẹ má dààmú ara yín ó tún ti kélẹ̀ gì concept. so bóyá next time bóyá lọ́ba máa ní kélẹ̀ gì ní family wa o àbá ní straight leg ní family wa o. àwọn people here they are always very unserious people honestly. But I mean it's like season ó dàbí èèyàn wò bí series ní ṣá because every day there is a new ẹ bá rí fíìmù lọ́dọ̀ ìyàwó ẹ rí wò lọ́dọ̀ ẹ bá rí mú lọ́dọ̀ ìyàwó ẹ rí mú lọ́dọ̀ bàbá ẹ bá rí mú lọ́dọ̀ bàbá ẹ rí lọ́dọ̀ àbúrò ìyá ṣẹ́ẹ̀rì meanwhile àwọn ìyá ìyàwó àwọn ìyẹn dákẹ́ pẹ́ wọ́n dákẹ́ fẹ́ sí kọ́nà kan wọ́n observe mọ́mí sùflé ṣẹ́rí búkì wọ́n dẹ̀ gbowó lọ́wọ́ Naira Marley búkì ó ponú ó fira ẹ̀ sílẹ̀ fún ìlú ṣẹ́rí èmi ò lè support búkì expectation rẹ̀ ni wípé nǹkan tí mi expect látọ̀ ẹ̀ ni pé bóyá ó dẹ̀ fight ẹ̀ lẹ́yìn o mi ò lè sọ o tí Sachade sọ wípé you know that day tí mo bá di that Monday tó kú ọkọ̀ they are coming from the show. ní sọ mọ̀ pé ọjọ́ tí kìíní ẹ̀ ṣẹlẹ̀ o they were coming from the show they are coming from ọjọ́ Tuesday náà ń bọ̀ láti show ni kíní burú àṣírí wọn ti wà ń ta náà. wọ́n wá sọ pé lọ́ọ̀yà yín ò da yín wá ń pariwo pé lọ́ọ̀yà yín dà. lọ́ọ̀yà wa ni lọ́ọ̀yà. ok evidence kankan láti jọ yìí ẹ jọ ọmọ mi sùn fèsì tó bá jẹ́ tòótọ́ lè fẹ́ kí ilé Olúwa fẹ́ gba justice tẹ́ẹ̀dẹ̀ mọ̀ wí bàbá Mohbad tó o máa play public nígbà tí Ṣadé sọ wípé ọjọ́ tó ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ wọ́n ń bọ̀ láti ṣó ni lọ́ọ̀yà tí nǹkan tó ń ṣe ń tẹ́ ẹ lọ́rùn yìí tó ń fẹ́ legal advice ó sáré pé wá bí o ẹ̀gbọ́n ìbíba ẹ̀kọ́ sẹ́ndì clip yẹn sí ṣùgbọ́n tó bá jẹ́ ibi tó ti máa kọ́ àwọn tó ń gbàgé ewédú ṣé ẹ fi ṣe bẹ̀ látijọ́ tó fi ń ṣe bẹ̀ ṣọ́ọ̀bù inú ẹ̀ fún yín wàá sáré ṣe ó jáde ó sáré ẹ̀gbọ́n bíbá yìí pé ọjọ́ tí kìíní yẹn ṣẹlẹ̀ wọ́n bọ̀ láti ṣó ni kọfà ẹ lawsuit against Ṣadé kọgbé Ṣadé aṣọ bó ṣe gbọ́ ọ̀rọ̀ adìkíní ẹ̀yìn wa wà lára 40 yẹn ẹ̀yìn wa máa sọ̀rọ̀ wọ́n ti sùn Ṣadé ṣàwọn sùn èèyàn 40 Ṣadé náà wà lára wọn ẹ tí gbọ́ yẹn wọ́n ti ṣe wọ́n ti ṣe class action fáwọn èèyàn wọ́n ti kó everybody pọ̀ àtàwọn tó wà nílé àtàwọn tó wà ń ta everybody 40 in total. ṣé sáà ni wọn ló ṣe yẹn. àwọn critical move wọ́n ti organize wọ́n ti sue everybody. mo tẹ̀rù bóyá máa sọ fún mi pé bóyá àwọn public kan ló ṣe Ṣadé o jíjẹ bá mi o gbogbo wọn náà ti kó sínú wọn á kó sínú public. mo rò bóyá ẹ fẹ́ sọ pé public mímọ̀ pé àwọn ara wọn ló ṣe.
wọ́n ní group of lawyers wọ́n sọ pé Ṣítù ló bá wọn sùn wọn. òun rèé wọ́n ló refuse láti sign ní lawsuit yẹn o. òun ni ẹni yìí kọ tí bíbá yìí o. wọ́n ti pè é. Dolphin 930. Are you sure? Are you sure what you're saying? Akínbọ́ládé orúkọ yẹn fẹ́ jẹ́ orúkọ bọ̀bọ̀ tọ́nà pa. Are you sure? Wọ́n ní yẹ́sì o. Bàbá yẹn ò ní kan ṣe from time. Ṣebí mo sọ̀rọ̀ Wumi lọ́sùtù Wumi tó turn it down. Ṣebí mo sọ̀rọ̀ Wumi lọ́sùtù Wumi tó turn down. A ní bàbá yẹn gangan. Ẹni yìí ti fẹ́ wá sọ fún wa o. Wọ́n ní kò sáìn ní ẹ o. Ìyẹlẹ wá dààmú ara yìí. Wọ́n sáìn òun ló ń dá wà láàrin. Àní bàbá yẹn ò fẹ́ justice. Àwọn sáìn àdá. Ẹ̀ ló refuse láti sign. Bóyá wọ́n ìmọ̀ alẹ́ gbogbo family ẹ̀ ló kópa ní Nàìjíríà yẹn. Anobi, that is why I am saying that. That is they are why. going to stone all of them ní Nàìjíríà yẹn eventually. Tẹ́mi tẹnu mọ́ pé kí public tiẹ̀ gbé káwa náà test law yìí. Ká sùn wọn, káwa san kíká lo bójá NGO. Ṣé bí ẹ sọ pé àwọn critical domicile ló ṣe? Ìgbà tó ń ṣe báyìí kí ló ní the signature ẹ̀ fún? Why did they need the signature? It doesn't make sense. This man the kìíní tí ò ní. Esma, ṣe rántí tẹ́ bá rántí sometimes ago we are around last year. Mọ́mí Jókèm ṣe rántí sometimes ago around last year tí Supreme. Yes. Tó fẹ́ sùn Wùmí tó ní kí bàbá sign. Ṣé wọ́n kọ́ the same thing náà ló ṣẹlẹ̀ tó refuse? Exactly irú nǹkan tó ṣẹlẹ̀ náà ni. Okay, ṣé nǹkan tó bà káàpù wọn jẹ́ nìyẹn? Nǹkan tó bà káàpù wọn jẹ́ nìyẹn. Àti ìyá. Consignation wà important lórí lawsuit ẹ̀ lóòótọ́, you are right. Abẹ́ náà. Àníyá òun ló máa fún wọn lápúrúvà náà. Òun ló máa fún wọn lápúrúvà. Ṣé mo àdúrà wà ń bẹ? Omi wà ń bẹ. Ṣé mo pé àdúrà wà ń bẹ? Omi wà ń bẹ. Akẹ́kọ̀ọ́ ògbó ti rí tó ń wá. Critical thinker Ìyá yẹn Mohbad wọ́n wà ń ṣẹ̀ṣẹ̀ bẹ. fẹ́ mọ̀ pé Àdúrà wà ń àwọn bẹ. wà critical. Fọláṣadé. No, Mọ́mí Jókèm. Ọkọ ọ̀lẹ́ Mo mọ̀. ọ̀lẹ́ lọ. Wọ́n ṣẹ̀ fẹ́ mọ̀ pé wọ́n wà critical ní thinking wọn ni láti ìbẹ̀rẹ̀ wá a sọ fún wọn. Ó yẹ kán ti rí gbogbo moves yìí alọ́ba. No, but Rotimi, association of àwọn wèrè. Wùmí o àti Timalọ́ba ti ní everybody. Bàbá yóò la everybody pé same thing lòun àti Wùmí wà from day one. Nǹkan tó rí lè ṣẹlẹ̀ nísìnyí. So nísìnyí gbogbo kìíní ẹ̀ wá ti dé punch time nísìnyí. Everything ti ń gbóná mọ́ Wọ́n ti wà obvious. ìyẹn náà ṣe ti bàbá yìí pé lọ sọ fún wọn pé ó dà wọ́n ti ń kọjá yìí wọn. Ìyẹn ni ọ́fíìsì wípé òun lọ́ọ̀ sọ pé Olúwa rán mi sí ẹ. Olúwa rán mi sí ẹ sọ pé òun ló bí ọmọ ẹ̀. Wọ́n ló Olúwa rán mi sí ẹ sọ pé òun ló bí ọmọ ẹ̀. Àbí ká ló sọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan. Wọ́n ní Grace náà sọ pé ṣèbóun ló bí ọmọ ẹ̀, nǹkan tó bá wù ló lè fọmọ. So from time gbogbo wọn same team lọ́jọ́ wà wọ́n kàn fúnra wọn yẹ́lẹyẹ̀lẹ́ ni. So nísìnyí tí gbogbo ẹ̀ dẹ̀ ti fẹ́ wá di pé VDM gbogbo ẹ̀ Ìyábọ̀ gan ti fẹ́ yọwọ́ lọ́rọ̀ wọn because kìíní ẹ̀ ti fẹ́ wọ́ Ìyábọ̀ Òjó ó ti fẹ́ wọ kọjá bíi tí ò plan. Ó ti wọ already. Because nísìnyí òun gbèjà ọmọ tó dẹ̀ ti di pé ó ti wá fẹ́ dọ̀rọ̀ ọmọ Ó ti finish career kò sẹ́fẹ̀ tó gbọ́rọ̀. ọmọ ẹ̀ tí ò sínú ilé tí òun pa Mohbad ọmọ ẹ̀ tó jẹ́ pé nǹkan ayọ̀ àsìkò ayọ̀ ẹ lóde yìí wọ́n bẹ̀rẹ̀ sí ń wọ ẹ̀ torí òun ní òun gbèjà ẹ̀yàn kan òun gbèjà blindly. Tó bá jẹ́ pé ó ń gbèjà blindly. Tó bá jẹ́ pé àjọ wà ní the same part tí wọ́n divide the justice tó fọwọ́ sí wẹ́wẹ́ tó try láti máa búlẹ̀ àwọn èèyàn ìjà tó ń jà pẹ̀lú ẹ̀ ní ìsìn pé ṣé bùbá yóò ní kẹnubò pé kí ni reason tó fi sign wọ́n ti ní tí lọ́ọ̀yà ẹ̀ ṣe ó ti ṣe pàtó kí ni reason tó fi sign gbogbo ayé akẹnubò àbí then adébọ́tà lóṣù náà sọ pé ṣé òun lòun lọ́mọ òun ṣẹjọ́ mọ́ àbí. Ṣùgbọ́n lòun ó pu WhatsApp group fún wọn. Àwọn critical thinker àwọn lọ́dún WhatsApp group. Wọ́n dà máa ra yín. Jọ mi bá ó jẹ́ kúrò bí o wà kó máa lọ ilé ẹ̀. Jẹ́ kúrò bí o wà kó máa lọ ilé ẹ̀. Títí lọ fi ra ń jẹ́ ọmọ ọlọ́mọ gbé sínú òtítọ́ gbé ọmọ ọlọ́mọ. Bàbá ṣe ń sọ̀rọ̀ bí báyìí ó dàbí pé àwọn kan ń sunkún bí kan àbí ní ọ̀nà méjì kan tí mò ń rí. Àwọn ọlọ́dẹ̀ mọ̀ yẹ o. Wọ́n mọ ẹkún yẹn sun bí wèrè. Àwọn ọlọ́mọ o.
ẹ máa gbọ́ àwọn ọmọ wọn làwọn ní sùn state náà. àwa yìí. àwa ń fi yín ṣiṣẹ́ ni mo ṣe close mo ń lọ lé ni ó ń dùn àwa ń fi yín gbọ́ àbí. àwọn oṣooṣù àwọn ẹyẹ gàdúgbàdúgbà àwọn àti àwọn ọmọ àwọn alákìísà arógbá aṣọ má balẹ̀ àwọn èrò ó ń dùn wọn tó yẹ pé wọ́n sunkún ẹ máa kéku ló bá ṣe sọ̀rọ̀ báyìí ló dá ẹ máa kéku ni bẹ́ẹ̀ ṣe máa kéku ni ìyàrá lára fi ní wọ́n sọ débi pé estate tí mo ní mò ń gbé yẹn gan bóyá ọmọ ọ̀dọ̀ ni mo ṣe bẹ́ẹ̀. I'm happy to tell you that I've been the landlord in that estate for 20 years out of 30 years. Ẹ tó pè mí lọ́mọdọ̀ yẹn kó wá sínú DM mi màá fún ládírẹ́sì ilé mi tí ìsọ yẹ pé ní estate yẹn ló ń gbé màá ní kó lọ check it out màá máa wò lórí kámẹ́rà níbi tí mo wà kó lọ check it out. ṣẹ́rẹ́ tí mo gbọ́ láti pé àwọn ọmọ urgent 2k tán ṣàjọ wọ́n lò tó gbogbo ẹ̀ ní méjì Nàìjíríà àwọn òun gbé agbára bílẹ̀ àmọ́ ibi tó ń pè ní gbèrúgbè àmọ́ ibi tó ń pè ní ẹlẹ́pẹ̀ àmọ́ ibi tó ń pè ní lórúkọ gbogbo àwọn àsìdépéndẹ́m ọmọ ìdèsítọ́s àsìdésítọ́s ìdèpéndẹ́m àwa ti ṣiṣẹ́ lásìkò tíṣẹ́ ní Nàìjíríà àwọn rustlers tó gba Libya wọ Atlantic Ocean tó dé airport rí. Class action yìí tí mo gbọ́gbọ́ yìí tí wọ́n ti ló ti refuse láti sáyẹn ẹgbàgbé kiri burúkú ọmọ sunkún wá jókòó sórí platform ní platform instead of sitting on your own platform analyze talk about your own side of the story ẹ̀tẹ̀jọ́ ẹlẹ́jọ́ náà máa gbọ́ káàkiri máa ṣe pé ọmọ abúyàn wọn máa pè yàn lórí alẹ́ ń pè lórúkọ kó lè ràn mí gbogbo àyí tẹ́nìtì bá ṣẹlẹ̀ sí mi to be a glorious exit. ẹ̀yin lè máa ní ilẹ̀ láyé yín máa bàjẹ́ finally tí gbogbo family yín máa di ọba láyé nǹkan bá ṣẹlẹ̀ sí nítorí ẹ̀yin big man family yín èmi ò ṣe big man ní family mi everybody is doing so well. ṣẹ́rí gùrẹ́tì justice làwọn wá àní time fún gbogbo ó ṣiṣẹ́ fún paymaster àní time fún urgent 2k àbí kọ́kọ́ iṣẹ́ mo pọ̀ wà lára àwọn critical dummies. àwọn ẹrú àwọn ṣàgádà. ṣẹ́rí múùfù alọ́ba fúnra rẹ̀ láti ìbẹ̀rẹ̀ wá. ẹ jẹ́ padà sórí case jàre. Understand wọ́n help ẹ̀ ní láti ìbẹ̀rẹ̀ wá. tóòtọ́ ni wọ́n lọ ti gbé kinní fún gùrẹ́tì power of attorney. Now, wọ́n lọ ti gbé power of attorney. ẹjọ́ torí Ọlọ́run ẹjọ́ ṣe ní power of attorney tẹ́ lọ yẹn ẹ ní sùúrù bẹ́yẹn because mi ò fẹ́ mú méjì pọ̀ o. àwọn pọ̀ ńlẹ̀ àwọn Mr. Rotimi Mr. Rotimi Emus ẹjọ́ ẹ bá ń béèrè mọ́mí àdúfẹ́ kí ló ṣẹlẹ̀ lọ. ọmọ ti wà lẹ̀ mọ́mí jókèm kéde ọmọ ti wà lẹ̀ ọmọ ti wà lẹ̀ ọmọ méjì ni Mohbad ní nísìn. ó sún mi náà ní Àbíkẹ́. mọ́mí àdúfẹ́ fún wa ní ti àwọn tán láwọn bímọ wọ́n lé ọ̀kan lóhùn bímọ ti ṣe bí ẹ̀rẹ́. ok wọ́n ní Mr. Rotimi ò ti finish o àwọn comment section ní Mr. ìyẹn sọ patois nìyẹn fi gbé díẹ̀ ló fi gbọ́mọdé patois Jamaican patois. ok moment place comment section majority card wọ́n ní kí Mr. Rotimi parí kìíní Mr. Rotimi continue. ok Prince of the South come up come and share some. Mr. Rotimi ṣẹ̀ṣẹ̀ wà ń bẹ̀. Prince of the South àbí. oríṣi ẹ̀yọ́ wà lóyún wa oya comment section béèrè. Yes, gbogbo moves our people everything gbogbo everything is going back to Aloba. Kò yé mi o host. Beginning. Kò yé mi o. Move bàbá. Tí wọ́n ṣe wọ́n àwọn people tó surround there. Wọ́n surround there kán lè bá help ẹ̀ kán lè truncate justice yìí ní allegedly. Because nígbà tí Yomi jáde tó ń polongo ẹ mọ̀ pé ó débì kan a rí pé justice ó ti ń sọrí dó. Ọlọ́run gbé Yomi dìde Yomi kọ́kọ́ lọ bí CCTV alpha CCTV dé stage kan àwọn náà ló block Yomi àyà mi ká gan mi ò tí a dì mọ́ ọ̀rọ̀ yìí ó jáde
a tún rí ọwọ́ àti bàbá àti Múyìwá ní ọ̀rọ̀ Yínká tó lọ gbé ọmọ yẹn. Múyìwá send the message fún Yínká lọ́jọ́ kejì tọ́mọ ẹ̀ ṣe protest òun àti Perkins. Now ìgbà tọ́lọ̀ máa gbé Yọ̀mí dìde instead kí bàbá lọ́ba support Yọ̀mí ó ní kí ni Yọ̀mí gbé dání for crying loud justice ló ń wá Ọlọ́run wá gbéyàn dìde tó ń wá justice fọmọ ẹ̀ instead of bàbá to support Yọ̀mí bàbá nínú kí ló gbé dání ó bẹ̀rẹ̀ sí ń bú Yọ̀mí every move for Mohbad to get justice. kìíní yẹn náà jẹ́ kí bàbá táwọn yẹn náà ń drag Yọ̀mí ju bàbá gan lọ ni. mo mi as a play ṣe rí tí bàbá fúnra rẹ̀ bá wá justice láti ìbẹ̀rẹ̀ wọn ò ní ìgbà tí sọ fún yín pé ẹni yìí èèyàn gidi ni. that is my whole point. Yes bẹ́ẹ̀ ṣe wà yìí tí n bá against yín ẹ máa rí move yín pé nǹkan tọ́mọ yìí ṣe ó ń lòdì sí mi náà. Bẹ́ẹ̀ni. Tí mo bá ń support yín ẹ máa rí body language mi á ṣò pé mò ń support yín. Ó ní woman kan lálẹ́ yìí lórí VDM ó ní irun dàda báyìí ó fi earring sí mú ó máa against VDM ní ìbẹ̀rẹ̀ VDM wá sọ pé ó hate òun bọ̀ currently. Okay ṣé that mama kiri kan tó lọ sí Mama P God bless you òun àti VDM settle thank you òun àti VDM settle ọ̀rọ̀ ẹni lónìí àbáná wọ́n ṣe fídíò kan kí mo tà sọ pé VDM rí àwọn fídíò tó ti castigate òun ni VDM refer sí bọ́ ó ti kúrò lórí ẹ̀ ó ti support VDM fully that is where I'm going. This case bàbá gbogbo move láti bẹ̀rẹ̀ wá ó ṣò pé máa yí ò kò rẹ́dí àti settle fún ẹni tó lè support àti get justice. Àní pé same team lòun àti ìlúwà from day one àwa là mọ̀. Yes now ṣé mo pé bàbá bọ́ sórí justice he never wanted it. Ṣé rántí pé bàbá bọ́ sórí ṣé channel lọ́dọ̀ Àbàtì àti bọ̀bọ̀ ọmọ Ògùn yìí tí short guy. Lórí TV come for bàbá rẹ̀ Rufai wọ́n sọ fún bàbá pé talẹ̀ ó lóò suspect pé ọmọ ẹ̀ kó ní yes ó ní talẹ̀ sùn ó lóò sọ anybody oníkẹ́ lọ sùn èyí. Bàbá that was the last show tí bàbá lọ. Lórí national TV. Yes ló ó ti pé wọ́n ti mú. No I think he went to TVC àbí Silverbird after. Àti Silverbird no ó tún lọ sí no Silverbird ó kàn lọ pariwo. Yeah it was after like be 3-4 months. After Silverbird ló lọ sọ pé screen wet gbé ọmọ òun rẹ̀. Bẹ́ẹ̀ ti ìgbà tí Yọ̀mí ti ń ṣiṣẹ́ nìyẹn eléyìí ìgbà tí Rufai Oseni tó fi sọ̀rọ̀ yẹn kò tẹ̀ tí lọ sí kìnní ìyẹn fi bèrè lọ́wọ́ Yọ̀mí kò tẹ̀ tí wá sí kìnní inú ẹ̀ ìgbà yẹn lẹ́yìn ta ló sùn. Everybody tí à ń àtàkì bàbá ni kò ṣe pé à ń àtàkì ẹ̀ òun là ń pè láti tẹ́lẹ̀ bá ṣẹlẹ̀ bàbá ló máa wá ó máa ń blọ́ọ̀kì ẹ̀ tó bá lọ bí bàbá là ń bá tó ń blọ́ọ̀kì ẹ̀ ó ní paparazzo fi ń pariwo lórí Mr. Lọ́ba and we were not seeing a lot of àwọn people wíwá bàbá ọ̀nà drag bàbá no every angle tó yẹ kí Mohbad ti ní justice alọ́ba ló ń blọ́ọ̀kì gbogbo angle yìí tẹ́ bàbá lọ sókè tó bá ti fẹ́ máa lórí bàbá gbé ìgbésẹ̀ wọ́n tún kéètè wọ́n fà wálẹ̀ kí bàbá tó lọ síbẹ̀ kẹ̀tẹ̀ it took Yeye Kudi's effort Bukky Jason and every other person ló support ẹ̀ tó ń fa máa padà fà lọ ìgbà tó lọ bẹ̀rẹ̀ kẹ̀tẹ̀ ọ̀hún wọ́n sì padà fà kúrò ń bẹ̀ because wọ́n ti ní proper plan reason tí wọ́n fẹ́ kí external person wọlé wá tó jẹ́ pé bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ bá ọ̀fà ní lọ́ọ̀yà á reject ẹ̀ QH radio ọ̀fà lọ́ọ̀yà ó reject ẹ̀ àwọn fẹ́ wà in total control of the matter so because tó bá ti lè jẹ́ kí external person wọlé wá wá ti ní problem. How could Baba celebrate Bankole and Smith exit in Mohbad's case? ọ̀rọ̀ burúkú pẹ̀lẹ́ rẹ̀. One thing you have to understand is that there is a fundamental part of unraveling this case that resides with Joseph Aloba. Until he's ready to release it. Kò
there's anybody to ma go past. And that is the confidence táwọn tó ń fight against justice tó wọ́n ní. Even him going to Abuja pé òun lọ rí IG wọ́n lọ rí aṣọ ẹ̀ ni pé àwọn wà fún pé kò sí nǹkan kan. Kán di ọ̀dọ̀ wọn, kán di ilé tí wọ́n mú. Kó di tilé ẹ̀ mú wípé àwọn ò ní ṣe nǹkan lọ́dọ̀ ti tàwọn tóun ò bá ti sọ̀rọ̀. Ó padà dẹ́kọ̀ọ́ ó ní pé òun lọ rí IG pé òun ṣe rántí pé wọ́n ní IG ránṣẹ́ sóun wípé òun ti lọ sábùjá pé ńgbà tó ń dẹ̀dẹ̀ Àbújá òun ṣàlàyé pé nǹkan tóun fẹ́ nìyí òun fẹ́ mọ ikú tó pọ̀ mọ́ òun fẹ́ mọ paternity wọ́n ní kóun máa padà lọ sẹ́kọ̀ọ́ pé wọ́n máa gẹ́bà tóun òun ò dẹ̀ tí gbọ́ nǹkan kan irọ́ ni. That story is a lie. He went to Abuja truly, but what he went to do there is not what he came to tell the world. I am so sure that man is not telling the truth. And nísìnyí tí ọ̀rọ̀ Bukky Jesse lọ bú Sanshito tó sáré fò jáde, he came out plain wípé his son is doing the job tó ń fún. And then kí Bukky kó má bú San òun láì bá òun sọ̀rọ̀ next time wípé kó confam pẹ̀lú òun pé tó sọ̀rọ̀ sí San òun. Ó dẹ̀ sọ fún wípé ọ̀rọ̀ DNA tó bá jẹ́ ọmọ òun ni inú òun máa dùn. Òun fẹ́ clear ọmọ yẹn. Lẹ́ni tó sọ wípé ọmọ yẹn ò kí ṣọmọ ó ní òun fẹ́ clear ọmọ yẹn torí ọjọ́ ọ̀la torí ẹ̀ ló ṣe fẹ́ ṣe DNA ó ti change ẹ̀ nísìnyí tẹ́lẹ̀ ó ní DNA is motive DNA ò kì í ṣe motive mọ́ sí ó fẹ́ clear ọmọ yẹn pé because tí ó bá jẹ́ ọmọ nǹkan òun ò lè jì kí náà ń bàjẹ́ ó dẹ̀ ní òun fẹ́ lọ́wọ́ gbogbo èèyàn tó ti help ó ní ó ti ṣe validity ó dẹ̀ ti ṣe vote of thanks everybody ẹgbàálẹ̀ yín lọ. But it does not belong to him. Exactly. This is a public case. It's a case to is between the state and the people that did something to that boy. And if the state is looking in this wrong direction, people that know that this case has not been properly investigated, we keep talking. You can't stop people from talking. And you don't be and even if you decide to go ahead with it, nǹkan ló ṣàmú nọ́ọ̀sì ilẹ̀ sáré jáde lọ ṣe ní 3 a.m. láàárọ̀ ibo lẹ̀ jẹ́ tiwa nobody is talking about that. The where is the evidence? Àdúrà ní òun ò rí tó ń jà àdúrà àti Darusha náà ní àwọn lọ gbowó ní ATM. Àwọn méjèèjì náà jọ ń rìn bọ̀ èèyàn kan náà ń rí tó ń jà èèyàn kan náà ń rí òun ò rí tó ń jà. Do you understand? So all the ọ̀rọ̀ kan tà sí ara wọn. Sherry, this particular person tó ń sọ̀rọ̀ yìí kí ló ṣẹlẹ̀? Ọlọ́run ló mọ ẹni tó ṣẹ̀. Everybody is saying nothing happened. Àwọn kan pariwo lókè ni òun dẹ̀ lọ sókè. Hatred ló fi máa ń sọ̀rọ̀ tó ṣe wà ní yàrá pẹ̀lú ìyàwó ẹ̀. Ìgbà tí nọ́ọ̀sì dé wẹ̀wẹ̀ yìí nọ́ọ̀sì ní òun ò rí àdúrà tí. No pé mo sọ pé ayé ẹ̀ ti bàjẹ́ ni. Táwọn ọdún tí n kí tó ní àdúrà wà nínú ilé lọ sókè ó ní kóun ní gesture kóun tọ fan kóun tọ èsì orúmọ nọ́ọ̀sì dẹ̀ wà bẹ́ẹ̀ nọ́ọ̀sì ní òun ò rí àdúrà sójú. Where was àdúrà? That's why some people are insinuating pé àdúrà gbọ̀ngàn tiẹ̀. Mọ̀mí èsì ṣe gbogbo tẹ̀sán yìí. Ẹmọ kan tó bá mi that class action yẹn tí yẹ kó dijú kó di báírò mú kó sáré máa sáì pòròpò yẹn. Kò sáìn o wọ́n ní kò sáìn sí o problem kẹrin àdéhùn it's always been part of the script they just divided themselves into different teams wọ́n face àwọn ìlú káà face ilé àwọn ìyá face ilé everybody mú kókókó àwọn tó ń fèsì Wùmí wọ́n fi gbogbo life wọn jà fún àwọn tó ń fèsì bàbá wọ́n fi gbogbo life wọn jà fún àwọn tó ń fèsì ìyá wọ́n fi gbogbo life wọn jà fún everybody fi life wọn jà fún everybody. But unfortunately àwọn lè fi life wọn jà fún anybody other than wait justice for Mohbad àwọn dúró fún àwọn dúró fún anybody àdúró fún bàbá àdúró fún ìyá àdúró fún ìyàwó àdúró fún anybody. Tọ́mí Àdùfẹ́ lẹ́bẹ̀ẹ́ sọ o. What's for the truth to be done? Lẹ́bẹ̀ẹ́ sọ.
Mọ́mí Àdùfẹ́ sọ̀rọ̀ ẹ jẹ́ kí èmi náà dákẹ́. ẹ̀yẹ gbọ́ sí Ìrẹ́ kan ṣe ń bú mi níbi 3 different platforms. ó ti pẹ́ tẹ àti àwọn tẹ́tẹ́ ibi tó máa kú sí ibi tó máa jẹ́ra àmọ́ náà ti wà bú mi yẹn. dọ̀la. mọ́mí Mo ti sùfèsì bá dé ayé mi dé yẹn. mọ́mí sùfèsì níbo ló bá ní ayé ẹ̀ ṣé lájọ́ mo gbé tó ẹ wà mọ̀ pé lórí kò jẹ́ ọ̀rọ̀ oṣù ọlọ́rọ̀ kọlá lẹ́yìn ọ̀rọ̀ tí wípé ó kàn ẹ́ ó ti pẹ́ olóò ká bá ti yẹ̀ jáde dé lọ́tún lọ́sì ẹ̀ tí olóò wọ́n bá máa yẹ̀ débi tó dáa even me tí wọ́n sọ pé ó ní kí n máa ṣorí bẹ̀rẹ̀ ọ̀rọ̀ burúkú lórí ní gbogbo táìmù ọ̀rọ̀ yẹn. yìí kí n máa ṣe nǹkan láti gbogbo nǹkan ti sọ sílẹ̀ sẹ́yìn yìí alákọ̀ọ́rí òṣì ló ń àárín bá kúrò nígbà yìí wọ́n like inú èmi ò dùn I won't lie because wọ́n fìyà jẹ ìlú Olúwa gbé. Wọ́n bà everything jẹ́. Wọ́n bàjẹ́. ó ṣàjẹ́ mi so mọ́mí Àdùfẹ́ ó yá ní sàlẹ̀. ọdún kí ni náà nínú ìmọ̀ ọdún kí ni tí wọ́n kọ́ mi lọ́dà. gbogbo gbébo ohun ẹ ò tẹ mú ń bọ̀ ẹlẹ́yàn kan kí lẹ kọ́kọ́ so ẹni pé ẹ sọ jíìsì kan lẹ́ẹ̀kan tí mo ní ẹ bá ti sọ bá ti sọ. Òun àti ọmọ inú ìṣẹ̀gbọ́n bẹ̀rẹ̀ láyé. Ibo lẹ́wọ̀ Mọ́mí Àdùfẹ́ you are so far away. ó jìnnà sí fóònù. Mo wà ń bí màá. Ó ṣe é dà kẹ́ jìnnà sí fóònù yẹn dé. Àìrọ̀ mo wà ń bí màá. tẹ bá sọ pé ìyá lòun fẹ́ ṣe dẹnu wọn àtọmọ ẹ mọ̀ possibility mi wà pé ó lè máa pa kí ló dé tí ẹni ò máa ṣe báwo ṣe jọra àbí kì í ṣe ọmọ òun ló gbé fóònù mi. Ọkàn tí mo wá fẹ́ bè lọ́wọ́ ẹ̀. That's the plan. Ọkàn tí mo fẹ́ bè lọ́wọ́ That's the new wọ́n mẹ́yẹ bọ̀ lápò ni that's the new script. Ṣé ní ọba wo series lórí TV? Mọ́mí Àdùfẹ́ ewo tún Every ní time wọ́n máa gbé twist wá twist. ewo tún ní tẹ̀gbọ́n ẹ̀ náà. Ẹ̀gbọ́n ìbọ̀dọ̀ sọ́nà ni ẹ̀gbọ́n ẹ̀ ti ṣàjábá wọn ti ọ̀dẹ̀gbọ́n ẹ̀ sọ pé nígbà tó bímọ lọ́sípítù ní ọ̀dà alágbo wọn bá pààrọ̀ ọmọ. ókè pé ṣe mọ̀ pé máa ń pààrọ̀ ọmọ lọ́sípítù ókè. Wọ́n lè fi ṣàlejò ó ti pẹ́ ló ti sọ. ààrẹ náà ni ẹnìjọ́ mẹ́ta ni Wùmí gbé right up jáde however question tí mi ní fún Wùmí níbi tó ní mo mọ̀ pé Àwọn èèyàn tiẹ̀ ti ń ṣe ṣòfò lóríṣiríṣi lórí Facebook. èmi tiẹ̀ ní question fún nígbà tó ní possibility ọkàn pààrọ̀ ọmọ lé alágbo ọmọ ṣé lé alágbo tẹ bímọ sí ṣé 1 million children ọbí níjọ́ yìí tí ẹnìkan ló wá jẹ́ pé ìyá àgbẹ̀ tí ẹ lọ máa there's a possibility nínú ọmọ 1 million of children wọ́n lè pààrọ̀ ọmọ ìyẹn yes. ọmọ Mọ́mí Àdùfẹ́ ẹ̀mẹ́ta ló ṣe bẹ́ẹ̀ náà lọ ṣe ń pààrọ̀ ṣe mí jù. placenta lọ gbé fẹ́ni ẹlẹ́ni nìyẹn. Ó yà mí lẹ́nu ẹ̀tọ́ gbé bẹ́ẹ̀. placenta bó ọmọ tún gbé innocent placenta baby yẹn ló placenta máa lọ. ṣe mí jù ẹlẹ́dàá ọmọ yẹn á fìyà jẹ ọmọ pẹ̀lẹ́ o ẹlẹ́dàá ọmọ yẹn á Ọ̀gá fìyà ìjẹ́ jẹ ìpẹ́jọ́ gbogbo yín ọ̀dọ́ pátápátá. quality child honestly. ọmọ ọmọ bàbá yẹn sáà á dùn mí jù fún ẹ̀dá àwọn wèrè á ni fìyà àwọn tí jẹ wọ́n gbogbo kí yín. pé ọmọ yẹn já sí láàrin inú fámílì wèrè ló fi ná bí ọmọ lọ́mọ sí. Wèrè ọmọ bàbá ẹ̀ nìkan bàbá wèrè bàbá Nígbà tí wọ́n wèrè ṣe- even ìlérí olúwa gan náà jọ Lẹ́nu púpọ̀ yín. ibi tó ti ń ṣe mùmú fún lẹ́nu yín òun ló máa kọ́kọ́ fọ́ mi lọ lẹ́nu yín Liam lẹ òun kọ́lé fọ́ tó mi tó lọ yìí wọ́n ti fọ́ lẹ́nu yín ìjọ tó bá fọ́ mi lọ ìyá wa jẹ́ gbogbo yín kò ní máa lálẹ́ ṣépè pa fún ẹ ọlọ́wọ́ ní gẹ̀ẹ́bí èmi lọ́ọ̀fù wèrè wo ló fọ́ọ̀lù fún. tí o fẹ́ ṣe kí nìkan ni. no olùpáńpẹ́ àbò ni Mọ́mí Soufflé olùpáńpẹ́ àbò ni ẹgbàgbé lọ́ọ̀fù olùpáńpẹ́ àbò ni olùpáńpẹ́ àbò ni. failed actress ìjọ wedding pín mọ̀dọ̀ àwọn ìjọ wedding ọmọ ẹ̀ kí ló kọ ọmọ yẹn Liam rí bàbá ẹ̀ ok ọmọ mi bẹ́ẹ̀ náà. Oh my daddy's car. wàhálà ọmọ ẹ mú pt jù ní gbogbo àwọn olórí burúkú pátá olórí ọmọ burúkú àbò olórí ẹlẹ́dàá mọ̀ ya fi burúkú such an unfortunate wọ́n sọ ní gébẹ̀ yẹn dànù. wọ́n sọ ní Eré gébẹ̀ ló yẹn bá dànù ká gbọ́ pé ẹ bá bẹ̀rẹ̀ lọ fún ọmọ wa bẹ́ẹ̀ alápàtẹ́ńṣẹ̀ náà. nǹkan ẹ̀mí ẹ la fún alápàtẹ́ńṣẹ̀ kẹrin àwọn kan ti sọ pé àwọn ẹgbẹ́ àtànlá yín
ẹ lọ rántí statement gúrẹ́gúrẹ́ onígúrẹ́ ó ní DNA is a family matter. Can you imagine? Okay, Mommy Jokem, if DNA is a family matter, why would a mother in whose possession the child is, ọmọ wà lọ́wọ́ mi báyìí, èmi nìyẹn, èmi ni mo bí, mo mọ̀ pé èmi ni mo gbọ́ ọmọ yẹn fóṣù 9, mo tún wá lọ sí court, mo lọ béèrè fún permission court pé mo fẹ́ ṣe DNA fara mi pẹ̀lú ọmọ mi, kí ni mo need court order láti ṣe yẹn fún? Ṣebí mo má kàn gbọ́ ọmọ ṣe DNA ọ̀rọ̀ mọ́mí Sùfì sọ̀rọ̀ yìí. ibẹ̀ wà confusing. So ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. ṣé ní kẹ̀kà. Ẹ jẹ́ kí n sọ nǹkan tó ṣẹlẹ̀ fún yín. Wọ́n ní orí platform àwọn apọkọjá ni mo ti gbọ́. Wọ́n ní lọ́ọ̀yà TikTok rẹ̀ àkọ́tọ́ ń pè ní Pythagoras. Ó sọ fún wọn pé àwọn lọ fáìlì. Àwọn náà fẹ́ lọ ṣe DNA. Pé Dùnmí náà fáìlì tó fẹ́ ṣe DNA. Pé court wá sọ pé no. Ojoojúmọ́ lọ máa ń wà ní. Àwọn máa ṣe wípé tí àwọn alọ́ba ti apply fún tẹ́lẹ̀. Ṣé wọ́n ní 9th of September wọ́n máa lọ sí court. But on the 2nd of September wọ́n wá lọ sí court yẹn. So Wumi náà file pé òun náà fẹ́ ṣe DNA títa rẹ̀ pẹ̀lú ọmọ ẹ̀. Then wọ́n ní pé bàbá Mohbad náà file pé òun náà fẹ́ ṣe DNA pẹ̀lú ọmọ ẹ̀. So lọ́yà ẹ máa gbọ́. So George ó wá sọ pé àwọn máa ṣe DNA yẹn. Pé court dẹ̀ ló máa supervise DNA yẹn, ṣé ń gbọ́ o. Wípé court ló máa mọ ibi tí wọ́n máa ti ṣe DNA. Pé bàbá Mohbad ò ní mọ̀, Wumi ò ní mọ̀, pé àwọn méjèèjì wọ́n máa wà present tó máa mú sample. Pé àtọ́ra mi jẹ́ ẹjọ́ ní sùn, pé àtọ́ra mi jẹ́ pé àṣà ṣe dà mí, pé lápá tara mi ti ilé court ló máa mọ ibi tí wọ́n máa ti ṣe. Ẹ mú sùúrù ẹ̀yà bí àwọn ẹgbẹ́ lè tán. Kẹ́lẹ̀ mọ gógó ìyẹn ní ìjọsí tí ń sọ fún yín pé DNA yẹn ti positive. Wọ́n ní kóòtù sọ pé àwọn làwọn máa ṣe DNA yẹn fún wọn. Wípé kóòtù dẹ̀ ló máa mọ ibi tí wọ́n máa ti ṣe, pé the place will not be known to either baba Mohbad or Wumi. But tó bá fẹ́ mú sample lára ọmọ yẹn, bàbá máa wà ń bẹ̀, Wumi máa wà ń bẹ̀ àti their representative. Dẹ̀ tó bá fẹ́ mú sample lára Mohbad, àwọn méjèèjì náà máa wà ń bẹ̀. So wọ́n á mú sample yẹn o, wọ́n wá mú lọ. So the hospital will be known to the court. Tó bá wá di November, wọ́n adjourn case yẹn títí di November. So tó bá di November yẹn, court á ti ṣe DNA tán, wọ́n wá ka result fún wọn ní court. So wọ́n ní pé irọ́ ni àwọn Fítíkù Mùmú àti Sanshitu gbé jáde pé wọ́n ti fún ọ ní ọ̀dà kúkọ́ lọ ṣe DNA ibi tó bá ti wọ̀ wọ́n ṣe locally kọ́dà ṣe ní international pé kóòtù ló máa ṣe. Momentous place to be realistic, that's the right process. Ẹ má ẹ̀ka pàrọ̀. Jókè gbọ́ ọ̀rọ̀ yẹn ó mọ̀ pọ́rọ̀ òpònú wèrè yìí sọ ṣẹ́rí. Jókè mọ̀ pé wèrè yóò understand pẹ̀lú ó jẹ́ tó rojú àbíyẹ́tú place àbí kí lápẹ́ olóṣò. Kóòtù lọ máa gba sample tí wọ́n máa lọ ṣe ẹjọ́ lọ ṣe kóòtù máa lọ ṣe tiwọn wọ́n máa kó rìsọ́ọ̀tì tiwọn dé wọ́n máa já ní kóòtù máa kà tó bá mú private tiwọn dé tó bá já tó kà tó bá jẹ́ the same thing kò sí pé bí wọ́n contest ẹ̀ mọ́ but tó bá jẹ́ pé ìtọ́ wọn mú wá ó yàtọ̀ sí ti court wọ́n á ṣe third one that is ibẹ̀ yẹn gbogbo wọn máa jọ monitor yẹn but that's the normal process tó fi ṣe òun ní court tó fẹ́ take care but let me now tell you this either you like it or not whether we all like it or not gbogbo yín ẹ lọ fa àkọ finance scam sókè o torí bí finance scam ṣe wà yẹn ẹ jẹ́ ká lọ mọ̀ wípé ẹ ṣáà má gbọ́kàn lẹ́ni tí ẹ jọ torí Ọlọ́run mo bẹ̀ yín both party ẹ jọ ẹ ṣáà lọ máa mí kọ́ ọmọ yẹn kọ́lọ́hún wà pẹ̀lú ọmọ yẹn òun ní títí mi torí ọmọ yẹn tó ti kú lẹ́ẹ̀tọ́ àbẹ́wò. kì í ṣe nǹkan tó máa sọ ọmọ Mohbad kan no Mohbad nǹkan ló sọ láàmì ló sọ ṣẹ́rí ọmọ yẹn ẹ̀mọ nǹkan bí ṣe ní kọ́ ọmọ yẹn wà fún ọlọ́wà pẹ̀lú ẹ̀ tọ́mọ yẹn bá pé 5 years old òbóhùn mi á máa gbóná o
ọmọ yẹn school ló máa ti máa wálé tó máa ti máa wọn ọmọ pọ ọmọ ọdún máa béèrè question láti máa béèrè gan fẹ́. ṣé mo pọ ọmọ ọdún márùn lè béèrè question kù wọ́n lè dojọ́ jù. ẹjọ́ a máa jẹ́ sí i ta ló ń jẹ́ bẹ́ẹ̀. ta ni ẹwẹ́ fi yé ẹwọ́n mẹ́jú kẹ́ fi wọ́n lẹ̀ jáde. àrọ́bìlà gàtà kí ló dé. ṣó ń búyàn ni. And Majesty, I will block you. I don't want that here. We're gonna mute you. Kí ló dé now? Her Majesty, stop it. I'll mute you, please. I don't want this. You can't come here and start acting crazy. Èmi ò mọ Your Majesty, ṣọ́rẹ́ o. Ẹ̀wẹ̀ wo mọ́mọ́ àdìfẹ́ bá mi block wọn. Àwọn tó máa ń rìn káàkiri bí ìgbìmọ̀ tó yẹ pé platform tí wọn kò sẹ́ tó lè pé mi ò rojọ́ wẹ́wẹ́ lórí ìkànnì tèmi o, abeg. Tẹ bá fẹ́ ṣépè, tẹ fẹ́ búra. We don't fight here o, gbogbo èèyàn, everybody is invited. Ẹ̀wẹ̀ sí nǹkan tí mo sọ yìí. Tí ìṣèkìní yẹn mo rí ṣé mo bá ti block ẹ̀. Ẹ máa ṣe sí. Ẹ má block ẹ̀ akọ̀lẹ̀ ní òtẹ́ rẹ̀. Ṣé ti yọ kúrò? Ẹ ní kí yọ kúrò kí ṣẹ̀ṣẹ̀ wá rí hard. Mo sọ pé ẹ má block ẹ̀ akọ̀lẹ̀ mute ẹ jọ̀ọ́. We're not going to block anybody. We're going to mute that person. No, we just mute the person till the end of the show. Mommy. You can't come here and be talking trash. Don't do that. Mommy soufflés. Yes, ma'am. Sherry, ọ̀rọ̀ tá à ń sọ lọ yẹn kó tó di pé àwọ̀ pé Sherry ọmọ yẹn ẹ mọ̀ pé ọmọ ọdún márùn-ún wọ́n lè ro ẹjọ́ kú ìwọ ìyá gan wàá máa béèrè omi. Tí àwọn ọmọ 5 years old tó bá bẹ̀rẹ̀ ẹjọ́ pẹ̀lú ẹ̀ wọ́n máa mú omi ni. Ilé abiyamọ ni gbogbo aṣá àbí ọmọ abọ́kùnrin. Ìgbà yẹn ni ìwù mi ní ìwù wọn máa tó mọ tóun wọ̀. Ìgbà yẹn ló máa mọ ọkọ̀ tóun wọ̀ tí wọ́n máa sọ fún pé òun rí fídíò wọ́n fi fídíò báyìí hàn òun ní school. Wọ́n mi come and tell what happened to my dad? Why people say I'm not my dad's son? Ẹ bá ń fẹ́ mọ evil táwọn people yìí ti ṣe pẹ̀lú ọmọ yìí láì clear orúkọ ẹ̀ láti bẹ̀rẹ̀ ẹ̀kọ́ Google orúkọ ọmọ ọlọ́mọ. Very wicked people. Why the mama gbé gẹ́gẹ́gẹ́gẹ́? I don't talk about it. Do you know what is the amount of information on the internet? Do you know the amount of information that information? I hear you that make you make. Mama sorry, ẹni pé kí n kéèyàn bí ọmọ títí. Àbí ọmọ tí wà náà. Àdẹ̀mọ́ bá ṣe ràgàbà ọmọ wa tí wọ́n fi dàgbà tí wọ́n dá wà láyé ara wọn. Mo ní ìgbádùn ló wà láti ní èmi ò nínú ẹ̀rí ó fẹ́ ṣe maternal DNA. Question tèmi ní fún nìyẹn o níjọ́ tẹ lọ bí mo lé alágbo. Gbọ́ pé àwọn posh dẹ̀ ni posh tó ń lọ bímọ sílé alágbo very ẹ mọ̀ bí àwọn all those kind of birthing centers ṣe máa wà so dirty and filthy. Àwọn 1 million women ló wá bímọ. 1 million women everywhere will be so dirty and rough. Ìyẹn tí ẹ̀kọ́ tẹ̀lé ti ẹ̀sọ́ nípa ìdọ̀tí. I'm just talking of too many children tó jẹ́ pé máa gbọ́ ọmọ táyé fún Kẹ́hìndé ṣe tó ṣẹlẹ̀ nìyẹn ni. Ilé alágbo yẹn the history of Nigeria. Kẹ́hìndé 2 years after lọ́sẹ̀ mọ̀ pé wọ́n lè gbọ́ ọmọ ọba fọ́ṣẹ́ ni. Àwọn kẹrìmọ́ lẹ ti máa bèrè yẹn kẹrìmọ́ ló lè sọ yẹn. Àwọn ọba yín sọ yẹn. Ẹbẹ̀rù Ọlọ́run máa ń gbọ́ ọmọ ọba fọ́ṣẹ́ ni. Ẹbẹ̀rù Ọlọ́run o kéde abẹ̀rù Ọlọ́run o tẹ bá lẹ pa bàbá. A ní pé ìwé táwọn ọmọ ayé ìsìn bó ṣe máa ń ṣe bí ẹni pé àwọn èsì sí rí tẹ́rí tẹ bá lẹ pa bàbá. Ẹ ṣe sí rí àgbà wa búra ni wọ́n ti sọ lé ayé dìdàkudà. Sísí òfò lẹ́yìn ṣe wọ́n pé àwọn ọjọ́ wọn máa support Igbo. Mommy soufflés ó mọ̀ sọ̀rọ̀. Oh, okay, mi gbọ́. Yes, Mohbad fẹ́. Ẹ mọ̀ kí mi ò ní sọ too much. Nígbà tí ẹ wà far away from your phone mi gbọ́. I'm never far away. I don't know me more. Àti gbọ́ voice kìí. Àti gbọ́ mi sìn. I'm going clearly. Okay, doc. So nǹkan tí mo sọ sí ni pé ẹ jẹ́ kí n tẹ̀wọ́n tí kan tó wẹ́ sọ mọ́, oh my goodness. Olúwa mi o. Ṣẹ́rí nǹkan tí mo tẹ́lẹ̀ sọ ni pé àwọn tó rò pa àwọn pa Mohbad gbé tọba yóò bá darí ọba ọ̀run á tún dá. We are living in the life of karma. Láyé ìsìn ìdájọ́ karma kíákíá ni karma do judgment so quick. Gbogbo àwọn ẹnikẹ́ni tí wọ́n parapọ̀ tí wọ́n tán ní ọmọdé lọ sí ìrìn àjò àárẹ̀ máa bọ̀ àbí wọ́n ṣe máa ń sọ Yorùbá ẹ̀. Tá Ọlọ́run tẹ́ ọba yóò bá mú yín ọba ọ̀run á mú yín ó lè pẹ́ ó lè jìnnà. Lè escape evil did you can never escape that. So gbogbo kìtìkìtì katakata tó ń ṣe wọ̀nyí
gbogbo divide and rule àti bàbá àmọ́ bẹ́ẹ̀ tiẹ̀ sí ilé bàbá ọ̀rọ̀ ibi tí bàbá tiẹ̀ ń tó lọ́gọ́ kò yé wa mọ́ bàbá tó ṣáájú tó sẹ́yìn. Kò sáìn ní class action. Fine wọ́n ní kẹ́ sáìn kí ni sáìn ọ̀nà gbé kẹ́sì lọ sí Àbújá ẹlẹ́fà Àbújá is that true allegedly agbọ́ ni o àwọn ọmọ bóyá òótọ́ ni àwọn bóyá òótọ́ lẹ́sọ pé ẹ̀fẹ́ Àbújá o wọ́n tún ní káwọn tí wọ́n ṣe DNA àti sọ pé àwọn ṣe DNA àtọ̀hún àtọmọ wọn èmi ti mọ̀ pé DNA yẹn ìjọkan lè jáde ń di rẹ o ẹnikẹ́ni ní tó bá gbọ́kànlé ẹ̀yìn lẹ́mọ́ o wọ́n máa padà wá Nàìjíríà nìkan ni wọ́n ti lè edit DNA inú ilé ayé àwọn Amẹ́ríkà kan tó dá DNA sílẹ̀ wọn ò ní bo wọ́n máa ṣe wọ́n máa gbé fún yín ní pé bó ṣe rí rè Nàìjíríà nìkan lèmi tó ti ní argue DNA Nàìjíríà ló ti ń doctor ẹ̀ Nàìjíríà ló ti ń edit ṣùgbọ́n tá a rí ní gbogbo part of the world Nàìjíríà láti máa rí so I won't be surprised. They can doctor anything in Nigeria that's the truth of the matter. May Nigeria never happen to any of us. Gbogbo oríṣiríṣi tí ń gùn rẹ̀ sí ẹlẹ́nu nígbà tí ó sọ̀rọ̀ ní ètò ní gángan kan tí mo ní kí ni wèrè ń sọ. Even tẹ bá mọ di àmọ́tẹ̀. Mọ̀mí Jókèm. Ṣé a mọ̀ pé níjọ́ kan mi ìmọ̀ mi tẹ̀ mọ́ bí mo ṣe come across bó a ṣòwò kí ni brother wa yẹn ń jẹ́ pàápàá ọ̀dọ̀ pet cage tí gùn rẹ̀ sì wá ní ọlọ́run wọ́n ní gbogbo nǹkan tí VDM sọ yẹn ṣé wọn ò rí kankan mú àbó rí kankan múnú ẹ̀. ẹ wo èmi ò ní sí gùn rẹ̀ sì máa dáhùn gbogbo nǹkan tá ń sá sójà mi ti wọlé o tẹ́ bá fa. ìsìnà orí social media ni kò wà fẹ́ dúdú wàhálà ní. Even gbà tán lọ ti ṣe private DNA wọn rí yẹn náà kò yẹ wọn rí yẹn náà. ṣùgbọ́n bàbá máa gbé Sam Sodium. àwọn mẹ́ta lọ ti sọ Kẹ́mi Olúnlọ́yọ̀ Bukky Jesse àti ti rí lórí WhatsApp. mọ́mí mò ń bọ̀ ìgbà tí wọ́n máa gbé Sam Sodium ó wà credible ń gbà yẹn. ìyẹn wà credible now. àbí. ṣùgbọ́n gbogbo òótọ́ tí VDM ti kà jáde gbogbo ẹ̀ yìí wà credible. ó ti Dr. Olúnlọ́yọ̀ sọ kò wà credible. ìdájọ́ ń bẹ lọ́rùn àwọn ìdákẹ́ o. gbogbo ibi tí everybody ti sìn tó bá ti mú eléyìí Gúrẹ́sì ló máa kọ́ débẹ̀ tó bá ti mú ti Gúrẹ́sì ló máa kọ́ débẹ̀ gbogbo wọn fún un. because olówó àwọn ìjọ ṣẹ́dúwà ìwà yẹn àwọn critical dummies yẹn wọ́n mọ̀ pé gúrẹ́gúrẹ́ ó ṣe mú un tà ní headmaster wọn. òun ló jẹ́ kí jòsí sign ní class action lawsuit wọn. àwọn ní. yes now. ẹlẹ́nu wọ́gọ́wọ́gọ́. àná lọ́wọ́ ẹ̀ ní attorney wà nísìnyí lọ́wọ́ ẹ̀ ní POA wà power of attorney. ìyẹn kò máa jẹ́ ẹ kó máa jẹ lọ. kò ní jẹ́ kí jòsí sáyìn kò fẹ́ kí wọ́n sùn àwọn tó wà nílé everybody dẹ̀ ń pariwo láti jẹ́ pé kí wọ́n sùn àwọn tó wà nílé wọ́n dẹ̀ ti list gbogbo àwọn tó wà nílé nísìn nínú class action yẹn kò sáyìn. mo níbi kan tẹ́nìkan ti ń bẹ wọ́n sáré ṣe kéèsì Sam Sodium kíákíákíá. Nigeria. But that's what happens in Nigeria. Mọ́mí Àdùfẹ́ ẹ jẹ́ kí n sọ ọkọ̀ fún yín o mi ò sọ wípé bọ́ ṣe gbé ọmọ yẹn o ó dáa o àbí kò dáa bọ́ ṣẹ́rọ̀ ọmọ yẹn ó kọjá ayé ó tó lè mi sọ ẹ lè bú mi o wọ́n ní kó o tó ṣàyà gbangba ẹgbẹ́ milk ta ni àgbọ̀n. ó ta yẹ́rìyẹ́rì. bàbá wa ta yẹ́rìyẹ́rì. kí ni ta yẹ́rìyẹ́rì náà kí ni. bàbá wa èwo ló ta yẹ́rìyẹ́rì àti gbé yín sí Kánò. iṣẹ́ mọ̀ pé a sọ̀rọ̀ Sam Sodium yẹn lórí platform yìí pé tó bá gbé pé kò lẹ́nìbọ̀dì. yes na àwọn tó mọ máa sọ̀rọ̀ ṣe rántí a fẹ́ pé ó máa sínú ẹjọ́ ẹ wo nǹkan tó lọ ṣe yẹn. pé he has no bodies in ọ̀rẹ́. mọ́mí èsù place ẹ̀ dúró nígbà tó lọ tó bá wọn lọ sí high court tó ya fọ́tò pẹ̀lú Joseph Aloba tó dúró pẹ̀lú Gúrẹ́ tó ya fọ́tò pẹ̀lú Dẹ́tọ́lá Àdùkẹ́ gbogbo wọn àti ìyá Ìbàdàn Olúwa ló rán mi wá ẹ jọ ọmọ yẹn nínú gbogbo wọn ta ló gbé placard irú nǹkan tọmọ yẹn gbé pé Wumi pa Mohbad láàrin ọjà
ó lọ ṣe ní. ó tiẹ̀ tún dúró láàrin ọjà àwọn ìyá ọjà yẹn wọ́n ṣépè ní kọ̀ọ̀kan fún ni. ó ṣe gbogbo nǹkan yẹn without solid evidence. Mo dẹ̀ sọ kí n náà. mo rò pé nǹkan tó rí lì kó bá ní Ìyábọ̀ Òjó tó tún àdì sí lìsì ẹ̀ ṣe àwọn mo dẹ̀ sọ nínú kíní náà sọ́bì mo náà mọ tẹ́ ẹ̀ ránṣẹ́ yìí láwọn kíní burúkú tó lò sí tó pera wọn lábẹ́ àbá yìí ọmọ tẹ́ ẹ̀ ránṣẹ́ tó bá gbé ọmọ yìí apẹ́lẹ́wọ̀n bí ọ̀dọ́ òun rè nísìn. Nàìjíríà jẹ́lu òṣì. òun rè nísìn. Ṣé kò sí máa bọ́ ìlú tí máa ráàkì? Because ó bá jẹ́ gbogbo àwọn pátọ̀ ṣé kò sí máa ráàkì? The least they gonna do to Hanike gbé yẹn lọ court. You don't have evidence, take him to court. Kò sẹ́ni tó wá gbé ẹni kọ́tà máa lọ fi ọmọ lẹ̀. Ó ti wà ń kọ́ọ̀tù nísìn. No, wọ́n ti gbé lọ sí court according to nǹkan tí mo gbọ́ sí. Wọ́n ti gbé lọ́kọ̀ tí ẹ̀. Àní bàbá yẹn wà nílé ẹ̀wọ̀n tó ti mọ́ bẹ̀. Ibẹ̀ ló bá ti mọ́ kó ló fẹ́ tì mọ́ ọmọ mi àdùfẹ́ mẹ́mọ̀ ṣọ́ kúrò. That's the reality now. Ẹ jẹ́ sọ kíní kan fún yín mà. Àìmọye. Wọ́n lọ́mọ rògùn okòmọṣẹ́ kọ̀ okòrí bomi gbóná. Mo wọ́n dọ́sà kan tẹ̀ sọ o, èmi kàn sọ bí tí. Ṣé mo pé bí mo ṣọ àyè ṣé mo ìwà mo máa bí fẹ́ bí mo ṣọ àyè ọmọ òṣì játijàti ni Wùmí tí mi ò gbàdúrà ilé ayé mi pé kí ọmọ mi ọkùnrin kọ́ pàdé kí n dúró ẹ̀. ọmọ òṣì ló máa yà wọn ò ní wúlò fún wọn ò ní wúlò fara wọn wọn ò ní wúlò fún ìjọba àmì. àìkàwé àbí kò ní orientation tó òun ló sún débi tó lọ yẹn o. àwọn èèyàn wà ní dàsí wọn. gbogbo àwọn ọmọ tó bí lágbára wọ́n mi àdùfẹ́ wọn ò ní jèrè àwọn ọgbọ́n náà ní jèrè. lọ́ba lọ́ọ̀yà tẹ́bẹ̀rẹ̀ kẹ́ ní gbogbo wàhálà yìí torí Ọlọ́run wọn ò ní kọ́ yín kẹ́ tó sá padà èèwọ̀ wà ní Nàìjíríà tó yẹ pé lu burúkú àwọn ọ̀nà pamọ́ sínú ilé kọ́ ni wọ́n gbé ẹjọ ẹ wo ebi tẹ ẹ mọ̀ kí ẹ sọ sí èmi ò nǹkan tó mú yẹn ṣe yes deformation character ni ṣùgbọ́n ṣebí òfin kí lorúkọ ẹ òfin àwọn imperialist àbí kí lẹ ń pè wọn. olùsíjó kẹmù àwọn colonialism òfin lẹ lò. olùsíjó kẹmù night ninja àìmọye nǹkan tó wọ̀nyẹn máa rọ̀ lẹ́nu òpònú ayérádà olórí burúkú ẹ ò bóbìnrin àṣebọkùnrin gbogbo ọmọ tó bí àwọn ìyàwó ọmọ ẹ̀dá níbo ni gbogbo wọn wà níbo ni àwọn ìyàwó àwọn ọmọ ẹ wà olùsí awáyé má ṣe rere àgbàjá ti jà tí. ẹnìkan ló pa ẹnìkan gbéra yín lọ kóòtù ẹ lọ kóòtù ni that's the least they gonna do wọn ni wọn sọ pé kọlọ tí ẹ lọ́wọ́ ẹ̀wọ̀n mọ́mí àdùfẹ́ it doesn't work like that. mọ́mí àdùfẹ́ àwọn tó wọ́n pa Mohbad ẹ jẹ́ ká wá ṣe báyìí ẹ jẹ́ ká wá ṣe báyìí. ẹjẹ ìkúkú gbọ́ tèmi àwọn tó pa Mohbad Wùmí wà nílé ẹni sùúrù ẹ̀yin lẹ fẹ́ gbọ́ mi mo gbá ọ̀rọ̀ yín gbọ́ encourage kẹlòmí ṣe nǹkan mi encourage kẹlòmí ṣe nǹkan yẹn ni. ìyàwó ẹ ti sọ̀rọ̀ gbogbo yín tẹ sọ̀rọ̀ látẹ̀gbọ́n ní òsọ̀rọ̀ ó dà mí sí náà this is my time to talk. ẹ máa sọ̀rọ̀ nǹkan tí mo sọ ni pé this is what I'm saying. Ṣẹ́ni ní Nàìjíríà bí tí justice the level of injustice in that Nigeria is not from this world. Àwọn ọmọ ẹ̀sìn pèsè nígbà tó pa Mohbad tó pa ọmọ lọ́kọ́ èèyàn sọ pé èèyàn pààyàn kò ní any single evidence tó bá jẹ́ pẹ̀lú yìí ni wọ́n wá filẹ̀ wọn ní kò máa lọ ẹ kó ṣì í dànù jàre àbújá ànábì ẹ kó jáde jà tí wọn ìwọ tó wà nílé kò sí kọ́tọ́ ṣe fún wọn olórí burúkú àwa ẹ máa ṣe rere lẹ́nu òfin ẹni àdánù bẹ́ẹ̀ ṣe máa jẹ́ káwọn ọ̀dọ́ máa lọ ṣe dànù ẹ wá lọ tìmọ́ galẹ̀ ẹ wá tẹ̀ ọkọ̀ rẹ̀ sí olórí burúkú ó sì wọ́n ṣe ní ìtìmọ́ kò sẹ́ni tó rí gbé ní gbogbo wọn ó ní proof nǹkan tó ṣe ìwọ ló crazy gbẹ́ni sọ́jà àdùn ó lè correct ẹ̀ they are trying to tell you you are wrong olùsí olórí burúkú àwa ẹ máa ṣe rere àwọn àdúrà wà nulẹ̀ àwọn tọrọ ẹ̀jẹ̀ tó ní gbogbo ẹ wà ń bẹ òpè gbogbo wọn kẹsàkíọ wọn ẹni tó wá gbé plákáàdì ẹ wá lọ jù sínú kálọ ẹ wá ti kọ́kọ́rọ́ sínú òkun Ọlọ́run wà ṣá o àwọn ìlú burúkú mi Nàìjíríà never fit any of us ìwọ Ọlọ́run ní ìgbàdúrà ẹ tó bá lọ Nàìjíríà ìwọ wà gba bíbí sí àwẹ̀ gbogbo ẹni tẹ wà ní US ti lọ rí ṣẹṣẹ lóko tẹmí ṣe máa wà ní biribiri lọ́lọ́run gbà mí o Nàìjíríà ìlú o God àwọn tó ń ṣe burúkú àwọn tó kọ́ gbé kọ́lọ̀ tí wọ́n nínú different rooms kọ́ máa interview wọn ní kọ̀ọ̀kan wọ́n ṣe yẹn wọ́n ṣaṣọ gbogbo ẹ̀ mọ́lẹ̀ àṣọpọ̀ tó yìí
ẹ wá gbé Samsodium nítorí sọ pé náà Wumi kí Mohbad lórí Wumi kí Mohbad ni ó change owó ó change gbogbo ẹ̀ lóṣìṣì ó change narrative lóṣìṣì kò tí kò tọ́ ní ṣe síbẹ̀ yẹn ó lóun pay dues pẹ̀lú deal wọn ló pay ó lọ ṣe interview jágbájágbá àdúrà náà tún parọ́ àrọ́ sí òjò kan ní kinní kan ní oríṣiríṣi òwò àánú ilé nítorí kò tán máa fún ẹ ìyá Mohbad sí òótọ́ fún yín náà oníjọ mọ́tò tọmọ òun kù yẹn what else kíru gùrẹ́sì tó ti jọ gbogbo yín ẹ̀ dànù tó jẹ́ pé ike náà kó síbẹ̀ ló wá sọ́dá dáradára dọ̀rọ̀dọ̀ rédèrèdè pé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ lórí tọ́sọ lórí íńtánẹ́ẹ̀tì yẹn pé kò work on the floor are you for real dumbass people nǹkan tó dùn èmi nìyẹn o kò ṣe pé nǹkan tó ọmọ yẹn sọ tó bá jẹ́ àwọn part of this water wà ní àgbẹ̀ lọ́kọ̀t tó bá jẹ́ ní part of this water ní gbogbo wọn àti Wùmí ló ti máa nínú gálọ́ńbẹ̀ lọ́ ti máa tì wọ́n mọ́lé ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́ máa ṣẹjọ́ wọn ọ̀nà rẹ̀ jẹ̀ wọ́n ní gbogbo ẹ̀ ẹ̀dẹ̀ bó mọ́lẹ̀ ẹ wá lọ ń gbé àwọn wrong people ẹ ògbà tó gbà àwọn àrífà gbogbo wọn wọ́n gbé gbogbo àwọn wrong people káwọn ọmọ bàbá ẹ̀ ní ṣèbí ilé ọmọ bàbá ẹ̀ níjọ́ tán lọ ṣe wedding ní queen mọ̀dọ̀ àwọn ṣèbó ní bàbá ẹ̀jẹ̀ madadi star ṣé kò mọ abẹ́ ẹ̀ ni wọ́n wá ń ṣòṣì mọ́lé yá there is God lórí ọmọ kókó kó jáde ṣé láti làwọn pípì yìí wà síta tèmi. bọ́ọ̀lù ṣe máa wọ̀ orí aláìṣẹ̀ tó ti jìyà padà ní ó ti pọ̀ jù. ẹ jọ̀ọ́ ẹ má bínú ẹ bá mi pause ayé yìí máa bàjẹ́ ni wọ́n di shift mọ́ra wọn lọ́wọ́ eléyìí parí àwọlé ìmí àjáde tí yẹn bá ti parí tẹ̀ tó wọlé ẹlòmíì àjáde ẹ máa kékù ni. ń bẹ̀rẹ̀ sí ní máa kí ni wọ́n gbà lọ́wọ́ ara wọn. ẹ máa kékù ni ẹ̀yin báwo that's my daddy car ẹ̀ náà ni my daddy's car ẹ̀ náà ni wàhálà tí yín nìyẹn ẹ máa kékù ọ̀rọ̀ bí ẹkún ló máa ń ṣe gbére ẹ máa kékù ni ìgbé rárá kìnìkan máa ń ṣe kìnìkan wọlé ìgbé rárá ẹ máa ké wọlé ẹ ṣe màámi ọ̀rọ̀ bí ẹkún kì í tán níwájú egbére ìgbé rárá lẹ máa ké wọlé ìgbé rárá ayé yìí ti ta ayé yìí ta jòsí ba ayé yìí jẹ́ jòsí parọ́ fún yẹn wá ń sunkún jókè ń bòrò bóyá ò ṣe justice mọ́ ni kí ló gbé ẹ bọ́ta a mọ̀ wípé ẹ ṣì wà lábẹ́ ẹ kàn ń parọ́ pé ẹ ṣì wà lábẹ́ àṣírí yín ò ní bò àṣírí yín kò ní bò kò sí bẹ́ẹ̀ ṣe lè ṣe tó gbogbo nǹkan tẹ́ ẹ wíṣ lórí ọmọ Wùnmí wọ́n sọ wípé ọmọ òṣì làwọn ọmọ ẹ̀ báwọn ọmọ ẹ̀ ṣe máa yẹ ọmọ òṣì nìyẹn wọn ò ní wúlò fúnra wọn wọn ò ní wúlò fúnjọba wọn ò ní wúlò fún wọn ní agbára Ọlọ́run ó lè tàtẹ́mi ẹ̀ má bínú jàre. What other did they have there? Which one do you have? Tàtẹ́mi ṣẹ̀ṣù wà ń bẹ̀ yẹn abẹ́ ti já wálẹ̀. What one do they have there? Tẹ́ bá ti já wálẹ̀ jẹ́ ká mọ̀ pé ti já wálẹ̀ ká múùfù fúnra wa. Ó rà pé màá lọ wá fóònù mi tí máa ń lò fi stream yẹn jáde jẹ́ wá lọ charge ẹ̀. Ibo lẹ ti ń play ẹ jẹ́ kọ́kọ́ máa lo. Mo ti já yín lẹ̀ mo sọ mọ́ra àwọn mo ti fẹ́ sá lọ tẹ́lẹ̀ ẹ̀kọ́ gbá lọ́wọ́ mi. Kí lórúkọ ẹ kọ́kọ́ máa fi lè stream lọ máa lọ wá yẹn jáde. Joken backup. Àwọn ọmọ yẹn ti tàn kàtún bí ó ti ń pariwo mo kàn wọ́n. Máa lọ wá fóònù yẹn jáde jẹ́ máa play lónìí. Ẹ lọ wá fóònù yẹn jáde torí fóònù yẹn jáde nílé. Mo dé right pẹ̀lú opinion. Mo fẹ́ kẹ́ fi ti ẹni sùúrù mo fẹ́ kẹ́ fi ti Yomi Fabiyi rò láti ọjọ́ tí Yomi ti ń ṣe protest. Ẹ ti rí nǹkan tó kọ sínú placard tó what defamation of character because ó mọ nǹkan tó ṣe bó ṣe wà l'Abuja gbogbo placard tó kọ tó gbé sílẹ̀ ẹ rí nǹkan tó lè fi arrest ẹ̀ mẹ́ kò sí ṣe rí ẹni tó máa ṣe nǹkan tí Samsodium ṣe yẹn á ní igi lẹ́yìn ọgbà bó ṣe ń gbé ìyá máa gbà jáde. That is the truth. Ẹ jẹ́ sọ̀kan fún yín ṣe this country. Ẹ bá fẹ́ sọ̀rọ̀ ẹ jẹ́ kí n mọ̀ kí n máa pause o.
mo ráyè yín weekend tó bá fẹ́ ṣe nǹkan tí Sam Sodium yẹn ṣe make sure wípé o nígi lẹ́yìn ọgbà o. Ó yẹ kó rí bẹ́ẹ̀ dẹ̀ wọ́n sọ pé ẹ sọ pé it's a country called democracy. Àjẹ́ practicing democracy. Ẹ jẹ́ kí n kàn drop sí ọ̀rọ̀ iṣẹ́ rí ọ̀rọ̀ tẹ́ ẹ̀ sọ 100% right ni ṣọ́rọ̀ tí mò ń sọ bó ṣe yẹ kó rí nìyẹn ṣé rí Sam Sodium kò ní o lè ṣí ti gbé praying mat síbi ibẹ̀ àdúrà ò ní gbà mọ́ àdúrà ẹ̀ kò tún gbà mọ́ níwájú Ọlọ́run. Ìgbà tó wà arrest yẹn pé why tó fi sọ pé Wumi pa Mohbad this is my evidence. Your evidence. Tọ́lọ́pàá bá wá wo evidence tó níyẹn okay evidence yìí lóòótọ́ ìṣòk proof nǹkan tọmọ yìí ṣe o wọ́n á fún ní bẹ́ẹ̀lì wọ́n máa fún ní bẹ́ẹ̀lì mọ́mí àdùfẹ́ mọ́mí àdùfẹ́ lẹ́yìn tẹ̀yìn sọ ẹjẹ́ ń sọ ọ̀kọ̀ọ̀kan fún yín ṣe rí bá ṣe sọ pé Nàìjíríà bàjẹ́ tó yìí Nàìjíríà mọ́mí àdùfẹ́ if you know your right mọ́mí àdùfẹ́. Ìgbà tó lọ gbé fídíò ẹ̀ mọ̀ ìgbà táwọn Ìyábọ̀ kọ mọ́mí wa ní ìgbà. Ṣé wọ́n ti mọ́lé pé ẹ̀dúró ṣé ó sùn bẹ̀? Ṣé fídíò ẹ̀ mọ̀ ìyá ọ̀tọ̀ ìgbà tó kọ́kọ́ gbé. wèrè máa ní jókèmù yìí. Ìyá ọ̀tọ̀ kì í ṣe wọ́n mọ̀ nǹkan kan. Ìgbà tí wọ́n lọ gbé ìgbà tí wọ́n gbé tó fi lọ sí jẹ́ẹ̀lì David in 1 month. Ìyá ọ̀tọ̀ wọ́n ti kọ́kọ́ invite ẹ̀ kan o. No, nígbà táwọn Ìyábọ̀ tó parọ́ wọn nínú wọ́n parọ́ mọ́ nínú WhatsApp group yẹn wọ́n gbé for 1 month. Ìyẹn ni tó fi wá sọ experience ẹ̀ ní prison àbí. Yes, tí wọ́n ṣe sọ pé ìyẹn gan ibi tó tiẹ̀ ti lọ jẹ́ kó gbóhùn fún ọmọ ló ń ṣe méjì wọ́n jáde láwọn ọlọ́pàá. Yes, ma. I provide case ní case Mohbad. I provide àwọn èèyàn dẹ̀ wà ló bu iṣan ayé ò ní da. Wọ́n shield àwọn tó ṣiṣẹ́ ibi yẹn àbí. Yes, àwọn èèyàn dúró tán láti shield àwọn tó ṣiṣẹ́ ibi yẹn. Wọ́n ready láti wò pé anywhere tí secret máa ti fẹ́ bọ́ta tó bá rí pé ẹnìyẹn ti ń tọpinpin wọ́n fẹ́ gbé ẹnìyẹn láti ṣọ̀tẹ̀ òkú. Abẹ́rẹ́ Ọlọ́run. Nǹkan tó ṣẹlẹ̀ sí FDM báyìí nìyẹn àbí. FDM. Bẹ́ẹ̀ni. Bọ̀ FDM ṣe kí ni FDM léèyàn lẹ́yìn. Àwọn náà tí tó fi léèyàn lẹ́yìn nǹkan tí ń sọ tọpinpin ẹ̀ kiri àwọn náà pè sí ilé ayé súpò burúkú. Ṣé mọ̀ pé tí FDM bá léèyàn lẹ́yìn ó ṣeéṣe kó lo 4 months kó lo 6 months ṣé mọ̀. Who they want power put that country is practicing democracy? But me try láti jẹ́ kí understand nǹkan. Mọ́mí Àdùfẹ́. That's why we say democracy in Nigeria is nothing but Mọ́mí Àdùfẹ́ ó sọ nǹkan kan fún yín sẹ́ tí Sam Sodium bá dé evidence ẹ̀yọ kan ṣòro tó mọ̀ pé ó ti wà lọ́wọ́ nǹkan tó lọ gbé placard yẹn mo sọ fún yín pé bailable offence ni wọ́n máa béèlè. Ṣé wá bèèrè àwọn tó kù bàtà wa rí fún nǹkan kankan? Ìwọ náà ní àwọn ní evidence even though àwọn ní evidence wọ́n bọ́ta ní ọdún wọn dáa. Wọ́n ní evidence kan lè gbé bọ́ta. Èèyà. Defense wa weak. Èèyà. Defense Nàìjíríà tá à ń pariwo yìí àwọn èèyàn kan ló ṣàrán Sam Sodium síta. Àwọn ọmọ tí àwọn ọlọ́pàá bá ṣiṣẹ́ wọn bó ṣe yẹ kí wọ́n ṣe kò ní báyìí. Anyway, ìfẹ́ bá yá èmi kò fẹ́ jọ anybody tó bá fẹ́ ṣe nǹkan tí Sam Sodium ṣe má jẹ́ káwọn tó wà diaspora tiẹ̀ o. Bẹ́sọ̀ kò ní evidence lọ́wọ́ bí o. Ó dà pé àwọn Yétúndé kan báyìí ni wọ́n ti. Bẹ́sọ̀ kò ní evidence lọ́wọ́ bí o tó máa fi fẹ́ dára ẹ̀ o. Any of our used to do it. Má jẹ́ kó tiẹ̀ pé kó lọ ṣe o. Èmi kò rí pé Nàìjíríà yẹn akọ́sọ́pẹ́ wa under democracy ni tí a ní democracy tó yìnbó fún yín yẹn is nothing but a hope because. Light on ti wọlé light off. Àwọn náà ń gbé síbẹ̀. Àwọn ní nítorí tí mo kọ́ máa ṣiṣẹ́ níjọba. Ọkàn yóò ní balẹ̀ una mind no go touch ground. Tí o tó bá jẹ́ ìlú tí òfin ṣiṣẹ́ dáadáa ní tí o ń ṣe òfin olóyún burúkú àti òfin olóṣù òfin àwọn tó mọ̀yàn
ṣe bẹ́ẹ̀ ní kí wọ́n gbé lọ kóòtù ni ẹgbẹ́ rẹ̀ lọ kóòtù. mọ́mí àdùfẹ́ tí ọba ṣe irú ẹ̀ fún yín ẹ má kọ́ gbé o ẹ jọ Nàìjíríà system tó bá jẹ́ ọba ṣe irú ẹ̀ fún mi máa kọ́ lọ́ọ̀kẹ́ ọ̀pọ̀ kí n tó lọ kóòtù. ìyàwó àlóhùn náà ni mò ń sọ pé Nàìjíríà níbo ni kò máa kọ́ lọ́ọ̀kẹ́ ọ̀pọ̀. ìyẹn ní Nàìjíríà anybody kọ́ lè dédé ní kọ́ lọ gbé èèyàn àbẹ́ẹ̀ ìgbà táwọn ìyàbọ̀ ní kọ́ lọ gbé VDM. Kò ṣẹ ni wọ́n gbé. ó yà mí lẹ́nu òbí àbí èèyà ta ló ṣẹlẹ́yà. ẹ wo bó ṣe ṣẹlẹ́yà. àwọn pípù yóò mà lórí tó ń ròkè. Tómi Dífà Amẹ́ríkà tí mo gbé yìí sí tèmi àti wọn àjà kí wọ́n sọ pé kí ọlọ́pàá pa lọ gbé yín lẹ́yìn kí lọ́gán nígbà wọn ní àbó ìṣeré ó jẹ́ gbé lọ kóòtù ní wọ́n sọ pé kí wọ́n mọ̀ mí jókè bá gbọ́ kínní mọ̀mí jókè tẹ bá gbọ́ kínní judgement ẹ mọ̀ pé definitely there is something messy about this case. Sorry. nígbà tí wọ́n ka CTC judgement of that court. I don't know. Even magistrate yẹn gan-an òun gan kò lè wà proud of herself tó bá ka kínní yẹn. èèyà. kẹ wá sọ wípé ẹ̀yin kan tẹ wà nínú justice side. àníṣe ló tún gbórúkọ àwọn èèyàn. ẹ máa ṣe anyhow without evidence. mọ̀mí jókè mẹ́jẹ ẹ̀sán nǹkan fún yín ṣe mọ̀ pé nínú CTC court yẹn gbogbo àwọn ti dàrósà nurse àwọn olórí tó lọ after àwọn tá a ti kọ́kọ́ rí yẹn spending kí ló pẹ̀ ṣe àwọn gbogbo CTC wọn prime boy ṣe ni wọ́n doctor gbogbo. abẹ́rọ̀ lọ. àwọn defense tó jáde yẹn wọ́n gbé wá bọ́n ṣe sọ̀rọ̀. kí ó expose wọn ó tún àṣírí wọn especially some of the things wọ́n sọ nù kínní yẹn tí òun gbà tí wọ́n ṣe lè wọ́n manage ẹ̀ dáadáa. táwọn èèyàn sọ nínú kan táwọn èèyàn fi ti ara wọn gbọ́ báyìí nínú CTC. ṣé kò wá tí ìlú yín wípé ẹ ti gbọ́dọ̀ mọ̀ wípé wọ́n ti edited copy. ẹ ti gbọ́dọ̀ mọ̀ wípé ọ̀rọ̀ Mohbad. wọ́n kick me out kúrò bẹ́ẹ̀. tó bá jẹ́ pé court torí ẹ̀ làwọn èèyàn ṣe believe tó bá ní court ló fẹ́ ṣe DNA nobody will trust that court. because magistrate court ìjọ tó bá jẹ́ tó bá jẹ́ ọ̀rọ̀ ẹlòmíì o tó bá ní kóòtù ṣe DNA máa bí lùbọ̀ tí lórí ti lérí olúwa èmi ò ti expect ẹni tí lo DNA máa bí. ẹ ti accept defeat already. èyà. nígbà tó ọmọ bá pọ́n ọdún márùn-ún ìgbà yẹn ni wọ́n máa ṣe mọ̀ pé ọmọ ọdún márùn-ún máa ń rojọ́. èyà báwọn ọmọ ẹ ṣe máa fi ẹjọ́ pa àwọn ọmọ ẹ nìyẹn. ọmọ tiẹ̀ mọ bàbá ẹ̀ ọmọ ti ní my daddy car right there so right there that boy know that. ìgbà tí bàbá lọ́bàdé ti give validatory speech. ibo ló gbé mi lọ yìí irọ́ má ṣe bẹ́ẹ̀ ni. onínú máa dùn tọmọ yẹn bá jẹ́ positive ó inú kọ́ ní òkè. máa ké kú ni alábàtú ti jó ti jà ìṣòro tó lọ. máa béèrè tómi nígbà àwùgẹ́ni máa gẹ̀ CTC yẹn ó dẹ̀ pọ́n ló wà lọ́wọ́ olè jerry's. Má gbà lọ́wọ́. Wọ́n ti fún wọn ní kọ́tà máa fún wọn náà. Ó ti wá ẹ bá ti gbà á. No problem. Ẹ máa lọ lé justice ti tán. Kì í ṣe ọ̀ká yìí náà lọ sí court. Tàbá ń ka ìjọ tẹ lọ court yẹn. Gbogbo àwọn ẹlẹ́nu ṣọ́kọ̀ṣọ́kọ̀. Gbogbo àwọn essential tó wà bẹ́ẹ̀ lọ́sọ̀rọ̀. Alíkan ti wọlé síbi. I'm surprised. I'm highly disappointed about that Jukem. Nígbà tí mi ṣòkò náà fọ́kùn fẹ́ community tí mo mọ̀ àwọn lórí burúkú mà làwọn wọ́n máa ń sunkún látàrí àwọn critical dummies ni o tí mo mọ̀ kan tí mo fojú mi rí nínú inquest. ẹ̀ẹ́dẹ̀ máa fúnra yín lọ́rọ̀ sọ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. nígbà yẹn ni mo sọ ẹni ẹ wọlé pété ń sọ̀rọ̀ papọ̀. n tó lọ sọ nìyẹn so mo wá mo dẹ̀ mọ̀ kan tí mo fojú mi rí mo nǹkan tí mo fojú mi rí nínú inquest mo jáde wá sọ ẹ̀yin náà ẹ̀ jókòó kẹ́ àbí ẹ jẹ́ kí n lọ rán ẹlòmíì kan káwọn ará wa máa kó pé mo rán yàn kó lọ wo performance ẹni. ẹkún náà máa sùn títí ọjọ́ ayé wọn. ẹ̀yin náà wà òbí tẹ bára yín dé sí okay. wọ́n máa sunkún ní forever never. àwọn public kan ló lọ ọdún public lawyer ẹ̀yin ara yín lẹ gbé class action jáde tí olórí èkó yín ẹ̀pọ̀ yín ló wò sáyẹn. ojú òní sáyẹn ṣàkíyèsí ẹgbẹ́ mọ́mí àdùfẹ́
mọ́mí àdúfẹ́ yes ma. wàláì 100% correct ní gbogbo opinion yìí. Ẹ jọ ẹ wo ìgbésẹ̀ emperor wọn, ẹ wo bí Sam Sodium ṣe kú fún wọn lẹ́rù gbẹ́rù àkúkú tún kú ẹ̀ lọ́nà ọ̀run. ṣé òun kú fún Sam Sodium ló fẹ́ gbà ṣe nígbà tí emperor tí ò tiẹ̀ ní nǹkan sọ mọ́ láwùjọ tí ò rí yàn tó máa bá a translate. wọ́n tẹ̀ dìde fún kọ́bọ̀. ó tún bẹ̀rẹ̀ sí sọ bọ́ ìkan tí wọ́n ní one comedian àbí skit maker kan lórí TikTok tó ló kú ó tún kí family yẹn náà pé ó kú ọ̀rọ̀ ọmọ kìnnìkan ó ṣàwọn abẹ́ ṣàrí ìgọ̀sán but you could see that he was ó ti mọ̀ tí ọmọkùnrin níjà àkókò sọ tàbá máa sọ ká. alábẹ ṣe ń bẹ̀rẹ̀ náà nìyẹn àwa jáde tán ẹ wá máa ṣe ni wọ́n manipulate ẹ ni wọ́n manipulate ẹ ni tómi ni màmá gẹ̀ẹ́tì sí yẹn a máa kà á next time tí bá jáde. àwọn látẹ̀ sí bẹ VDM pé kí VDM jọ wípé kó bá wọn dá sọ̀rọ̀ Sam Sodium yìí kó jọ torí Ọlọ́run wípé kó má wo àwọn nǹkan tí ó ti ṣẹlẹ̀ torí bọ́ọ̀ yẹn náà rọ̀ nínú ẹ̀ ńgbà kan òun ò kí ṣe látẹ̀ òun ò ṣe gbé òun ò kí ṣàwo ó ṣàrọ̀ nínú ẹ̀ tó yẹ kó ara gbẹ́nu ẹ̀ dákẹ́ kó ṣe kó tó máa ṣe tó dẹ̀ kúrò lẹ̀. mọ́mí àdúfẹ́ kò lè dá sí i mọ́mí àdúfẹ́ VDM. èwo ni VDM gan báyìí VDM ti sọ pé kéèsì òun tí Ìyábọ̀ bá tọ́jú ọmọ tó bá padà dé Nàìjíríà àwọn máa kọ̀ǹtínù níbi tó ń bá dé. èèyà kí ló dé tí sáà ni wọn ò ṣe dá sí i sáà ni wọn náà mọ̀ pé tó ń bá lọ dá sí i wọn á sọ pé bàbá Mohbad ló rán ọmọ yẹn níṣẹ́ ó yá. that's true. wọ́n á sọ bàbá Mohbad ló rán níṣẹ́ òun ni òṣèlú àṣẹ then àwọn diaspora wèrè tó rán níṣẹ́ yẹn kí ló dé tí wọ́n ṣe gba lọ́ọ̀yà fún ṣe bínú gbogbo wọn dùn Sam Sodium ní fẹ́ àwọn tó ń ṣépè fún gbogbo èèyàn gbà yẹn fàṣíjọ ẹ̀ tàjájà ẹni tó lọ fàyà gbàgbà àwọn tó ń ṣépè fún yàn gbà yẹn ṣe ọ̀gá àwọn náà máa ń lọ sí platform ẹ̀ wọ́n ló ṣí platform gbà yẹn gbogbo ẹ̀yin tẹ́ kó platform ẹ̀ wá market kí lẹ bá bọ̀ ṣé ẹ padà sí àwọn tó kúrò platform yìí. Àdùkẹ́ wọ́n bẹ wọ́n ti change orúkọ wọ́n ti change orúkọ. gbogbo wọn change orúkọ yẹn ni onírọ́ ló máa ń pààrọ̀ orúkọ ìwọ tó bá jẹ́ pé òtítọ́ inú wà á dúró sórí ìpò wa àwa ta mo lọ bì kan lẹ́ẹ̀kan ṣo mo dé mo ní mi ò ní láti lọ bẹ̀ mọ́ pé kan tí mo ti rí kò sẹ́ni tí ń bẹ́ẹ̀ ń tì mí ó dẹ̀ jẹ́ BLNB náà yes. BDNA náà ṣe máa jẹ́ nìyẹn ẹ kéku. file appeal against DPP mo ní ẹ máa can you imagine. ẹ jọ ṣé wọ́n dẹ̀ ń ṣe kéèsì spending àti nurse. níbo yẹn ti ọmọ kéèsì yẹn ti lọ́lẹ̀. àwọn pípù ìgọ́ṣà. nísìnyí ṣàǹgọ́ fún àwọn oníṣẹ́ wa sọ pé wọn ò mọ kọ́kọ́ gan. wípé kán rí open kán investigate kéèsì Sam Larry opuli Mohbad. Sam Larry àwọn ológun kìí máa ń lò. àwọn ṣàfẹ́ wá open petition Mohbad. àwọn tó wà ní ilé kọ́ńdọ́ tí Mohbad. àwọn tó wà ní ọ̀fẹ́ àní búlù àwọn ẹ mọ̀ pé ẹ má bínú ṣe mọ̀ pé bàtà sọ pé káwọn èèyàn má dáwó àwọn kan ní àwọn tó fẹ́ kú fún bàbá tó ọmọ bàbá wọn gbà tí wọ́n wà láyé wọ́n dáwó fún. ọlọ́mọdé ti dáwó sínú bẹ̀rẹ̀ mọ́ ṣé mo owó yẹn ní ìsìn ẹ ti mọ̀ pé ìsáàánú wọn ti mọ̀ pé wọ́n á tún dá owó tó bá tún dá owó wọ́n á tún lọ fi ṣe another case àwọn tó fẹ́ dáwó náà wọ́n mọ̀ pa ọmọ àdá. ìbọn náà dáwó kan recently wọ́n dáwó bíi radio money kan recently wọ́n ní 25 million kan tó náà dá fún DNA àti appeal. ọlọ́mọdé kí ni bá wọn dá kọ́bọ̀. ìyẹn náà ní kí wọ́n ṣàkáǹtì ẹ̀ sí ìsìnyàn yìí kí wọ́n dé. ìmọ̀ dáwó ìmọ̀ gbọ́ pé bàbá jẹ́ ìdáwó ìmọ̀ dáwó èyí. ìyẹn náà ní kí wọ́n ṣàkáǹtì yìí sì tí bàbá ti disband àwọn critical movement. onípákó lẹ́ẹ̀kẹ́ olúwarán mi sí ẹ ó ti di ṣọ́ọ̀bù lẹ́ẹ̀kẹ́. ṣẹ́rí ṣe mọ̀ pé àná làgàtà ó ṣe ṣó fún wọn tó ń tú gbogbo àṣírí wọn one by one so ìyẹn náà tún wà ń bẹ on the side gbogbo voice note wọn ló ti. ṣẹ́rí obìnrin ṣẹ́rí
Only 99 sì kù lọ́wọ́. Mọ́mí Àdùfẹ́ wà láì Rich Grace pẹ̀lẹ́ ni tó bá justice jẹ àjẹ nítorí ó fi ọwọ́ nítorí ó fi rọ́ọ̀bù tọmọdé ẹni sùúrù mọ́mí èsù fèsì ẹni kí nìdí tí mo sọ bẹ́ẹ̀ ó ń lọ sí quest ó dẹ̀ rí nǹkan tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ó dẹ̀ mọ̀ pé irọ́ lòun wà pàǹtà Ọlọ́run nítorí pé ó ń claim pé Olúwa ló sọ fóun wípé àtọ Mohbad kan ló bí ọmọ yẹn wá Olúwa sọ fóun wípé Mohbad ó máa gba justice kóun máa lọ. Ẹ bọ̀ Mohbad máa gba justice o. Ẹ máa gbọ́ mi o kóun máa lọ kóun lọ máa jà fún un. Ó lè gbọ́dún mẹ́wàá o. Mohbad máa gba justice o. Ó wá dé ibi tó ti ń jà fún ibi tó ti máa ṣa òtítọ́ láti fi lè jẹ́ kí iṣẹ́ Olúwa kó mú wá sí ìmúṣẹ. Ó dẹ̀ ń rí irọ́ tó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ó wá fọwọ́ ń bù ó wá ń wá síta ó wá ń parọ́ fáwọn èèyàn. Ìdí tèmi fi sọ pé Olúwa rán mi sí ẹ ló pa justice fún Mohbad jẹ. Àní hippopotamus ni ó sọ fún un lálẹ́ pé anti-justice ni. Irọ́ nìyẹn o. Wọ́n ti tutọ́ síra wọn lójú àti hippopotamus àti. Ó lá anti-justice ní kò ló ba justice. Wọ́n ti tẹ̀ síra wọn lójú. Mọ́mí èsù fèsì ẹ̀rì wáìnì bẹ̀yẹ ẹ̀rì wáìnì bẹ̀. Àní hippopotamus ó ti pe Rich Grace ní anti-justice. Ẹja Lénìí ó ti pè ní anti-justice because ìyẹn ti ṣe show earlier today tó sọ pé àwọn tó bá pè ní kankan máa lọ kán kúrò ní justice. Ìtòkè ẹ̀sọ́ nìyẹn kọfí bá bínú ló dábòlẹ̀ náà lọ sí platform. Olúwa bá mi wo tèmi nìkan ṣoṣo. Platform ẹ̀ nìyẹn tó bẹ̀rẹ̀ sí ń bẹ́. But ó ti already tẹ̀ sí lójú pé anti-justice ní so. Wọ́n ló wà ní Fábódì page ẹ̀jẹ̀jẹ̀ lọ wa ẹ má bínú. Ẹni bóyá cream náà fi gbà ọ́ dá fún máa fi iPad jẹ́. Ẹ wá kẹ́pìlẹ̀ fún mi má láìkí kí n gbóòótọ́. Ṣé wà lórí Fábónì? Wọ́n ló wà ní Fábódì. Wọ́n ti tẹ̀ síra wọn lójú. Àwọn anti-justice ti pọ̀ nísìnyí. Ìyá Rich Grace nísìnyí ọmọ tó lọ join àwọn akókòjáyé platform. Ibẹ̀ ló. Èèyà. Òun gan Rich Grace ló ní. Tó bá ti lè bú. Olúwa ti fi hàn òun wípé. Wọ́n gbà láyè. Kì í ṣe àtọ̀ ìlérí Olúwa yọ̀ bá mi ló bí ọmọ yẹn tí wàá wọ́n pọ̀ kọjá yóò lè gbà láyè. Bí gbogbo àwọn ọmọ yìí ṣe máa pa àwọn ọkọ wọn jayé nìyẹn. Ẹ̀yin tó bá ti sùn tó ẹ máa lọ Olúwa bá mi wo tèmi nìkan ṣoṣo. Ṣàwọn iṣẹ́ ìrọ̀lẹ́ yín kú ni. Bá ṣe ń ṣe duty corona ẹ máa gbọ́ mi o bá ṣe ń ṣe duty corona inquest òun la ti ṣe check up routine láti Ìbàdàn wá sẹ́kọ̀ọ́ àlọ́ ń wà láfíà onítèmi. Ẹjọ́ máa mú màá ní ìbéèrè fa. Ìyá Grace ló sọ pé àwọn ni wọ́n sọ pé ẹ̀hún tó bá ti sún kán máa lọ. Òun náà ló wà lórí kìnìún ló fẹ́ wá sí. Táwọn ṣé màmá nìkan ló ń ṣe látijọ́ yìí ni? Òun nìkan ni èmi gan fẹ́. Báwo ni ò tiẹ̀ jẹ́ kó tutù ó ti gbé wa sórí platform. ń bọ̀ mo ti ṣáàjì fóònù mi. Kókó wá sí wàhálà. Báwo ni kí la ṣe fún ẹ òde o? Ẹjọ́ mo fẹ́ lọ wá ìfúnkún ni o. Ó ti gbé wa gist night with Madam Jokem àwọn abiyamọ platform. Kí ló sọ pé a tún ṣe báyìí sìn? Olóòwò gbé ṣòwò àná. Ìlà ṣe anything. Ọkọ̀ òkú kò sọ àná. Èmi ṣàṣẹ wá ìṣẹ́ ló wà bí báyìí ló fẹ́ wá tẹ̀. Níbi tí gbogbo wa ti ń búramúramù lálẹ́ yìí. Wá ibi tí. Fábódì ó kárí this night with kárí Fábódì. Fábódì ò fẹ́ wá. Olùyọ̀rí ṣe kí ọ parí ẹ̀. Mo ń bọ̀ o. Níbi tí ọ̀dọ̀ kan ti sọ pé ẹ̀jẹ̀ ta ló ń gbàgbọ́ kan tí ẹjẹ́ àgbọ̀. Òun náà là ń try láti wò. Settlement ni mò ń rí bí mi tí ìwúbi tó ti sọ. Settlement lè ju kó ti lọ gbẹbẹ o. Ok. No, wọ́n ti gbogbo àwọn kí lorúkọ woman olóògùn. Wúre mo ti rí. Wọ́n fẹ́ wọlé.
Any sùúrù máa gbọ́. Mo ti rí. Which gate is the one indirectly blocking justice? Oh my God. Ẹ̀mí ò sì kí n play ẹ̀ ṣé kí n bá play ẹ̀ ni. Ẹ̀mí ò sì kí n play ẹ̀ mo ti rí ibi tẹ́lú kọfí ti sọ. Okay, no problem. Only which gate is the one indirectly blocking justice? Ẹ wo gbogbo àwọn ọba yìí jẹ́ tó ń bẹ tó ń sọ pé kí kàn fi. Ẹ wo gbogbo yín. So please need to come. Vengeance, I don't know what is going on. So we know what's going on. And I don't want one here. Please. Coffee has said that she has someone come online to drag in from and let us stand on that. Anybody can be streaming, nobody cares to stream anybody here. But one thing is, we can only come Coffee. Because I was on the she made the call yesterday. That I was looking that she made a call and then it doesn't allow me to see her in such position. So anything she's doing now. Kò fi bẹ́ẹ̀ loud. Kò láàdù kẹ̀. Ẹgbọ́n kò láàdù báyìí. Loud but ẹ̀ kò gbọ́n kọ́tọ́ sọ ni. Okay, ẹ jẹ́ òun bóyá mo lè sí èlé. Hold on. Wọ́n jókè mute náà. Ẹ jẹ́ nǹkan sáré pé èlé iṣẹ́ tẹ bá gbọ́. Ṣé ti gbọ́? Kọfí orí òtítọ́ tó wà ní kó má wà o. Ṣẹ́rí Kọfí jẹ́yàn kan mo kàn nọ́tì tó bá rí wípé ẹni yìí ó fẹ́ gbé ọ̀nà ibi tí justice máa ti wá jáde. Kọfí wà lórí òtítọ́. A máa support ẹni yẹn. Ṣẹ́rí àwọn kiri burúkú tó sáré lọ kó sókè tán ní kó sọ̀bù yẹn lọ ń pè sí WhatsApp call ló pé lọ drag lè ṣe rí ó mọ̀ wípé nǹkan tóbìnrin yẹn sọ ò dáa ó mọ̀ wípé nítorí pé ó dẹ̀ ti wọ inú Joseph Alọ́ba ló ṣe lè sọ statement yẹn ẹ wo nǹkan stop a máa lọ sọ́nu ilé a máa lè ṣe a máa ṣe gbá ẹjọ kí ìgbà wo lẹ sọ ọ̀rọ̀ Mohbad dọ̀rọ̀ nu ilé náà ìgbà wo lẹ sọ di family meeting ìgbà wo lẹ sọ di pé kẹlẹ máa ó mọ ikọ tí kò fi ṣe yẹn right ẹ gbàgbé ilé ò ṣe pé gbàgbé tẹ bá wo dáadáa tó bá ti rí pé ẹni yìí ọ̀nà tó fẹ́ mú justice jáde ni ibẹ̀ ló máa dojúkọ o kò ní bá wọn ṣàpòsí ẹni yẹn ó ṣe ṣùgbọ́n ṣe láwọn kìíní burúkú yẹn ìdí tí mo ti sọ fún yìí yẹn pé àwọn tó fẹ́ pín royalties ní Mohbad àwọn ló ń ti bàbá Mohbad pa ṣé mọ̀ pé tó bá jẹ́ pé bí Kọfí ṣekún condemn kan tóbìnrin yẹn ṣe ta ni wọ́n support ẹ̀ obìnrin yẹn kò ní dánwó ẹ̀ wò àbí apology tó ṣe náà ṣé kìí ṣe ta gbangba ló ti ṣe apology wọn wá máa yí Kọfí mọ nǹkan tó ṣe ó mọ nǹkan tó ṣe ó lè máa drag àwọn èèyàn ìbò ti drag mi láì mú yín but tó bá rí ẹni tó bá rí wípé láti láìbù Kọfí ó dẹ̀ ti make peace láti tó bá rí wípé ẹni yìí fẹ́ gbé justice jáde ibẹ̀ ló máa gbà. wọ́n pe Kọfí bẹ́ẹ̀ lẹ́nu tó jẹ́ pé ṣé ẹ ti wá rí sí pé àwọn yẹn gbọ́ ṣé ẹ ti rí sí pé no kí ni nǹkan yẹn ṣe àwọn tó ń jẹ
nínú àwọn adíjẹ ní màdàrú. owó tó ń wọ ọwọ́ bàbá Mohbad lẹ́rí tó ń bẹ̀. àwọn adíjẹ ní màdàrú nìyẹn. àwọn tó ń jẹ nìyẹn nínú ẹ̀. ọ̀rọ̀ tí ẹni tó ń gbé báìbù tó ń pọ̀ lọ́run tó dẹ̀ mọ̀ pọ̀ lọ́run fi hàn pé àtọ̀ Mohbad kọ́ ló di ọmọ yẹn ṣó yẹ kó sọ̀rọ̀ ẹ̀. ẹ bá fẹ́ kọ́ lọ drag èèyàn ẹ lọ pé kọfí ìgbà tí kọfí bá dẹ̀ rí òtítọ́ ẹ fẹ́ máa block ẹ̀ mọ́lẹ̀. kọfí tó fálẹ̀ nínú mo gbọ́ nǹkan tó sọ tó ti ní. ẹ wo èmi o she's not my friend but tó bá ti rí i pé èèyàn fẹ́ gbé justice jáde ó máa ń support ẹni ẹ̀. I give that to her ní láì ọ̀dọ̀ wọn. àwọn kan jẹ́ pé mẹ́tọ̀dù kan fi yẹn tó kàn máa ń gbé gbogbo èèyàn ṣépè tó máa ń gbé gbogbo èèyàn sórí platform tó láti bọ̀ wọlé pè yẹn gbogbo àwọn tó bá máa ń ṣépè èpè tí mú gbogbo wọn látòkè délẹ̀. tó bá rèrè gidi lórí nǹkan tó ń ṣe yẹn kókó máa ṣépè. kò lè rèrè tó ju ìgbésẹ̀ tí lè rèrè gidi nínú ètò ìṣiṣẹ́. ok bó ṣe gbé fọ́tò wa tó ṣépè tó gbà tó. ìfì àdìtà tó ń ṣépè. ìjà fi ọjọ́ kan gbé fọ́tò ẹ̀ sínú bíbá ẹ̀ because àwọn ò lè ṣerú ẹ̀. àwọn ò kì í ṣerú iṣẹ́ táwọn ń ṣe àwọn elépè àní mo sọ fún yín pé orí elépè lèpè ń lọ gbogbo àwọn tó ń ṣépè tó ń bọ̀ fún yín. mọ́mí yéṣu fèsì. wọn láyọ̀. mọ́mí yéṣu fèsì ṣé mọ̀ pé confuse Nàìjíríà wà labroad. rich grace ó ti rí mùdùmùdù tó wà nínú ọ̀rọ̀ Mohbad yẹn nílé. nígbà wọn tiẹ̀ tún àkíyèsí ẹ̀gbọ́n pé ẹlẹ́gùsí ló ṣiṣẹ́ fún ẹ gbàgbé bóyá ẹ máa ń kó tí ẹ ṣọ̀nà ọbẹ̀ yẹn ẹ gbàgbé. ẹ gbàgbé kò ṣọ̀nà ọbẹ̀ yẹn. aṣá àmọ́ bó ṣe dé àrí bó ṣe dé àrí ńgbà tó dé àmọ́ bó ṣe dé. ìyá ní Jésù ló rà wọn wá. àmọ́ bó ṣe dé ọjọ́ tí mo lọ inquest mo mọ bó ṣe rí adẹ̀rí ní ìsìn gbogbo àwọn tó bá wá láti dàsúrà ẹ̀ mọ̀ pé wọ́n máa ń wá lọ ní ẹ̀wọ̀n ń wá lọ ní tó ń ṣe photoshoot pẹ̀lú gbogbo wọn tó ń ṣe fídíò pẹ̀lú gbogbo wọn. so ewu ló ṣẹlẹ̀ ó ti rí gbogbo ọ̀rọ̀ Mohbad yẹn ó ti mọ̀ sí àlẹ́ pé báyìí ó fẹ́ já sí òdẹ̀ fẹ́ sòtì òun làyà ṣe máa kó tó máa sọ pé àwọn tó ń jáde tó wà lábẹ́ over tó ń ṣe lójoojúmọ́ tó bá máa lọ kó máa lọ tó bá ti sùn wọn ó kiri yẹn dùn mọ́ lẹ́nu ó ti pẹ́ tó ti máa sọ ẹni tó bá ti sùn ẹ máa lọ ó ti pẹ́ tó ti ń sọ kó ṣẹ̀ṣẹ̀ máa sọ. ó ní iṣẹ́ àṣọmọ yín ló kú. iṣẹ́ àṣọmọ yín ló kú ẹjọ́ ṣó ṣẹ̀ṣẹ̀ sọ ẹ wo ọjọ́ tó gbé gbogbo ọmọ tó kù tí bọ́sẹ̀ bí fún jòsí ṣépè. abẹ́rọ̀tí tó ní tó sọ pé gbogbo àwọn ọmọ yẹn ló máa. so òun ti mọ ohun tó ń lọ lé òun làyà ṣe kò pé òun lè ṣe gbogbo kan tóun ṣe yẹn ẹ mọ̀ tó bá jẹ́ gbà tí ọ̀rọ̀ yẹn le tóun náà ń ṣe tó ń fèsì àlàyé pé ìwọ ni sẹ́ olúwa ní kó lọ gbọmọ ẹsẹ̀ olúwa ní kó lọ gbọmọ ẹsẹ̀ tó bá jẹ́ òun náà ó ti fèsì rọ́ọ̀kì wọn ni kò ní máa sọ gbogbo tó ń sọ òbí náà lẹ́rí tó lọ wedding ṣìtù àbúkọ ló lọ ẹ wá sọ fún mi pé kó má sọ pé tó bá ti sún kó má a ní gbogbo ẹni tó bá jẹ́ wípé ulterior motive ló fi ń ṣe justice fún Mohbad gbogbo èyí tẹ́ gbẹ́kẹ̀lé royalty Mohbad ṣé ẹni tó bá lọ ṣe DNA ẹ tọ́mọ ẹ bá jọmọ Mohbad kọ́ bọ̀ ẹ̀ ní nítorí ẹlọ́ba kọjú ń sórun alẹ́ ó di sharing formula. ó ti kọjú wọn ọ̀rẹ́dì yẹn lára ṣe ń kọ Gaza wọn. òun àti wọn májọ ṣíẹ tí yín bá tapa òbí gúgúrú ṣẹlẹ̀ ní pé ọmọ ṣẹ̀ṣẹ̀ fẹ́ gbọ́n. wọn àti wọn tiẹ̀ máa jọ ti ṣe arrangement. bóyá out of court bọ́n ṣe lọ́jọ́ sí tán ní àwọn ò ní ìdí court order láti ṣe DNA mọ́ṣẹ́ rántí. wọ́n kọ́kọ́ ti ṣe yẹn tán ní tí lọ́ọ̀yà èdè court tó ní àwọn ti agree pé káwọn máa ṣe kọ́ọ̀tì mọ́ pé kán máa ṣe judgement ṣe rántí tọkàn déédéé ọjọ́ tó yẹ kó gba judgement sí lọ́ọ̀yà Tẹ́mù yẹn tó dé tó sọ pé àwọn ti agree láti settle out of court pé they do it there is no need for court order there is no need for kinní kan wọ́n wá padà lọ sí court wá stamp fún wọn nígbà tó wá rí condition tó wá fi ṣe kinní wọ́n tún padà lọ pé Òdùmọ̀sù ti compromise oníkan ti ṣe ẹlẹ́dẹ̀ ń gbà kan nísìnyí ṣe lè bí Làgàtà nínú live tó ṣe lánàá ó sọ pé even
private autopsy tí wọ́n ṣe pé wọ́n cut and paste ni pípò ní result yẹn lọ pé ti tàwọn gọ́ọ̀mẹ̀ntì ní lọ́ọ̀yà wọn ní dókítà wọn autopsy wọn ní ìsọ̀gbẹ́kọ̀ tó cut and paste pé torí ẹ̀ ni kò ṣe sí difference láàrin ti gọ́ọ̀mẹ̀ntì ṣe àti tiwọn pé pẹ̀lú gbogbo wàhálà tó bọ́dí ṣe tí wọ́n lọ sí NMS lab tí wọ́n ṣe gbogbo pé irọ́ náà náà sì dájú. ẹ wo ẹ kú rọjú etí yìí tẹ̀ tí bá ṣe. pépà tó mú lọ bóyá ó kàn ṣírẹ̀dẹ̀ sínú bíìnì bẹ́ẹ̀ ló jáde kò gba acknowledgement bọ́ ó kàn submit ó náà ti submit no acknowledgement báwo lè wọ́n ṣe máa submit document nínú ọ́fíìsì ò ní gba acknowledgement letter ó lọ submit bóyá ó kàn bá wọn bíìnì ẹ̀ nínú NMS lab yẹn ló jáde tó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ tààrẹ̀ ń vibrate níwàá làgàtà àti mọ́mí Lighton wọ́n sanwó tíkẹ́ẹ̀tì tó fi lọ sí Pennsylvania. Àwọn olóòórùn àwọn eléègbé ló pọ̀ jù nínú àwọn tó ń ṣe kiri. Ẹ wo èmi ò tẹ mọ̀ pé èmi ò mọ̀ ṣé òkè kọ́pì tọwọ́ ẹni tí mọ́mí síflé ṣé kọ́pì tọwọ́ làgàtà ṣé yẹ favour ni. Ó ní original wà lọ́wọ́ òun. Ẹ ṣó favour ni. Kílẹ̀? Ṣó favour. Kò favour anybody ó ní pé cut and paste pé tí gọ́ọ̀mẹ̀ntì ṣe náà ní kíni ọjọ́ náà ṣe sọ bí wọ́n ti ṣe up to today. Okay, ó ní ibi tó ti ṣe cut and paste yẹn lọ́wọ́. Cut and paste yẹn yes. Ó wá nítorí ẹ̀ ní wọn lè máa sọ. So pathologist á risk license ẹ̀ nítorí chicken change yẹn. Wọ́n lè sọ bí tó ti ṣe autopsy. Orí àwọn pípù yìí dọ́ta. Pé láàbù wo náà ti ṣe Rich Hospital ibo náà gbé lọ wọn ní toxicology up to today ẹ̀dẹ̀ ní ẹ̀ náà 30 million on what? So ìyẹn ni wọ́n ń bá wọn fà àwọn èèyàn dẹ̀ ti gbà bẹ́ẹ̀ wọ́n dẹ̀ gba inconclusive lẹ́ẹ̀mejì wọ́n ní gọ́ọ̀mẹ̀ntì ṣe ìyẹn wọ́n ní wọn níjà pé wọn ti má dé. Etí yín ti gbọ́ kùgbẹ̀kùgbẹ̀ omi ó mọ̀. Ó ti gbọ́ nǹkan náà kẹ́ńgbà tẹ̀sí lé everywhere wọ́n kàn gbé wá lóríṣiríṣi everyday new twist everyday. These people dey just but you see for me kò dùn mí because èmi believe pé ṣe àwọn kí mọ mi jókè mo máa sọ wípé gbogbo kiri after some time kò dàbí series fún mi ni kí àwọn máa ń wò lórí Netflix because every day comes with a new twist wọ́n dẹ̀ ti gbé new twist wá àtúrò pẹ̀lú ẹ̀ àtún analyse ẹ̀ àtún move on it's just something to do because àwọn people mo ti rí pé they are not sincere wọn wà sincere so ẹni tó bá ń fẹ́ ọkàn ẹ̀ sí tó ń fẹ́ mí sí tó ń fi gbogbo ara ṣe tó ń fi gbogbo kíní ó máa sick sí díẹ̀ ni àwọn báyìí ìgbádùn tó bá ti dọ̀ láti máa tún gẹ̀gẹ̀rẹ̀ ni mo tún lọ patí. Ìgbádùn lẹ́wà. Ẹ mọ̀ pé mi àwọn agbègbè nǹkan tí mo wà nísìnyí nìyẹn là ká máa lọ fún wedding àwọn ọmọ ká máa kọ́ nephew máa ṣe nǹkan ká máa ṣe kó mọ́ ẹ mọ̀ nǹkan tá à ń ṣe é sì ní àwa ò ṣe káwọn ọmọ ṣe wedding ká ṣe glamour ká ṣe party ká múra nǹkan tá à ń ṣe é sì nìyẹn so tó bá tún ti ráyè máa tún jókòó máa tún wo justice for Mohbad bá tún ti wo nǹkan tó ń ṣẹlẹ̀ máa wọnú platform àwọn apọkẹjà yìí máa wo nǹkan tó ń sọ ńbẹ̀ máa wo nǹkan tó àwọn kan fi ń sọ. Ẹ lè kúrò níbí apọkọjáyé ẹ ṣe. ìfaráyè anyone tí bá jálù ni ò not ṣe. everyday like that. òwò sì ni wá ibi tí bá já sí màá wo nǹkan ṣe ń bẹ̀ wọ́n lè kúrò. You understand? Because Mommy Jokem ní sì tí wọ́n fi wálẹ̀ ká máa roam around the whole TikTok ibi tá a bá ti ríra wa náà la máa ti gbọ́ nǹkan tó sọ. Inú àwọn agbègbè lẹ́kàn kan káàkiri náà. Èèyàn kàn jókòó because everybody báwọn ti apọ̀gọ́jà ṣe wà ń bí nísìnyí tó ń gbọ́ nǹkan tá à ń sọ pé fake account bẹ́ẹ̀ náà làánà wà lọ́dọ̀ wọn. Bó ṣe wà nìyẹn bẹ́ẹ̀ ẹ̀bẹ́ yìí náà sunkún lọ́wọ́ báyìí. ẹ̀bẹ́ yìí náà sunkún báyìí. So everybody wà everywhere. Na so. It's just series and it's fun. Unfortunately, it's a sad situation with this case. I mean, toward the point, it's like, you know, until the case has been thoroughly compromised.
You know? And some people are happy pé at least commercial justice, commercial two-way lady, commercial investigate lady, tó bá ti rí kán fẹ́ bá investigate lọ́bẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí máa jà pa fita. Wọ́n mọ kán má rí o, kán má ṣe kìíní kan. Ẹ̀dẹ̀ ẹ̀ ń sọ́pọ́ọ̀tì èèyàn tí ó jẹ̀bi, èèyàn tí ó pààyàn, èèyàn tí ó jẹ iṣẹ́. Wọ́n fẹ́ mọ ọmọ aláìṣẹ̀. Wọ́n fi kí ló wá fa lára ń gbóná tára ń sí gbogbo ẹ̀. Ṣáwa lára wa wá ń gbóná báyìí. Láàárín ọ̀sẹ̀ owó mi ń lọ sùn. Ṣáwa lára wa wá ń gbóná báyìí. Wednesday sharp. Wednesday. Gbogbo àwọn tán náà ti lé Jókè wọlé nísìnyí tẹ̀dé sí gbogbo ibi ní gbogbo ọ̀gánú sí nísìnyí. Organophosphate ni náà. Àwa fi ọ̀rọ̀ lọ́rọ̀ ṣe àmì léṣe. Abiyamọ ni Organophosphate. tásìkò bá tó lè jáde ní Nigerian time tó ti wọ bí aago mẹ́ta òru tí wọ́n ń róyún sí. Ó ga ọ̀. kò wọ́n tẹ̀bi ti tẹ́lẹ̀ àwọn tó ń ṣe é ní méjèèjì tó yẹ pé 24/7 iṣẹ́ wọn nìyẹn ẹ fi àwọn yẹn lẹ́kọ̀ọ́. Bí àwa báyìí. tó bá wọ tí ìsọ ti morúkọ wa ní azuflex à ń gbé wọ anywhere anyhow mọ́ à ń gbé wọ anywhere àwọn náà ti kírètì láàrin ọ̀bà kan báwọn náà ṣe ní ìlà náà ni àwọn náà ń gbé wọlé àkọlọ́ máa fi lísìn bàbá ti gbọ́ nǹkan tó ń sọ àkọ́ máa rẹ́rìn pé àwọn pípọ̀ ayé wọn máa ti bàjẹ́ o irú àwọn èèyàn wo leléyìí ṣé ayé wa ti dorí kodò tó léyìí káwọn èèyàn má ti káwọn èèyàn róòtọ́ kọ́ má lè sọ wọ́n máa mú rán dání wọ́n dẹ̀ máa gbé gẹ̀gẹ̀. It's very sad, honestly, it's a mess, but ọlọ́run ṣe ìyanu. Àṣírí ẹ̀ máa tún tí wọ́n ní tí irọ́ bá lọ ló bọ̀ ọjọ́ kan lòtítọ́ máa sáré bá. Ó lè jẹ́ pé a tún lè irọ́ náà àkàyè ẹ wo ẹ̀yin tèmi abeg ẹ tọ́jú ara yín o. Àwọn máa ń gbádùn òṣèlú ni mo sọ fún yín sí i mo ti sọ tó gèlè lóríṣiríṣi ní Nàìjíríà. Ṣẹ́gẹ́ mo ní àwọn tó gèlè yẹn mo ti lọ tó gèlè yẹn lóríṣiríṣi lọ́sùn ló máa ń bá mi wé lọ́sùn gèlè ló máa ń bá mi wé. Ọba tí wọ́n aṣọ tó gèlè sílé báyìí àṣẹ tún fẹ́ máa wé gèlè afresh ó kàn sùn ní. Ẹ máa ké ẹ ṣe gan ó dára everybody thanks for ó dára o. Àwa náà dẹ̀ máa donate bọ́kẹ̀tì fún wọn ni. A máa donate bọ́kẹ̀tì fún wọn ni. Ọlọ́run ò lè wo àwọn ọmọ yín. Tẹ́ ẹ̀ bá ti fẹ́ kí ọmọ mi ní ìfọ̀kànbalẹ̀, Ọlọ́run ò ní wo gbogbo àwọn ọmọ yín. Àwọn àbúrò ṣẹ́dá ẹ̀yin èlè. ẹ ṣe gan thank you so much. Àdàbí tọmọ yẹn bá ṣe nǹkan tẹnu ó ṣe nìkan ló kù. Ọlọ́run wá ṣoríire o. Òun tẹ ẹ fẹ́ báyìí wá ṣoríire o. Ẹ̀yin ń gbàdúrà fáwọn ọmọ tí yín. Ànáyé yín ò lè dá sẹ́. Ẹ̀yin tẹ́ ń wá ìṣòro ìrànlọ́wọ́ ẹ má ti gbé wá sórí ìkànnì yìí o. Ẹ kọ́kọ́ gbé lọ tọ̀ Jésù lọ́nà o. Má gbé wá bíbá yìí. Ẹ jẹ́ ká sọ fún wọn pé owó wà lọ́wọ́ lọ́ba àwọn owó tá a dá sọ́wọ́ lọ́ba tí ò lè ṣàkáǹtì kó fún wọn nínú ìrúnú tó kù náà. Èyí tó jẹ́ nígbà ẹ ṣe gan ọmọ mi láti ìdádúrà gbẹ́gbọ́dì. I appreciate everyone. God's going ọ̀run yín ṣe kí dàrọ̀. Dàrọ̀. Kọ́ṣkì ti balẹ̀ jẹ́ mi ò mọ̀ pọ́ṣẹ́ ètò tó lè. Bó ṣe jẹ́ nìyẹn o, wọ́n sunkún. Fún ìpọ̀ lẹ́ni o, Jésù. Ẹ jẹ́ sáré sọ̀rọ̀, mo fẹ́ sáré receive call ẹjọ́. Ẹkún ìpọ̀ gan lẹ́ni o. Too much cry. Ẹkún ìpọ̀fà kí ló dé? Ẹ máa sunkún yẹn lọ ẹ gbọ́dọ̀ dúró o. From one platform to the other. Mi ò rírú Ọlọ́run rí o. Mo lágbára mo bá ṣẹ́ rẹ lọ. Àwọn ń gbádùn iṣẹ́ tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. From one platform to the other, ọkọ ṣá ìyá wẹ́wẹ́ àwọn kan lọ ṣe láàárọ̀ wọ́n wá ń gbà lọ́wọ́ ara wọn. Wọ́n ṣe shift. Àwọn aṣọ́gbé yìí di shift ṣé lórí ọ̀rọ̀ tọ́ọ̀sẹ̀ tí bàbá wọn sọ yìí ṣá. Bàbá lòun ń gbádùn iṣẹ́ ṣàǹṣì tù
ẹ̀yin wá lẹ́ẹ̀fẹ́ wẹ́ àwa ṣàwọn máa donate bọ́kẹ̀tì fún yín ẹ má wọrí a máa fún yín bọ́kẹ̀tì tẹ́wá tẹ̀jẹ́ kékeré náà ló tọ́ sí yín GP tank a fún yín. ọ̀rọ̀ wọn ti ń lọ ọ̀rọ̀ GP tank báyìí. látàárọ̀ in fact mi ò rí irú ẹ̀ rí láti àárọ̀ wíkẹ́ndì olóyin la wà. in fact sátidé tó láàdè tó lóyin sátidé alárinrin mo kàn ń gbọ́ gbígbà wíwìnwíwìnwíwìnwín ká tó sọ pé agbọ́ kan tán ìmíì ti bẹ̀rẹ̀ ìtìsúẹ̀ àwọn ọmọdé ṣọ́ọ̀ṣì láàárọ̀ la fẹ́ lọ sùn ok o àmọ̀ kan bá tún ṣe fi bá ṣe kúrò bẹ́ẹ̀ wọ́n ti máa hang around o àwọn apọmọ olókìkí àwọn afi fake account wọlé kiri jókè mo rò bóyá nàìjíríà ló lóun wà. nàìjíríà ló wà nàìjíríà ní jókè mu wa. ó mì pé kò sùn mọ́jú nìyẹn o. past 10 náà. wọ́n yẹ máa ń ṣe ṣú ẹ̀ nìyẹn lórí ọ̀nà ṣe ń jẹ́ kó mọ̀. mo mọ bọ̀tẹ̀ níyì àṣẹ ti pẹ́ tó ti wá tàtí ẹ̀ ti gbúrò ẹ̀ wow when you are supposed to be sleeping ó wá ní pé oní ọjọ́ ọ̀la ẹ̀ ti wà secure kí ló máa fún mi tí mo máa ṣe ìṣòru láì jẹ́ kí mò ń gbàdúrà why we no go church kí ló ṣe wá tà ní lọ church Jeremy Becky kí ló ṣe wá tà ní lọ church what did we do ìwọ òkà nǹkan tí bíbélì sọ ní tí bíbélì ní pé kẹ́ máa búlì òpó òkà nǹkan tó sọ nípa ọ̀rọ̀ òpó àwa là ń fọ́lò nǹkan tí bíbélì sọ when it comes to widow and fatherless so go and get your life. Only you people dey go church too. Okay wọ́n ti gbé prof sókè yá prof ẹ sọ̀rọ̀ wọ́n ti gbé yín sókè o. prof ẹjọ kẹ tó sọ̀rọ̀ ẹjọ ń sáré ẹjọ ń sáré ẹ bá mi mute wọn dé sí ẹjọ mo sáré yọwọ́ nu iṣẹ́ tí mò ń ṣe ni ọmọ tí òpónú nù wọn mi ìkọ̀ràn tí orúkọ ẹ̀ tó lòun ń gbénu estate tó ń fọgọ́ta estate yẹn mo mọ̀ pé wà á ti débi so let me pass this message to you. òpónú ni ẹ́ ó jẹ́ ń sọ pé ó dàgbà ó dá anything nínú àgbàlagbà so ọ̀rọ̀ òṣì tó ń tàn níbẹ̀ yẹn because ó yẹ ká clear fún ẹ because ó sọ pé bíbá yìí ló ti gbọ́ but unfortunately mo ti máa ń sọ fáwọn ará bíbá tó bá ti ń bẹ̀yìn ẹranko because gbẹ̀yìn tẹ̀ ń support Joseph Alọ́ba ẹranko ní tó bá ti ń address ẹ̀yìn ẹranko kọ́ máa bá yín sọ èdè tẹ́ máa gbọ́ easy flake Yétúndé tó bá ti ń bá yín sọ̀rọ̀ kọ́ máa bá yín sọ ní Yorùbá bẹ́ẹ̀ ṣe oníwùmí sọ pé òun fẹ́ ṣe DNA so come here you fool you stupid animal bàbá yín tó ń sá fún DNA káàkiri and Wumi needs to clear the name of that boy torí olórí burúkú gbogbo yín ìwọ ló nírú ẹ̀ lọ́mọ ẹ̀yin nírú ọmọ yẹn lọ́mọ bọ̀ ẹ̀ ń ba orúkọ ọmọ lọ́mọ jẹ́ káàkiri either Wumi like it or not she will definitely do that DNA because of the all rubbish tí gbogbo yín ti ṣe ó need láti ṣe there is a reason for her to do it so there is nothing to really stop ẹ láti má ṣe ó jẹ́ tí ń sọ pé kí bàbá yín bọ́ síta kó wá ṣe nìyẹn bàbá yín Joseph Alọ́ba ó ń sá káàkiri òun ló jẹ́ kí ọmọ yẹn lọ gbé kíní lọ pé òun fẹ́ ṣe tòun tí Joseph ò bá ti ráyè ní ìgbà tóun ti wá ń sọ pé òun fẹ́ ṣe tòun ní Joseph yín bàbá yín ló ẹ̀ṣẹ̀ wá lóun ti rẹ́dì wípé òun náà ti rẹ́dì òun ti fẹ́ ṣe so Wumi ò ní anything ẹ̀yin púpọ̀ náà àwọn èèyàn yóò dà pé ògọ̀ wọ́n tún wá sọ pé kílé tí Wumi ò sọ pé òun ò ṣe mọ́ kò lè sọ pé òun ò ṣe mọ́ toró ti rẹ́dì ti pẹ́ olórí burúkú yín tẹ́ ń support Joseph Alọ́ba ìwọ sọ pé onírú ọmọ yẹn lọ́wọ́ ayé ẹ̀jẹ̀ ń bàjẹ́ ó jẹ́ ń ṣorí burúkú online níbí báyìí so there was no reason for Wumi to say mo fẹ́ lọ ṣe tèmi ó fẹ́ clear orúkọ ọmọ ẹ̀ orúkọ àwọn ọmọ yín tẹ́ bàjẹ́ online òun ló máa ṣe ló fẹ́ clear and since tí Joseph sọ pé òun change lawyer lẹ́nu òun change lawyer lọ́la tó ń yọrí bọ́rọ́ bíi yọrin bo àtẹ̀yìn olórí burúkú náà tẹ́ kówó fún tẹ́ ń support ẹ̀ gbogbo yín wá ń bújò sọ́ba ti bí yàlákùyàlájà tó bí yàlájà yín da ẹ jẹ́ gbọ́ kí kọ̀ọ̀kan nu yín sọ̀rọ̀ sí Joseph àwa bíbà a máa support Joseph against yín ni toró lórí burúkú yín bí ilé ayé ẹ̀ ṣe máa bàjẹ́ bẹ́ẹ̀ bí ẹ̀ ṣe máa bàjẹ́ olóṣì yín ẹ má àwọn ẹbí tí yín ẹ ṣàbàdé wọn ẹ kó wọn sábẹ́
òun ni gbogbo ẹ̀yin lẹ ti dé gbogbo ibi tó dé yìí so ọdẹ ọ̀rọ̀ tó lọ ń sọ bẹ́ẹ̀ yẹn pé kí ló dé tó ń sọ pé òun fẹ́ ṣe DNA ṣé kò ní gbàgbọ́ pé ọmọ òun lọmọ ni bí ọpọlọ ẹ ṣe rí ọpọlọ tó lọ fi ń fọgọ́tà nínú estate tó ló ń gbé sóòrù ìwọ ìpẹ̀lú gbogbo orúkọ tó sọ bẹ́ẹ̀ lé o dójú ti ara ẹ̀ àtàwọn ọmọ tó tara ẹ̀ jáde because you can't be educated olóòn lo ayé òun wà nínú ilé tán lè remote ó ṣe kíníkan ó jẹ́ ń sọ̀rọ̀ bí ẹni tí ò tiẹ̀ gbà wájú school kọjá gbogbo ṣe ń gbó bí ajá lẹ́ni wọ́n tún wá ń sọ fún ẹ pé kò gbẹ́nu sàn kò jẹ́ kó sọ̀rọ̀ bí ẹni tó lọ́pọlọ jókèm tí wọ́n ń tẹ̀ láti sọ fún ẹ pé ọ̀rọ̀ tó ń sọ yóò mọ́pọlọ wá ń ṣe rádaràda bí ọ̀bẹ ní ọlọ́kà a lot of you mo máa ń wo nǹkan tẹ fi ń tọ́ àwọn ọmọ tẹ bí sínú ilé and at the end of it onírú ẹ̀ nílé onírú àwọn ọmọ yẹn nílé oníkíníkan nílé ó jẹ́ ń sọ̀rọ̀ bí ẹni tí ò tiẹ̀ gbọ́ parí ó sọ̀rọ̀ bí adìyẹ àgàn tí wọ́n tiẹ̀ gbé ọmọ kọjá níwájú ẹ̀ rí ní ìgbà tí bàbá yín rí pé Wùmí ti rẹ́dì láti lọ ṣe DNA test tó jà pé òun ní end of the road ló jẹ́ kó sọ pé òun náà ti rẹ́dì gbogbo ibi tó sọ pé òun ti fẹ́ ṣe kí ni Wùmí sọ ó ló yá kò sí problem àwọn court náà sọ pé rárá àwọn làwọn máa wá choose she hides nothing to hide so gbogbo yín tẹ̀ ń sọ̀rọ̀ bí ẹni tí ẹ̀yin náà lẹ́ ń sọ lọ wájú lẹ́ ń sọ lọ sẹ́yìn ọmọ yẹn làánú ẹ̀ ṣe ẹ lọ ṣàánú àwọn ọmọ yín àwọn ọmọ tó tara yín jáde tán ti forí képè online olóṣè mo ti mọ̀ pé o máa wá bí anonymous Becky mo mọ̀ pé wà wá bí mo mọ rúùsì gbogbo yín mo mọ̀ jẹ́ parí ṣó kí n tó sọ̀rọ̀ mi nì tó èmi ò fẹ́ sọ̀rọ̀ dálẹ̀ àwa ní bọ́tì yín lọ́wọ́ injection yín wà lọ́wọ́ wa olórí burúkú ni yín kọ́mọ̀ níwèé ẹ̀ lè kà wọ́n tún wá bọ́ síta wọ́n tún wá ń ṣàlàyé fún yín bọ́rọ̀ ṣe jẹ́ ẹ̀jẹ̀ tún fẹ́ tí orí burúkú ẹ̀ tún fi ń gbọ́ rìkọ́dì yẹn wà lórí social media ó wà ní títí kush ó wà ní kìíní lọ́ọ́kó lọ́ọ́ fẹ́ tí ara ẹ̀ gbọ́ dáadáa má lo ọpọlọ ẹ tó dorí kodò má jẹ́ lo ètò fi ń tàǹbà má jẹ́ fi nǹkan oṣù gbóre ẹ lójú kó tó bẹ̀rẹ̀ sí ní listen go back and listen to it go back listen over and over again torí ò ní làákàyè ó wà lórí social media kò ṣe nǹkan téèyàn hide go and listen to it yourself again má fi etí orí burúkú etí tó fi ń kọ́ àwọn ọmọ ní ìbànújẹ́ ọ̀fọ̀ àṣeèrí àṣedànù ayé ẹ̀ yẹn má fi gbọ́ èmi mọ bí mi ṣe máa ń dín pẹ̀lú yín máa jẹ́ kẹ́ parí show yín mo ti mọ̀ pé ẹ bá ti parí show yẹn ẹ máa wá bíbẹ̀ máa fẹ́ wá gbọ́ nǹkan tẹ́tí yín fẹ́ gbọ́ ọ̀rọ̀ tẹ́tí tí kún gbọ́ tó fi ń dorí kodò èmi àwa bá yín rẹ̀ kẹ̀ olórí burúkú ẹ ní ṣé kò show off ọmọ tó bímọ ni ló ṣe fẹ́ ṣe DNA wèrè yín náà lẹ́jẹ̀ tún sọ pé àánú ọmọ yẹn ló ń ṣe yín ẹ lọ ṣàánú àwọn ọmọ tó tara yín jáde àwọn ọmọ tẹ́tí balẹ̀ ayé wọn jẹ́ táyé wọn ti rún lójú ayé yín ẹ lọ ṣàánú wọn gbogbo nǹkan tẹ́ lérò pé Wùmí ṣe fún ọkọ ẹ̀ yẹn báwọn ọmọ yín ṣe máa ṣe fún ọkọ ọmọ wọn nìyẹn bí àwọn ọmọ yín bá tún wá jẹ́ ọkùnrin bí ìyàwó táwọn ọmọ yín máa pàdé bọ́ ṣe máa ṣe fún wọn gbogbo nǹkan tẹ́ bá ti nílé èrò ajẹ́ tiyín àdàbí tó bá jẹ́ bẹ́ẹ̀ ló kù tí ò bá ń ṣe bẹ́ẹ̀ ṣe rò yẹn ó máa jẹ́ tiyín ó máa jẹ́ tààrà ọmọdé ọmọ yín tọmọ tó tọ ara ọmọ yín jáde àtọmọ tó tarí ọmọ eégún eléyìí tẹ́ fara gbé ìran keje yín kò ní bọ́nú ẹ̀ olórí burúkú ni yín ṣe bẹ́ẹ̀ tí kórí wọlé olóṣì yín ẹrí pò ti dìgbà ọ̀tẹ̀ ẹ wá ń bọ́ta ẹ wá ń ṣẹnu ṣọkọṣọkan ẹ ń ṣẹnu rédèrèdè ẹ̀yin olórí burúkú ẹ̀yin ẹlẹ́dẹ̀ ẹ̀yin aláìnílàákàyè aláìlọ́pọlọ go and listen to it I'm not twisting any word but I'm more educated than you fools nǹkan táwọn sẹ́ẹ̀tì yín náà ṣe ń pè yín ní ẹ̀yin tẹ́ ẹ̀ lọ́pọlọ tẹ́ ẹ̀ kàwé ni wọ́n rí yín tó ẹgbẹ́ àwọn tí wọ́n lè fìdí ìgò kọ ó ló wà wèrè lòun ní estate wọ́n fi remote ṣe olóṣì gọ́tà estate ló ń fọ̀ mo ní fọ́tò ẹ lọ́wọ́ bí tó ti ń fọ gọ́tà estate tó bá díẹ̀ ni màá gbé síta olórí burúkú ẹ̀ alágbàfọ̀ ló lọ ń ṣe nínú estate yẹn wèrè ní ẹ̀nà ẹ mọ̀ yín náà ẹ kàwé because àwọn èèyàn ò tiẹ̀ lè gbọ́ bẹ́ẹ̀ ṣe ń dún kọ́ máa wò pé ẹ wo nǹkan tẹ́lẹ̀ yìí ń sọ lẹ́nu torí Ọlọ́run ẹ wo nǹkan tí wèrè yìí ń sọ lẹ́nu torí Ọlọ́run ẹ tún bọ́ ta ni ẹ wá ń ṣe láńgbáláńgbá ẹ wá ń ṣe rádaràdà jókèmí orí tiẹ̀ pé ń tiẹ̀ ó dà pé nìjẹ́ tẹ́yìn máa ń lò yẹn ẹ ti fi ń safeguide àwọn làákàyè yín díẹ̀ ẹ jẹ́ kí wọ́n gbé ti justice for Mohbad ẹ jẹ́ kó fẹ́ bọ̀ mo rí pé yín náà ẹ̀ ń yẹ̀sẹ̀ gbẹ ẹ̀fẹ́ kan drag yín bẹ́ẹ̀ ṣe ń support Bukky lẹ́ ń support Jọ́sí Kọ́fí lẹ́ ń mú sọ́tún lẹ́ ń mú sósì nítorí pé kí ni ẹ̀fẹ́ kan drag yín làákàyè tẹ́ tún wá lò nípa ọ̀rọ̀ kí lorúkọ Sódómù àgòráyà tí orí yín á pé ìwọ wèrè tó wá sọ̀rọ̀ tó ní kò yẹ kán fọwọ́ kàn ó gbé ọmọ ẹ mo díẹ̀ gbé black card lé ọmọ ẹ lọ́wọ́ sọ fún ọmọ ẹ kó kọ Wùmí pa Mohbad tí ọmọ ẹ kọ́kọ́rọ́ ti ibi sẹ́ẹ̀lì tán máa ti ọmọ tiẹ̀ mọ́ a máa sọ sókun ni mo díẹ̀ tòbó sọ pé nǹkan tí kí lorúkọ ọmọ òṣì yẹn Joseph and Goliath
ẹgbẹ́ kan tó ṣe right ọmọ ẹ mú àkọ́bí ọmọ ẹ mú kejì ọmọ ẹ samsidi mú kẹta ọmọ ẹ mú gbogbo ẹjọ bá mi mute ẹ má jẹ́ kí n lose ọ̀rọ̀ mi ẹ fi orúkọ tí n bá pè sílẹ̀ bẹ́ẹ̀ mú àkọ́bí ọmọ ẹ mú kejì ẹ mú kẹta ẹ ìkẹrin àti karùn gbogbo wọn tó bá ṣe bí gbé black card lé wọn lọ́kọ̀ wá jẹ́ kán tò lẹ́sẹ̀lẹ́sọ bí ẹran bàbá kúkú kan bá ṣe ń tò níwájú báyìí tí kan bá kọ Wùmí pa Mohbad kó sọ pé Liam is a bastard bá a bá sọ kọ́kọ́rọ́ bí ta máa ti àrọ́mọdọ́mọ títí ẹ mọ́ sínú òkun sọ pé tèmi kọ́ ló ń sọ̀rọ̀ gbogbo àwọn ọmọ tó tara yín jáde ẹ̀yẹn kó wọn síta ẹ dà wọ́n ẹ tò wọ́n lẹ́sẹ̀lẹ́sẹ̀ báyìí kẹ wá gbé kọ́kọ́rọ́ black card lé wọn lọ́wọ́ kẹ wá ní kó bọ́ sí títì bí àbá sọ sí òkúnṣẹ ẹ sọ pé tí Wùmí kọ́ ló ń sọ̀rọ̀ ẹ̀yin olórí burúkú aláṣẹdànù ẹ̀yin yóò ṣì àtọkù má kú àmọ̀nà ọ̀run má lọ olórí burúkú yín ìyá ọjọ́ kẹ́mi wọ́n ní nǹkan kan bọ́ lára ẹ̀ nǹkan tó bọ́ lára ẹ̀ ò ní rí mú àjèrè gbogbo yín gbogbo nǹkan tó bọ́ lára yín báyìí ó ti lọ tẹ bá ń gbọ́ ó ti lọ ẹ̀yin lẹ́ ń jẹ́ bẹ́ẹ̀ gbogbo tó bọ́ lára yín àwa kókó lára ọ̀tá wa ń lè ń tẹ̀ ń gbọ́ yẹn tó ń jẹ́ kí nǹkan bọ́ lára yín òun lẹ́ẹ̀ máa gbọ́ etí yín ò tún gbọ́ rè mọ́ tẹ̀ fi máa jáde láyé gbogbo yín pátápátá ìbànújẹ́ ọ̀fọ̀ ẹkún òṣè tẹ́ fẹ́ máa gbọ́ yẹn bí tí yín ṣe máa gbọ́ lọ nìyẹn etí yín tí ò gbọ́ rè mọ́ yẹn òun ni irú gbogbo nǹkan tẹ́ lọ twist níbẹ̀ yẹn lẹ́nu ẹ jẹ́ ń sọ Jókè máa wà lórí TikTok with what she did tonight ẹ máa mọ̀ pé ó mọ gbogbo story yẹn ó rí pé gbogbo ètò jẹ́ rọ́ tó wá ń sọ fóun ó mọ̀ bó ṣe ń sọ ló ń da padà pé ẹ má rò bẹ́ẹ̀ but Wumi is right kó lọ mú èèyàn tó pa ọmọ jáde náà òpònú yín jẹ́jẹ́ kórí yín pé jẹ́ kórí yín pé jẹ́ kí làákàyè yín jiná olórí burúkú máa pe Supreme fún mi wọ́n fúnra ò ṣe bọ́ta ó ṣe jẹ́ Supreme ló máa pè fún mi Supreme fúnra rẹ̀ gan pátá ẹ̀ ọwọ́ mi ló wà níbi tí mò ń tọ́jú ẹ̀ pamọ́ sí ẹ̀yin tẹ̀ ń ṣi èrè ẹ̀yin olórí burúkú ẹ̀ ráwọn èrè tẹ́ fi ń ṣe orúkọ ẹ̀ ráwọn orúkọ bú tẹ̀ ń jẹ́ orúkọ rẹ̀ ò tún jẹ́ ti wọ́n ò tún porúkọ rẹ̀ kán tún porúkọ yín mọ́ láyé tẹ́ fi máa jọ́ lọ́hùn ní pé wèrè yín èmi gbani mo wà mo gùdù nù bó ṣe ń dì pẹ̀lú yín bẹ́ẹ̀ ṣe parí ṣó yẹn mọ̀ pé bílẹ̀ máa sáré bọ̀ ta ló ń jẹun tájá ń jùrù máa dún ẹ̀ ní yọjú máa dún ẹ̀ ní yọjú gbà tẹ́ fẹ́ kú yálà ìjà yín lórí TikTok ló ń sọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀yin ò ní wákẹ̀ àbẹ́ ẹ̀ ní wá ni ìtẹ́ máa gbọ́ tóun ò tún fi ní kùn yín tí nǹkan máa tún fi bọ́ lára yín kílẹ̀ tó mọ ẹ̀ ní wá gbọ́kẹ́ tó sùn ni ṣé ń ṣeré ni talẹ́ gbẹ́ yín talẹ́jọ́ ta ló ń jẹun tájà yín jùrù ẹ̀yin ìyá òfò ẹ̀yin ìyá ṣí olórí burúkú yín aago 3 òru lẹ parí ṣó ẹ̀ ń lọ́nú ẹgbẹ́ ẹ̀yin olórí burúkú Supreme tó yẹ pé pátẹ́lẹ́jẹ̀ lọ fi lù lẹ́nu ẹ̀yin tiyín yẹn níṣẹ́ lọ́ mú pọ́nrán wèrè lọ́ fi rìn bọ̀ ẹ̀yin lẹ́nu ẹ̀yin wèrè ẹ̀yin ẹgbẹ́ ọmọ yín lẹ lọ́ fi ketchup pa òbò lẹ́ ń tan kámẹ́rà tì gbogbo yín ẹ̀ ń pín òbò káàkiri iṣẹ́ òṣìṣẹ́ wèrè tẹ́ ń fàyè yín ṣe kiri òun lẹ́ ń rò mọ́ ọmọ Wùmí olóṣì yín òbò gbogbo yín wà ń ta gbogbo àwọn ẹgbẹ́ ọmọ yín ló ń tan kámẹ́rà sí yín nídìí wọ́n á tún máa sọ mọ́mí ẹ̀ wáṣẹ́ ẹ̀dá pátá yín mọ̀ ni ṣèbóbò yín lélẹ̀ ṣe ẹ̀dábò yín mọ̀ ni ẹ tún wá ń fi ketchup òbò làgàtà tí gbogbo yín gbé yẹn gbogbo pọ́nrán làgàtà ọwọ́ gbogbo yín báyìí lówó lóṣì yín ikú pọ̀ nu yín wọ́n náà fọkọ́lẹ̀ ńlẹ̀ ẹ̀ sọ I will marry you online ẹ̀yin olóṣì ẹ̀yin tọ́ ẹni àjírí ẹni àjíkò àwọn ọmọ kan jẹ tara gbogbo yín jáde ẹ̀yin olórí burúkú ọ̀rọ̀ tó sọ tó wà online tí ó ṣe pé kò sí online wéré yẹn she can't even comprehend ó tún mú ọ̀rọ̀ ó tún lọ ń twist ẹ̀ kí ló dé tí Wùmí tí wọ́n sọ pé òun fẹ́ jẹ DNA àánú ọmọ yẹn ló ń ṣe àánú àwọn ọmọ yẹn lọ ṣàánú àwọn ọmọ yín lé tẹ́ bá ti lọ ṣàánú àwọn ọmọ tó tara yín jáde tán kẹ́ padà wá kẹjẹ tó wá ṣàánú Wùmí ayé Wùmí ti dájú ayé àwọn ọmọ yín lọ tí nǹkan tí Wùmí ti gbélé ayé ṣe tẹ́ bá lè ṣe 1/4 ẹ̀ ayé yín rún olóòótọ́ kan ò jẹ́ kú sípò ká bébì mi wọlé dé o oh babe why do you wanna come and stop me olórí burúkú ẹ wá ń sọ̀rọ̀ bí wèrè bí ẹni tí làyà pàtàgẹ́rẹ́sì yẹn ló sọ bẹ́ẹ̀ náà pàtàgẹ́rẹ́sì yẹn because mo ní káyìn náà máa sọ òyìnbó púpọ̀ jù lórí Temi's platform I don't understand and àwọn illiterate lẹ́ ń bá ṣe àwọn ìyá aláta àwọn ìyá onípọ̀mọ́ tó ń ta yẹtí tó ń fi pin mú máa ṣọ association wọn lẹ́ ń bá deal jẹ́ kí n dákẹ́ mo máa ń pọ́n àwọn tèmi lé ń bí báyìí orúkọ ẹyẹ olóṣì. Hi babe. Hey, what's up? How you doing? Mo gallant pa. Kí ló ń ṣẹlẹ̀? What's going on? Àwọn ìyá wèrè kan ni wọ́n máa jẹ ìyá wèrè sọ online o. Gbogbo nǹkan tẹ́ sọ tẹ́yìn náà ló ń fòyìnbó ọ̀pẹ́ rẹ̀ sọ gbogbo ẹ̀ lọ́n ti twist lé ní báyìí pátápátá. Mr. Temi, sorry. Okay, prof, ẹ jẹ́ kí prof sáré sọ̀rọ̀. Sorry. No, mo kàn àwọn béèrè kan mo fẹ́ béèrè. Thank God pé Mr. Panta gan wọlé. Number one àti mo fẹ́ béèrè lọ́wọ́ yín ni pé
èwo nínú asus flakes yẹn àti àyàmíyínká èwo la máa fún láwọ́ọ̀dù ẹni tó ń parọ́ jù báyìí. Wèrè gidi ní asus flakes yẹn ó ń pa pẹpẹ lọ. Ẹ wo bó ṣe ń ṣí irọ́ láwẹ́láwẹ́. Òun àti àyàmíyínká ní láti ṣe competition a máa gbé wọn sórí igbá kan vote wọn káàmọ ẹni tó ń parọ́ jù ní wọn. Wọ́n tún ṣí platform wọn tún nísìnyí wọ́n ní bí làwọn máa ń sùn àwọn máa ń lọ sọ́dọ̀ àwọn akọ́kọ́dáyé àwọn máa ń lọ sọ́dọ̀ àwọn kìíní. Anyway tó bá jẹ́ àwọ̀dì rẹ̀ lẹ fẹ́ fún yàn kò sẹ́ni tó lè bí ti àyàmíyínká so yẹn wà debatable so ẹ lè wá àwọ̀dì míì fún yín. Mr. Pythagoras ó dà pé ẹ gbọ́ asus flakes yẹn lálẹ́ yìí ó yá mi láàárọ̀ yìí tẹ bá gbọ́ mi ìgbọ́rú ẹ̀ ni. That is about consistency. Yinka has been consistently lying for the past 2 years. So, mo rò bí wọ́n lè beat ẹ̀ for that one. Èèyàn tó ti ń láì for 2 years yẹn kò stand eléyìí lé ni o. Bá olórí burúkú leléyìí lé ni o. Ó jẹ́ sọ lẹ́nu ẹjẹ́ ṣe pọ̀. Wèrè yẹn ń ṣí irọ́ láwẹ́láwẹ́ ni o. Ọ̀dọ̀ wọn ni mo máa ń jókòó sí. Mo gbèfẹ́ eléyìí ò gbọ́dọ̀ parọ́ ọdún kan tí ìlú má tù. In that case ẹ jẹ́ akọ́ àwọ̀dì yẹn sí méjì ká mú fún ọ lẹ́ẹ̀kan. A ṣe máa ṣe nìyẹn bóyá máa jẹ́ nìyẹn. Ok bóyá kó jẹ́ joint. Bó ṣe mú ìyẹn yìí fún lọ́wọ́ pé ẹ má sọ bá yẹn pé but wọ́n right náà tó bá tiẹ̀ jẹ́ báyẹn ló ṣe rí bẹ́ẹ̀ ló ń sọ ó sọ̀rọ̀ tó fi parí iṣẹ́ yẹn ni kò jẹ́ kéèyàn kan wí ó kàn ń gbà lẹ́nu gbogbo wọn ló ń ṣẹnu pọ̀rọ̀pọ̀rọ̀pọ̀rọ̀pọ̀rọ̀pọ̀rọ̀pọ̀rọ̀ olóbùkú àdáni kan gbé ti fẹ́ pa wèrè mọ́lé ó jàjàrí social media wálé ni ó fẹ́ sọ gbogbo ẹ̀dùn ọkàn ẹ̀ àṣìírè tó padà lọ́nu lẹ́kọ̀ọ́ lọ ti rẹ mọ́nu lé olóbùkú yẹn máa padà wá fi ṣọ́bẹ̀lì fá òkú yín lé. Olóbùkú alẹ̀ ọ̀dọ̀ papa shit ló máa ń sùn sí o pẹ̀lú gbogbo analysis tí ẹ̀ ń ṣe. Fabiano explain kí ni yẹn fún wọn pé no nǹkan tí wọ́n ṣe right now pé àti bàbá ń sá ó ní right láti lọ ṣe DNA ẹ̀ pé bọ̀gbà tí bàbá yóò ti ready. Fabiano explain ẹ̀ ó break it down still náà bọ̀bọ̀ débi woman yóò lóko lọ́pọlọ. Ìgbà tí wèrè máa sọ̀rọ̀ olóhùn lẹ́gbẹ̀ẹ́ olóhùn náà máa àwa náà ṣàlọ́mọ 26 ń dé àwa náà ṣàlọ́mọ kìíní kan ń dé àwa náà gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ àwa náà ṣàjọ gẹ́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 . Sister Temi ṣe mọ ibi tí mo ti gíbọ̀ ibi tó ti sọ pé wọn gba ó ní wọn gba kọ́tù. Kílẹ̀ táyé yín bàjẹ́ kílẹ̀ tẹ̀ ní ìsinmi ọ̀tọ̀lẹ̀ ọ̀tọ̀ fẹ́ ṣe DNA ọ̀tọ̀lẹ̀ yín táyé yín bàjẹ́ tẹ̀ ní ìsinmi. Ẹ ti ń predict ẹ wà lọ change. Ó ní wọn gba kọ́tù ọ̀dà fún DNA. Wọ́n máa change kinní kan ayé yín tá pa o. Ó ní wọn gba kọ́tù ọ̀dà fún DNA olóbùkú ó tún náà ti change gbogbo nǹkan tó wà nù. Mr. Beta Mr. Jokem tún ní wọ́n ti lọ change gbogbo skeleton inú ara Mohbad. Rere ní gbogbo wọn but kí tó come back let me explain one more time just for not for them because kò sí mo fẹ́ explain yẹn tó máa yé ẹni tó bá ní evil mind they will believe what they want to believe but to put to try and set the record straight ẹ mọ̀ gbà mí you want to keep quiet. Ẹ jẹ́ ká jà o ẹ bá sọ òyìnbó o ẹ jọ̀ọ́ bó bá ṣe lè ṣe tẹ máa sọ Yorùbá àwọn illiterate àwọn tó ọmọdé kò lẹ́lẹ̀ ń bá dì o. Irọ́ èmi ò explain fún wọn I'm not explaining anything to those ones they are lost causes I don't know àwọn èèyàn ṣe àwọn tí máa spend time mi láti máa try láti ṣe explanation fún I'm just putting it out there for àwọn tó báyìí ní ọpọlọ díẹ̀ kò ń ṣe àwọn Jokem set o àwọn kò sí nǹkan tó fẹ́ sọ fún àwọn Jokem o wàá mọ̀ ṣá ti bá sọ tán tá a bá rẹ́ni tó. Mi mọ̀ kọ́ tẹ̀ ń sọ lọ́wọ́ mo ṣẹ̀ṣẹ̀ wọlé ni mo kàn gbóhùn ọkọ wa mo ní nǹkan ọkọ wa ni ẹ̀jẹ̀ máa mute ẹ̀jẹ̀ mute. ẹ mute. So tá a bá rẹ́ni tó kàwé tó gboyè tó kàwé Yorùbá tó gboyè bẹ́ẹ̀ bóyá wọ́n lè wá fọwẹ́wẹ́ ní Yorùbá lẹ́yọ kọ̀ọ̀kan fún wọn but I will explain it in English that the layman will even understand. That's ní ẹni tó bá tiẹ̀ gbọ́ tátàtà go and come in English. So basically
this issue has been known since 2023. Joseph Aloba came online to ask Omoumi for DNA test of Liam, that he's not sure that Liam belongs to Mohbad. After defaming Omoumi in several interviews, several media chats, saying all sorts of things, accusing her of all sorts of things. So he now came online saying, oh, he even wants DNA of that boy. And he didn't stop there. He went further. He asked his lawyers to write to Omoumi that Omoumi should submit herself for a DNA testing of Master Liam. Since he has involved lawyers, and Omoumi also have legal representative, those ones wrote back to them. Okay, that's good. It's a nice move. But because you have made it official now, can you head to the court and get a court order that will grant you the order and compel Omoumi to do this DNA test? Because if you had come in a family way, in an informal way, we would have found a way around this. But now that you have written a letter, you've published the letter online, you've gone online to ask for this thing, please get a court order. So Joseph Aloba proceeded to file an application to the courts. Application saying, I want this young lady to submit her child for a DNA testing because I'm the grandfather and I need to know if this child is my grandson. So they met in the court, both Representative Odumosu and Barrister Kabir. So the case came up and the lawyers argued that, are you asking this thing because you have the right to ask for it? Or you are asking as a form of request? Are you making a plea for this? So the court saw the point Barrister Kabir raised, the point of law that by law, there is no law saying that you have the right. You cannot go to the court that the court should grant you something that doesn't belong to you by standard. You go to court to either enforce your right, that, oh, this thing belongs to me, I want it, or somebody has taken this thing from me, get it back for me. Those are the things you go to court on a civil matter for. So the court, knowing that there is no law, there's no right, there's no merit to their case, but because of the circumstances surrounding the case, the court offered that they should go for ADR to go and settle this dispute through another means. More like, go together, Elojo Joko, talk about what you want, see if you can come up with something, bring it to me, let us have a look at it, then we can have a ruling on this. So they went, of course, Josie was running here and there, as usual. So eventually they agreed on some terms after several months. And part of the terms they agreed on is that they will do this DNA test in recognized hospitals in Nigeria. Joseph Aloba will bear the cost. Omoumi will submit Master Liam for this DNA testing at the hospital of their choosing. The court should compel whoever is in charge of Mohbad's body at the Yaba Military Hospital to allow doctors to take samples from the body. And Omoumi now included in that agreement that after doing these things, since everything is in the public needs to know the result also. Although Joseph Aloba contended that he didn't want that to happen, that it should be a family something in the court and they should just know it and everybody should go about their business. Omoumi insisted no, that the public must be aware of the result of this DNA, since they have been involved in it from the beginning. And that was the condition. Omoumi said, even if I concede to anything, on this one, I will stand. Otherwise, there won't be any agreement if the public will not know about it.
So since Josie knew that there was no way forward without that, he had to agree that, okay, we will agree to that one. So they took the agreement, whatever they have said in there, they took it to the judge. The judge read it. Omomi was not in the court that day. The judge had to call Omomi and that they should put her on a video call. That I have seen this agreement. Is this you? Are you okay with the terms here? Everything in here, are you okay with it? Are you ready to go forward? And she said yes. And the judge said, okay, that although I have 21 pages of ruling here, because the judge already had his ruling, that of course the judge will rule by law what is obtainable by law. Your guess is as good as mine. There's no law empowering Josie to ask for this. But we don't want to go there. The judge said, although I have my 21 pages that I want to read out for my ruling already, but because you guys have come to an agreement, I will set aside that ruling and I will endorse this your agreement. I will appoint a welfare officer to monitor this DNA with you guys because you guys want it monitored by the court. And the hospital, go ahead and choose your hospital aside from this particular hospital in Ibadan. I keep forgetting the name. I think this teaching hospital. UCH. Yeah, UCH. And why the court excluded UCH was because Joseph Aloba raised in the court then that he had already paid UCH. The pathologists, remember that the pathologists that took sample from Mohbad for their own toxicology test and everything, and autopsy, was from UCH. He now said to the court that even for the DNA, he had paid that pathologist. And the court was like, what do you mean? Another, you don't know if we're going to grant you or not, you already made payment. That will look suspicious. If you paid somebody already before coming to us to ask for us to give you another, it means that person has been paid for a service. We don't know what you have discussed with them. That is going to look suspicious to the public, more like you're walking to an answer. That in that case, we will not allow that. Go ahead, take any other hospitals in Lagos, in Nigeria, aside from that hospital you mentioned there. And the court ruled. That kind of judgment, you call it consent judgment, because both parties came with an agreement that, oh, I consent to this, I consent to this. Please just endorse it for us. This is what we agreed on. So it was not the court did not compel anybody. The only order the court issued back then too was a court order telling the doctors, the custodian of Mohbad's body at the Yaba Military Hospital, that whenever these guys come, allow them to take samples from the body. Because the body is not in the possession of these people. They need an authority granting them access to that body. That was the court order the judge issued then. And that is still the court order in play up till today. So weeks went by, months went by. Josie sat on his hands. He didn't do anything. Among Miss Lawyer, they were writing to Joseph Aloba through his lawyer that when are we doing this thing? Come up with the hospitals. Let us know when you're ready to take samples. They will write back. At the point they wrote back that, yes, we have this hospital and we have this hospital. And among Miss Lawyer said, okay, that's fine. For us to be protected from our own end too, we will add this particular hospital to it too. We will pay for it from our own money. They said no. That that hospital, they have had some news about the hospital. The hospital has some scandal, things like that. They should choose another hospital. Our lawyer said, no issue. Oh, we choose another hospital. They chose another hospital. They kept on writing to Odumosu. That's to Josie through Odumosu. There was no response. And the last one they wrote to him, Odumosu wrote back that, oh, I'm replying this your mail out of courtesy. Professional courtesy, because we no longer represent Joseph Aloba.
That was the time Joseph Aloba fired Odumosu. That, he doesn't have trust in Odumosu. He saw Odumosu's lawyer laughing with Omomi's lawyer or talking about something doesn't know. He feels maybe they are colluding or they have the lawyers compromised. He's free to think whichever way he wants to think. He fired Odumosu. At that point, nothing was moving again. Letters were written to Joseph Aloba directly. He did not respond to any. He did not recognize any one of the letters because he was not ready for the DNA test. Then Omomina thought, what can we do? The public is waiting on this. This looks like the weapon Joseph Aloba is using to fight Omomi in the public, shouting about DNA in the public, but when he gets back to his room, he's saying that the public are stupid. That who we ask for DNA when he already knows that this child belongs to his son. Basically, that's what he was doing. So Omomi proceeded to the court that this man is not ready to do this DNA after like 6 months now. Omomi now brought an application to the court that give me the same order you gave this man to be able to assess Mohbad's body. This order will allow doctors to assess the body so that they can take sample. Then they will take sample from my own son to Liam. And the court will still monitor the process also. And the DNA will be done, results will be released to the public. Because the card Joseph Aloba was holding was that the order was issued to him to take to Yaba Hospital. So the order is with him. Is the owner of the order. Omomi, because she wanted this to be done on time so that the public can have closure on that particular aspect, she approached the court with an application that we've been waiting on this man for so months. He has done nothing. There's nothing we can do. We can't go and force him to go and get anything we do right now. It will look like we're hiding something. So let the court still monitor it. Grant us this order so that they can allow us access the body. And that is what we meant by Omomi now says she wanted to do her own DNA. Not her own DNA like Omomi doesn't know that she gave birth to Liam. It will be stupid of anybody to think along that line. But then we know we are dealing with a whole lot of stupid fools here. So that is what Omomi approached the court for. Upon hearing that Omomi approached the court, Joseph Aloba, through his newest lawyer, Shitu, went straight to the court too. That they want to go and do the DNA abroad. Again, we are dealing with stupid people. Any right thinking person can easily Google it. That do they do DNA in Nigeria? All the hospitals and all the clinic or laboratory in Nigeria, what they serve as is collection center. Meaning all they do, all their doctors, their lab technicians, their nurses, whoever they are in the hospitals, the clinic, all they do is collect the samples, seal the sample, send it abroad for testing, analysis, and they send back the results. So meaning all DNA effectively, they are being done abroad. But Sanshitu with Joseph Aloba, somehow, I don't know, they got it wrong in their head. They sent an application to the court that they want to do DNA abroad because they saw the application Omomi sent to the court too. So the court asked both of them to come, and the court said, we have 2 applications here. It will be an abuse of process to work on these 2 applications. This case was originally initiated by Joseph Aloba. Let us look at his own application and decide on that. Then the lawyer they sent
read out the application that they want to do it abroad and things and like. And the judge busted into laugh, like, do it abroad. Did they do it in Nigeria before? Then the court now took the step because the court already knows about the application of Omomichu, even though they didn't attend to it in the open court. They know that, they just wanted to expedite this process to make it faster. That way, the court now decided to impose itself on the case. That anyway, they're not doing DNA in Nigeria. All DNAs are being done abroad. Samples are only collected in Nigeria. And that would be the extent of anybody's involvement, both parties' involvement in this DNA saga. Both Joseph Aloba and Wumi and their representatives, meaning their involvement will end at sample collection. Joseph Aloba will present himself at the Yaba Military Hospital. Wumi will also present herself or their representative or with their representative. They can choose to send their representative. They can choose to be there with their representative, whichever one suits them. It's fine if Joseph Aloba, after all, this is not his first time. Àti gbọ́tọ̀ sọ fún wa pé ó lọ́n wọ ọmọ ẹ̀ ní hospital lọ́n wò lórí ọ̀sẹ̀sẹ̀. So if it's fine, Ọlọ́run kan pé kádàrá tiẹ̀ nìyẹn pé kóun máa wò kú ọmọ. So kò sí nǹkan tẹ́nibọ̀dì lè ṣe sí. Bọ́lọ́run ṣe yan tiẹ̀ fún nìyẹn. So he can choose to be there or send his representative. That's his own cup of tea. So the judge said once they collect the sample, once they identify the body, that, this is Mohbad. Joseph Aloba or his representative will identify, truly, the sample you're about to take is from the remains of Mohbad. And they will also confirm that the other sample you're taking is from Liam, not from any other boy. That is their purpose of being on ground. And once that has been done, the sample will be sealed. Now let me take a brief moment to explain chain of custody. Chain of custody is not just, it's more like a legal process of ensuring that there is no contamination, there is no undue influence, there is no way of manipulating an evidence or a piece of information. Meaning, everybody that comes in contact with that evidence, with that sample, with that information, they will be identified, they will be compelled to sign, and meaning they can be summoned for questioning and interrogation at every point in time. That is what they are consenting to. So for chain of custody, there's usually a form you call chain of custody form. In this case now, for this DNA, by the time they are collecting the samples, everybody there will sign that chain of custody form, meaning they can be compelled to appear before a court if there's any issue, to come and explain their involvement, what they did, what they saw, and everything. They can be compelled at that point. Once they get the sample, they will seal the sample, and the seal will be signed by Omomi's representative, Joseph Aloba's representative, the welfare officer, who is for the court also. That will be signed, the seal will be signed, and cannot be broken. If it's broken before it gets to any other person, that person must document it in the chain of custody form. Otherwise, they will be held responsible when the time comes. If anybody comes back, maybe there's a dispute later on, and they need to trace whatever happened in that line, in that chain. Up to abroad, up to the result analysis, everybody in the clinic abroad that came in contact with that sample or that comes in contact with that sample, they will have to sign that chain of custody form too. Meaning they are putting themselves at the mercy of the court. They are saying, this is what we got, we are ready to testify to it. That is how you maintain the integrity of that process back to the court where the result will be sent.
So that is what the court said they will step in to do. That once the sample is taken, these guys go home and rest. Once the result get back to us, we will call you guys and we will disclose what the result is. Then you can now do whatever you like with it. So talking about Omomi doing our own DNA, I believe the ones with still some maybe mosquito brain that did not understand the explanation before, by now I'm sure you understand what we meant, what I meant by Omomi doing our own DNA. Meaning the DNA that will not involve us going to Joseph Aloba, that Baba, when do you want to do it? Which hospital do you want to choose? When do you want to do this one? That is our own. Meaning she will be the one getting the doctors, taking the doctor to Yaba with the order, with the court officer there, them taking the sample from Leah and taking it for testing and analysis. So that is the meaning of Omomi's DNA in that instance there. So if anybody still don't understand this one by now, kó lọ gbórí èèyàn falágbàfọ̀. Irú orí yẹn ò dẹ̀ ń ṣe oṣoorí tó lè Jésù máa fi dé àwọn eléyìí ò lè gbọ́ ẹ máa tanra yín ẹ̀kọ́ dísà láti bá wa sọ̀rọ̀ ni torí ẹ tún máa sọ tún lo òyìnbó lọ́la ẹ̀ ń lo custody the application of custody fún àwọn jókè tí wọ́n kàwé fún lẹ́ni tí crunchy pin kàwé fún lẹ́ni tó sọ pé ẹjọ́ o ẹ máa bóun break ẹ̀ dáhùn ṣe wọn pọ́n ti sọ pé àwọn ò kàwé ṣáwọn lẹ ṣàdúró òyìnbó tó báyìí fún ẹ máa tanra yín ẹ ti sọ pé àwọn kan lè bá sọ̀rọ̀ àwa lẹ́kọ̀ọ́ tuntun sọ fún so a ti gbà á lágbélébù tiwa àwọn eléyìí tí Jésù máa fi dé nǹkan tó máa ń dùn mí ṣèbọn sọ pé àwọn ọlọ́mọ tó dàgbà lé bẹ́ẹ̀ ṣe ń sọ yẹn sì ṣèbó ní kọ́ yẹ kó pè kánú àwọn ọmọ wọn ṣé bẹ́ẹ̀ ṣe gọ̀ làwọn ọmọ yín gọ̀ ni ṣé nǹkan tẹ́ ẹ mọ̀ làwọn ọmọ yín ẹ jẹ́ pè kánú wọn pé wá jókòó síbi èyí tó kéré nú ọmọ mi gan mi gbọ́dọ̀ pé kó wá ṣàlàyé nǹkan tó ń sọ yìí kó má break ẹ̀ down ẹ pè wọ́n pé òyìnbó ilé wà kò ṣèbú ó normal ayé ìgbàanì lọ bí yín ìgbà ayé 19 kòkòrò kòkó ìgbà ayé ibi tán ti ń mú wọn mẹ́gbẹ́ skiddles bí ẹ̀yin eléré kan dó wọn lóyún ìgbà yẹn I understand kò ṣe problem so nǹkan tẹ́kọ̀ọ́ need ni kẹ́ pè kánú àwọn ọmọ yín tí gbogbo wọn ò bá ń ṣe dìdìrìn tó ọ̀jẹ̀ tí ìlọlé ọkọ tán ẹ pè wọ́n pé ẹ wá ṣe bí wọ́n ṣẹ̀ṣì ní làákà ìdí ẹ̀ jókòó báyìí ní tí wọ́n ń sọ lóyìnbó ìjọba ń tú sí wẹ́wẹ́ ó simple bàjẹ́ olóṣì yín yóò ṣe á máa parọ́ fún yín àwa ta tún máa fún yín ní full details ẹnu yẹn á tún máa ṣe bólobòló. mi wọ́n ní ẹ ó dán. Okay sorry mi mọ ẹ wò mo mìíràn pípì lé ní o ẹ mọ ìyá wà tí mo fi gbọ́ orí burúkú ọ̀rọ̀ tán sọ látàárọ̀ okay. So and to put the record straight again, the court did not grant any other order to Joseph Aloba during the last sitting. The court only imposed themselves as it should be, that they will monitor the process, they will make sure the process is free of any form of manipulation or stain. And that's what the court said they would do. So they didn't tell Josie, go and do your DNA abroad. No. Josie came out to tell you that Josie is lying clearly. Josie is a liar, is a known liar. The court did not tell him, go and do your order abroad. Go and do your DNA abroad. The court said they will undo the process because the court knows that there is no DNA being done in Nigeria anyway. And for the stupid ones also, tẹ́ bá dáwọ́ plane ticket àbí tẹ́ lọ gba visa fún Josie náà ní kó fẹ́ travel lọ pẹ̀lú DNA lọ sí abroad ẹ fowó jó gẹ̀lẹ̀dẹ́ ni o. Josie is going nowhere with the sample. In fact, Josie will be the last person tó máa jẹ́ kó ní ẹ̀ sample yẹn. Knowing who Josie is. In fact, even if you don't know Josie, seeing him talk online, seeing the kind of fame he has gotten out of the death of his son, seeing how much he wants to milk the situation, the death of this boy. Nobody will allow him near his sensitive stuff like that. You know Josie will do anything in his power to get his way, to make himself look right to the public. If you have come out without even ascertaining if the child belongs to you or not, and you have given this much defamation, you've gone
to the length of it. You've got like ó ti ja ìjà yẹn tán o wò pé kò sí nǹkan míì tó lè ṣe mọ́. So who would allow such a man near something as important as that? A man that will come out and say, ọbọ ọmọ mi wí, ọ̀nà wèrè kúrò lórí ọmọ mi. And the next day, the newspaper will try to amplify that for him. It will say, irọ́, ohun ọ̀sán ọkọ̀ tó jọ bẹ́ẹ̀ yẹn, wọn ò ná ọmọ òun, wọn ò búlì ọmọ òun. Is that a man you want to trust? A man that you gave almost 100 million to, àbí how many million tó bá fi máa ṣe lọ́tún lọ́sì, more than that, and cannot account for it. Is that a man you will trust with a sensitive information like that, or a sensitive stuff like that, and you allow him near such a sample? No. The court is not stupid. They will not allow Josie near it. Josie will travel. Gbogbo Èkó ti sú òun, kìnnì kan ti sú òun yẹn kò lọ anywhere o. Josie is going, in fact, I can tell you for free. Ẹ lè try ẹ wò. Ẹ try láti process visa fún Joseph Aloba. No country will grant Joseph Aloba visa. Gbogbo nǹkan tí Joseph Aloba ti sọ ló wà online bẹ́ẹ̀. Gbogbo nǹkan tó ti sọ without any strand of evidence. Gbogbo defamation. Bó ṣe defamation for Bana ṣe bó padà wá bẹ̀bẹ̀ online. Ta ni ò ṣe defamation fún? Just to see if they can come around to support him. And he did the online yẹn. Joseph Aloba has been going behind, calling people out, behind, cursing them out. Ní pé yẹn, kọ́ bá wọn gbé ogún ọmọ òun. Is that the man you will trust with any vital stuff? No. All he wants is the money. He wants whatever belongs to Mohbad. And tell me, even if you are not a Yoruba man, anywhere in the world, yes, even the Oyibos that we feel like they don't, somehow we feel like they don't have some, in quote, custom or decency. Nobody would say, I want to inherit my son. Yeah, nǹkan ṣe ọmọ òun o, ọmọ òun lọ o, and the next thing to amale ni pé òun fẹ́ inherit ọmọ yẹn. Òbí tí ò ní anything lọ́wọ́ gan, ìbànújẹ́ ló máa jẹ́ fún gan tó bá wá mú nǹkan fún gan. Ní pé nǹkan ọmọ ẹ̀ lélẹ́yìí. But Joseph Aloba is flaunting it. Openly is putting on the cloth of ọmọ ẹ̀ tó kú. Ó blend òun ni, ó wọ bàtà ọmọ òun blend òun ni. Fame will first step into the shoes. So tell me, is that the kind of man that anybody might trust with anything? People are saying it. Of course, people just feel it's not their business. Yes, that's the kind of attitude we have in our environment. If it's not affecting us directly, we keep quiet, we face our front, and we drink our juice. So that's the kind of environment we have. But people are seeing through this man. It's despicable. People are looking at like, what kind of man would do this kind of thing? What kind of a man lọ́mọ ẹ̀ máa kú tó máa jẹ alága bẹ́ríà yẹn? What kind of man lọ́mọ ẹ̀ máa kú tó yẹ pé the only thing tó ọmọ ẹ̀ fi sílẹ̀ láyé tó jẹ́ blood ọmọ ẹ̀ ló máa kọ́ tà fáwọn aráàta? Without even confirming first, with nothing tangible. Ju pé àwọn kan sọ pé ẹ̀kan ló bára wọn sùn. Wọ́n fẹ́ jọ ọmọ sílẹ̀ lórí kinní with nothing concrete. Let's even assume pé ọmọ yẹn ò ń ṣe ọmọ Mohbad. Would you not try to find out first? Ọlọ́run ẹ̀ sí online látàárọ̀. Gbogbo ìtẹ́ ẹ̀ṣẹ̀ ń sọ àwọn BBC evidence lọ́wọ́ abẹ́yìn èèyàn ṣé mo parọ́ ni. Wọ́n ní ó ti confess fún àbú ẹ̀bẹ̀. Wọ́n ní Kàrí wọ́n ti sọ pé wọ́n pààrọ̀ ọmọ ní kinní. Sí online ẹ̀ lè understand nǹkan tẹ́tí ti gbọ́ lé ní o Ọlọ́run. Wọ́n ní Kàrí wọ́n ti sọ wípé wọ́n change ọmọ ní kinní. Dẹ́bàrádùn nǹkan tó ti sọ lé ní gbogbo ilé ẹ̀jẹ̀ ń sọ yìí. Àwọn máa yín mú sí ibẹ̀ ṣe ń sọ yìí sí pé what's this saying? Dẹ́bàgbádùn nǹkan tó ti sọ lé pé evidence pọ̀ ń ta.
Wumi ti confess wá bu ẹ̀bẹ̀ pé Mohbad kọ́ ló lọ́mọ. Wọ́n máa lọ change ṣe bóònù ara Mohbad. Wọ́n ti lọ change nǹkan tó lọ ń change láti ọjọ́ yìí nìyẹn. Ṣáwọn èèyàn tẹ́ ẹ̀ṣẹ̀ ń sọ explanation fún àwa jẹ̀kọ́ because àwa ti mọ gbogbo eléyìí. Bọ́ àwọn eléyìí. Wọ́n ní kò sí nǹkan tó lè gbé wá bá wọn. Àwọn ò lè gbà sẹ́. Ẹ mọ̀ kó tí mo ti react báyìí. Tẹ bá rí nǹkan tó bí ti ṣe lé ní Star Cindy ẹ fẹ́ sọ̀rọ̀. Ìyá mo ní tún bá yín àdẹyọ kan ni wọ́n ní ìyá mò wọlé ó bá Wùnmí àtọkùnrin lórí bed so ìyẹn náà wà lára àwọn evidence. Ẹ ṣé o wọ́n ní ìyá oníyàbọ̀ òṣìlẹ̀kùn kínní ó ṣílẹ̀kùn kejì nígbà tó máa ṣílẹ̀kùn kẹta báyìí ó bá ọkùnrin báyìí tó ń bá Wùnmí sùn lọ́wọ́ ni nígbà tí Mohbad travel. Ó ní so kí ló tún kù táwọn tún fẹ́ máa wá èèyàn tó lọ. You suppose to say don't take one para like this. These people wetin dem never take mouth talk today. Wọ́n lóhun ló fà á tí àmọ́ fi sọ pé mi ì tí ì dalẹ̀ o. Wọ́n náà ṣìírí tó wà lọ́wọ́ wọn nìyẹn tán sọ pé mi ì tí ì dalẹ̀ o. Ẹ jọ̀ọ́ ṣé mi lè béèrè question lọ́wọ́ Mr. Paita? Mr. Paita. Ẹ ṣú ti ṣọ́ọ̀tì yìí. Ṣọ́ọ̀tì wo ni ẹ ṣé mo fẹ́ toast ọmọ ni? Ṣe bẹ́lẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ question mi rẹ̀ ní kẹ́sù ṣọ́ọ̀tì. Okay, now ẹ jọ̀ọ́ mo fẹ́ mọ̀ kọ̀ọ̀kan ni and I know you will be able to enlighten me. I remember that is it 2023 or something, there was a case between Atiku Abubakar and Tinubu in the US, and none of them was represented. They just said, none of them was there physically. They just sent their lawyers and the case was done. Now, all these diasporians that have gone out of their way to, libel, to defame and all that, is it possible? Is there a possibility of instituting cases against these people in their country of residences, even without Omomi being in those countries? Is it possible to institute cases against them by sending lawyers, getting lawyers to institute cases against them and make sure they are brought to justice, brought to book? Thank you, sir. Yeah, it's very possible if you have a war chest. If Omomi has a war chest or our supporters, they have, say for example, some 100 million somewhere sitting to use to prosecute these cases, it is possible. Okay, Mr. Paita, I think when it comes to money is available. We still have Mohbad's money with us, so we can use it for that case. Prof, go ahead, sir. I just saw the reason by another narrative flowing to money na water now on this side. Sorry, Prof. We are not here this is not a joke. Seriously, this is actually not a joke. I'm serious about this. My response is actually a serious one too. It's money, really. It's possible. Mommy doesn't need to be there physically. If anybody is doing anything against her interests, she can take action. But Emokwe Okoko Makato Mororo no. Àwọn agbálẹ̀bẹ̀ ló ń ṣiṣẹ́. A lè bẹ̀rẹ̀ sí dájọ́ láti ṣe lọ. So at least I've given you I've given you a ballpark figure. 100 million, then at least àwọn tó bá wà àwọn bíi 5 àbí 6 abroad somewhere. Or can only bring one to book because we know without stressing it, we know it costs a little bit more to engage lawyers abroad. Exactly. Is it possible
Mr. Fighter. It's possible. The No, I possibility. wanted to ask another question, just Okay. a follow-up question. Would it be possible to set up a GoFundMe for this purpose? Yeah, it is possible. It is possible. It is possible. That what was not possible, it is possible. Since we are talking about possibilities and not possibilities here now. So it is possible. If the supporters or if any single supporters or group of supporters feel, no, this thing should not go unanswered, because I can tell you for free, ọmọ mi ò lówó tó fẹ́ fi ja àwọn ọjà yìí. You can see that even some, most of these things, àwọn èèyàn ló ń fọ́mọ́ mi lówó ilé, ló ń ṣe ilé fọ́mọ́ mi ló ń ṣe tọ̀hún fún. So she doesn't have the money. So if some group of supporters or one, or, if they are interested, they can go about, they can set up GoFundMe. They can do it if they want. It can be done. Okay, because for real, this is going. I believe this is going to be a landmark suit because we need to actually face this thing head on. They have turned the social media into something else, and this is becoming, it's becoming uncontrollable. And I believe if there is a GoFundMe set up for this purpose to fight for the widow and the son who is a toddler and lost his father and has been bullied. I believe people will put money into that GoFundMe, and I believe people worldwide are looking. Are following this case, and there will be some people somewhere that will be willing to put their money into this landmark case, and something Yeah. can come up. I think we need to look into this, sir. Yeah, Prof, I agree with you. I see it from where you're seeing it from also. And but then what we need to know now is that there are competing priorities now. Among me, yes, we can fight from many fronts, but most of these things, it would be nice if it would be ethical, and it would be the right thing to do to get our endorsement on stuff like this. Because whether we like it or not, we need any sort of lawsuit needs our endorsement. So first, our endorsement is required for this. And that's when we now need to understand that she's fighting from many fronts right now. And she needs to pick her priorities. She needs to choose her battle. She can't fight from all angles. One step at a time. There will be a time will come where she would have, sorted things like, maybe DNA out, things like burial of her husband, things like some other things she feels she wants to do that we might not even know of. Then once she's done with that kind of thing, if this kind of idea is now pitched to her, yes, she can say, yes, I'm ready to support fully. I'm not saying I don't know what's on her mind. So I'm not saying whether she is not ready for this or ready for it. But at least from the little I can see from outside here, I know right now the DNA is a priority now. And I know after that will be probably the burial of her husband. Yes, some of these people then can, if we now come up with ideas like this, we can keep talking about this kind of things in our private groups and things like that, so that at least ready for they will get prepared, so that when the time comes, if her mom is now ready, she can even be the one to come out to pay. I wish I have the power or the money to do things like that. Then people will now tell her, don't worry, let's set something up for you. I agree with you 100%. I was actually looking towards after all this DNA, after all this, there and all that as well. But just to put it forward that, the team can start
thinking towards that. If it is possible, we can start, thinking about it, talking about it. And when the time comes, it won't be like it's going to be impromptu. So it will be something we already have in our mind that there is a possibility that this can happen. So that's why I'm saying. Yeah, it's possible. Cindy Mindy. ọkọ wa. Báwo ni ọkọ mi? Ó ga ẹ wò tẹ bá oríṣiríṣi stories wọ́n ti sọ léni yìí ó ga ọ. Ìyámọ̀ sọ pé Wùmí ti bẹ̀ mí mo dẹ̀ ti gbọ́. Ìyámọ̀ wọlé ó ká Wùmí pẹ̀lú ọkùnrin. So Ìyámọ̀ ti mọ̀ wípé mo kọ́ ló ní Liam. In fact, one on Temi's platform too, they said it that Liam doesn't belong to Mohbad. You know the story was, but wọ́n sunkún gan ṣá, wọ́n sunkún. Ẹkún yẹn. Kí ni yẹn máa wá yọ kúrò ní ọ̀rọ̀ tó wà nílẹ̀ àbí kí ló máa fi kún ọ̀rọ̀ tó wà nílẹ̀? But ó máa ń wà tiring láti deal pẹ̀lú stupid people o. Ẹ káalẹ́ Mr. Pythagoras. Chubby mo yìí fẹ́ bẹ̀rẹ̀ pé ṣé Chubby ò rí mi ni? Chubby kàn jẹ́jú mi síbí. Báàkì tó ní kí prof shoot shot mo ti kí yín bóyá ẹ̀gbọ́n pé mo dárúkọ yín. Chubby níṣẹ́. Ẹ ṣeun o. Ẹ wo ibi tó wà jò sí délé ni ibi tó ti ṣe bàbá tó sọmọ lù bàbá tó sọmọ nù wọ́n ti sì dé bèbè ẹ̀wọ̀n báyìí sí jòsí òmò ibi tó wù máa lọ mọ ẹ ṣọ́ra ẹ Mr. Pytha o. Kọ́ sílẹ̀kùn ẹ̀wọ̀n fún lókù báyìí. Ó fi fún lókù kó dẹ̀ ra wọlé kó ṣe ká ló. Ṣé Mr. Pythagoras, in as much as some people might not agree with nǹkan tí mo fẹ́ sọ yìí. Ṣé àwọn people yìí wọ́n ní we ṣẹ̀ṣẹ̀ mọ̀ wọ́n léèní. They will always come up with something and something. Ìgbà tí mo kọ́kọ́ gbọ́ gbà tó sọ pé DNA yẹn máa manipulate. Ìgbà tí wọ́n ti yá àwọn kan tún ní pé wọ́n ní wọ́n máa ṣe ní Nàìjíríà. Kò sí nǹkan tó lè ṣe ní Nàìjíríà gbàgbàgbàgbà. Ọlọ́pọlọ kúkú wọn ìkan tún ní ṣé bọ́dì Mohbad tó ti yọ sample tí wọ́n rí inconclusive ṣé bẹ́ẹ̀ náà lọ títí fẹ́ yọ ṣé rí gbogbo kínní èmi ò lè mi sọ ẹlòmíì because téèyàn bá wò even tábà mọ̀ tó yẹ pé gbogbo ìgbà yẹn tó yẹ pé when this thing started right tó yẹ pé a máa lọ tó yẹ pé everything ma end up láti dín pé you are kìnìkan you are dumb you are stupid you are kìnìkan listen we can see clearly pé àwọn tá à ń bá sọ àwọn tó yẹ pé a wà nínú justice pẹ̀lú ẹ̀ yìí I'm telling you -0 ní IQ wọn. There are some things that you will just sit down on you koko they don't have to teach you. It's just common sense. But these people they don't have this common sense. And I think pé wọ́n ti wá sọ di habit fún ara wọn. Débi pé if anything about ọmọ especially wèrè kan tó pè ní Ezuflix yẹn anything that comes out about ọmọ mi they want to manipulate it they want to change it to something that will suit them tó máa fi feel good. Okay now Mr. Pythagoras níbí ìbàlẹ̀ tí ń ṣàlàyé nípa ọ̀rọ̀ DNA níbí ìbàlẹ̀ tí ń ṣàlàyé pé this is the reason why tí ọmọ mi ṣe nípò òun náà fẹ́ ṣe DNA tòun jòsí náà kìnnìkan ìbí ìbàlẹ̀ ti ṣàlàyé fún wa pé nínú kóòtù gangan ló ti sọ pé nígbà tí jòsí sọ pé abroad ló ń ti fẹ́rẹ̀ ṣé wọ́n ń ṣe DNA kankan Nàìjíríà ni and to so many kìnnìta ti gbọ́ even it's so easy for these people to just go there and get that information but because of their stupidity because pé they are so tó yẹ pé hatred yẹn ó ti jẹ gbogbo ilé ayé wọn tán pátápátá tó yẹ pé they don't even have just a drop of kindness
nínú wọn rárá. They don't have that single drop of kindness in them again. Gbogbo ara wọn, gbogbo orí wọn, gbogbo everything about them is hatred. Ẹ máa bọ́ síta, ẹ máa sọ nǹkan mi. And tẹ́ bá sọ yẹn, wọ́n tún wá ní sọ lásán o. Kan sọ pé kíní, wọ́n máa ní ọmọ òun mi yẹn ó sọ pé kíní kan, ọmọ òun mi yẹn ó ṣe pé báyìí. Kí lè tó ṣe ní pé òun ò tètè ṣe DNA tẹ́lẹ̀, kí lè tó ṣe wá sọ pé òun fẹ́ lọ ṣe DNA tòun. Ókè ń sìn, àwọn wèrè méjì kan sọ̀rọ̀ lẹ́nu. Ìkan ọmọ òun mi tó fẹ́ lọ ṣe DNA ta rẹ̀, báwo ni ọmọ òun mi ṣe máa ṣe? Ọmọ òun mi ní òun lọ ṣe DNA nígbà tí bàbá ò tètè dáhùn lóhùn, right? That was the reason why she came up with tí wọn bá ti dáhùn kíkọ́ tún jọ kán agree fóun kóun lọ ṣe ti tòun. These people now turn it to be ọmọ òun mi olóhùn lọ ṣe DNA ti tòun. Ṣé mọ́ mi fẹ́ lọ ṣe DNA òun àti Liam ni for what reason? Ó tún yá, wọ́n tún ní nígbà tó mọ̀ bẹ́ẹ̀ kí lè tó ṣe ṣe. These people will keep coming up with so different things. I'm telling you, Mr. Pan, èmi lèmi sọ o. Kéèyàn tiẹ̀ máa sọ pé when you come like bẹ́ẹ̀ ṣe wá ń sìn tẹ́ ṣàlàyé gbogbo ẹ̀, let us just leave it like that. Bí irú gbogbo nonsense tó ń sọ yẹn, do we even have to be like kíníkan tó sọ? No, irú bá ṣe ti fi wọ́n ṣe látàárọ̀ yẹn, that is the way it should be. Because looking at it, these people are dumb, Mr. Pythagoras. Not only dumb, they are kí lórúkọ ẹ̀, wọ́n ti sọ irọ́ wọn, irọ́ wọn ti di òótọ́ fún wọn. Inú wọn ò dùn, wọn ò láyọ̀ rárá bó ti kéré wọn ò mọ̀. And they can never have that joy. Wọn ò láwọn ọmọ tó ń dùn wọn nú. Their heart is wicked. Tó bá ní pé heart èèyàn wà wicked tẹ́ pé kó jẹ́ paper lásán lọ́ní àwọn ọmọ òun mi di paper yìí mú, they would never see anything good in that just paper lásán tí ọmọ òun mi mú dání. They will not see anything good in it. Ọdẹjú kẹ́mù tó jẹ́ ìwọ tó jẹ́ ìyá àgbàlagbà òní àtàwọn yẹn bá pọ̀ ọmọ ọdún márùn-ún, ṣó ti ẹ̀yẹ kẹsẹ̀ kẹ́ máa ro nǹkan burúkú towards pé nǹkan tí ọmọ díẹ̀ máa bèrè lọ́wọ́ ọmọ òun. If truly you people, if tó bá yẹ pé ìyá nìyí, are you not supposed to even look at it that pé Liam ọmọdé ìsọ bàbẹ́rù, báwo lọmọdé ṣe máa feel when it gets to a point tó yẹ pé tó bá lọ sí school tí bàbá àti ìyá àwọn èèyàn kan bá jọ wá sí school pẹ̀lú wọn, báwo lọmọ yẹn ṣe máa feel? Tẹ́ bá gbọ́ nǹkan táwọn people. So to me èmi lèmi sọ o, they are not worth anything pé kéèyàn máa wò pé wọ́n á sọ báyìí kíní kan yẹyẹ tá tí fi wọ́n ṣe o. In fact ó ti better. Òun nìyẹn sìn wọ́n láwà sọ ń bíbá pé Mohbad Liam gangan kò ń ṣọ ọmọ Mohbad. Aṣọ ni ṣáwa ń bẹ̀gbà tó dóra wọn ni. Ṣáwa ń bẹ̀gbà tí Jósì lọ mú ọmọ mi lọ gbàdúrà lórí òkè. Ṣáwa ń bẹ̀gbà tí ọmọ mi tí Mohbad sọ fún bàbá ẹ̀ pé òun lòun jálé iléeṣẹ́ ọmọ mi. We were not there. Ṣáwa ń bẹ̀gbà tí ọmọ mi lọ bímọ ẹ̀ ni àbí ìgbà tó ń ṣe antinata. So whatever tí tó bá wọn kọ́ sọ, we said it ni jiyàn. Ṣé rí wèrè ló máa bá àwọn people ibi tí mo rí wọn dé ni mò ń sọ yìí, wèrè ló máa bá wọn jiyàn. Gbogbo nǹkan tó bá sọ, wọn bá sọ pé ẹ̀ǹkùlé George ló ti ṣe DNA, ẹ̀ǹkùlé ẹ̀ náà ikọ́ tí dàda yín fẹ́ dà kó wá dà. Wọ́n ṣàlàyé fún wèrè kan nu wọn lé ní ìpè Chubby, ẹlẹ́dẹ̀ tí wàá wo again ẹlẹ́dẹ̀ tí wàá ń pa àwọn people ẹlẹ́dẹ̀, you know these people are actually geniuses because. Really? In what way? Yes, because pẹ̀lú ọpọlọ ayan orí wọn, they can still think nǹkan tẹ̀ ilé rọ́rọ̀ sọ lẹ́dẹ̀mọ̀. Imagine using
ta ló bóyá ìjàpá pẹ̀lú orí ẹ̀ tó kéré èèyàn ọpọlọ náà lè má pọ̀. If you now see, if you've seen a tortoise trying to build a mansion, ṣé ẹ lè rí pé this one is genius. So with their level of reasoning, if you see them crossing the road, if you see that they can eat oúnjẹ ọdẹ sápá wọn lórí, it's something that is surprising because I máa wonder pé pẹ̀lú wọn bá pọlọ kíní tẹ ní ìyẹn ń sọdá títí lójoojúmọ́ mọ́tò dẹ̀ pa yín dànù. ọpọlọ wọn yẹn wọn ò gbúdọ̀ máa fi sọdá títì o. wọ́n ń lo mọ́tò dẹ̀ pa wọ́n tó bá lọ ń ṣe. bóyá wọ́n kíní ni wọ́n wo street walk lọ fi ń ṣe àbí kẹ́kọ̀ọ́ máa ṣó èèyàn tó bá wà níwájú wọn ò ní wà níwájú rárá èèyàn tó bá wà níwájú wọn lọ́ máa follow ní ìrò bí wọ́n lè dá fo títì bó ṣe wà yẹn ní ìrò bẹ́ẹ̀ ní ìrò bí wọ́n lè dá sọdá títì ẹ sọ títí ẹ máa wọ àwọn wèrè jókèmù ẹ̀yin lẹ́sùn gbà kan Joseph Aloba can never do wrong in my eyes. You come for Josie, I come for you. Wèrè màmá yẹn dẹ̀ tún wá ń sọ lẹ́nu pé Joseph Aloba kìíní kan báyìí kìíní ṣé ní nǹkan tó tún ẹ̀ tí máa ń fọ́ nísìnyí náà ra àwọn pípé ní pé tó bá ti bú Josie lọ tára bá ti ta wọn kàn ní bẹ́ẹ̀ náà lọ́mọ ohun mi wọ́n ní pé kó ṣe kìíní kankan ṣé bí Josie lẹ̀ ń fọ́lò kí ló mú yín tẹ̀ máa bá Josie yín lọ kí ló tún kan tọmọ ohun mi nínú gbogbo nǹkan tẹ́ sọ ẹ ṣáà máa fẹ́ attach kankan mọ́mọ́ ohun mi yẹn ṣáá ni wọ́n ti fi ṣe é to me gbogbo ẹkún tó ń sìn they should continue. At this point in time, there is nothing that I feel that these people will come out and say that will shake anybody or that will feel like kìnnìkan yes a lè fi wọn pápá olórí burúkú ni ayé yìí máa bàjẹ́ ni because olòṣì ni máa sọ bẹ́ẹ̀ náà ló ṣe kíyàn máa fi wọn pa kíyàn máa fi wọn ṣe yẹ̀yẹ́ kíyàn máa fi stupidity wọn how stupid they are kíyàn máa fi ṣe yẹ̀yẹ́ òun ló kù. I am telling them or trying to correct whatever narrative they are bringing out. It doesn't worth it to me. That's alright, Prof. Mr. Paisa, tí o bá ṣe pé àwọn bíbí yóò gbà ní wọ́n ti give court order. Ṣé bí ṣe lẹ́yìn kọ́ lè bẹ̀rẹ̀ sí ní péjọ sí pé ẹ̀sà ṣé owó wà nílẹ̀ ṣe ti san owó tó máa fi ṣe kíní àbí ká tètè báyìí kọ́ tètè bẹ̀rẹ̀ sí dáwó. Àwọn olórí wọ́n ní kóòtù gangan wọn trust kóòtù gangan kó tún ṣe pé kóòtù gangan máa gbé wọ́n ní kúre. wọ́n ní kóòtù gangan fúnra rẹ̀ ọ̀dọ̀ jókèmẹ́ má bínú prof lọ́tí sọ fún wọn nírọ̀lẹ́ yìí pé tó bá ṣe ní nàìjíríà yes àwọn lè sọ pé wọ́n lè change specimen wọ́n ní bọ̀ tó bá jẹ́ pé abroad ni kò possible pé wọn ò lè manipulate ẹ̀ ibẹ̀ lè lómi ti sọ pé kí ni wọn ò lè manipulate kó tó gbé lọ́nkọ́ kó tó ṣe kí ni tí mo bá àwọn people ṣe máa ronú ṣá if tó bá sọ fún ẹnìkan ní US ò ní fẹ́ by reputation wọn jẹ́ o wọ́n á fẹ́ make sure pé kí ni. ṣóbi mi tó bá ní òun pọ̀ sí ọdún fún wọn báyìí. kọ́ tó bá sí ti wá ní pé kọ́ lọ sanwó díẹ̀ fún dry cleaning ẹ jẹ́ kọ́ lọ dry cleaning Gree ni. ọ máa sanwó díẹ̀ ni Josie ò ní choice. wọ́n ṣáà lọ fún kọ́ jẹ́ kọ́ ṣe díẹ̀ ni. wọ́n ní wọ́n ti sọ pé Wùmí tó fẹ́ ṣe DNA fúnra ara ẹ̀ pé bóyá owó àbí kíní kan kíní I can't even remember what that person that stupid see, at the end of the day yes ma'am. Okay mo ní matter of fact èmi like nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ yìí ná èmi like ẹ̀ bó ṣe sunkún mi ò mọ̀ bóyá wà lórí platform lẹ́nìí mo ń jó lẹ́nìí mi ò wọ bra ṣe wà ń bẹ̀ nígbà tí mo ń jó yìí. díwà ní ẹ ṣẹlẹ̀ tí wọ́n pè mí. àwa ń bẹ̀ o. mi ò wọ bra mo wá fọwọ́ mi gbá ọyàn mi méjèèjì mú mo wá jó because inú mi dùn wọ́n ń sunkún ẹkún yìí pọ̀ Mr. Pythagoras ẹkún yìí pọ̀ tó bí wọ́n ṣe gbé wá fún wa. Mr. Adéne ẹjẹ bá mi kọ́ọ̀tì ṣó yẹn kẹ bá ń sọ ẹ̀ díẹ̀. kí ló ń kọ́ ti bó ló ń kọ́ ti fún yín. Paisa ẹ̀ lè rí nǹkan kan ó ti fọwọ́. ibo ló ń kọ́ ti fún yín Mr. Paisa. Ijó yẹn náà ni kájọ jójó ayọ̀. ìfọwọ́ blọọkì ẹ̀ lè rí. gbogbo nǹkan tí wọ́n ń ṣe yìí kò move àwa máa fi wọ́n dúró. ọkọ tó wá fọ́ ni
they were all going from one platform to the other. Tó bá kúrò lọ́dọ̀ Tóyìn Awáyé má ṣe rere, wọ́n á bọ́ sọ́dọ̀ Kànfí. Tó bá kúrò lọ́dọ̀ Kànfí, wọ́n á lọ sọ́dọ̀ same set of people náà ni wọ́n lọ ń sunkún kiri ni o. Wọ́n á bọ́ sọ́dọ̀ vengeance. Tó bá tún kúrò lọ́dọ̀ vengeance, wọ́n á tún gbọ́dọ̀ ta ló tún ṣí fún wọn lẹ́nu. Tán tún lọ sunkún. Ọ̀gá mi ṣé tí ẹ mọ̀ pé ìjà ńlá kan ṣẹlẹ̀ tó tètè paná ẹ̀. Kọfí mo gbọ́ yẹn láàárọ̀ ọyìn máa jàjà yẹn èèyàn burúkú English base ló gba justice jẹ́. Ṣé ọmọ kan táyì ṣe máa jàjà yẹn torí Park ti lọ sọ̀rọ̀ lọ́dọ̀ àmì ìwà mọ́ ibi tí mo ṣàpàdé kinní yẹn lórí Facebook tí ẹ̀ dẹ̀ mo dẹ̀ tí mo pé mo fẹ́ play ẹ̀ lórí platform but mo àbíṣẹ́ ń gbà yẹn so mi Park ti lọ sọ̀rọ̀ níbì kan so ẹ mọ̀ pé nígbà tí ó dá tó gbà tí Park sọ̀rọ̀ yẹn tán ni Rich Grace bọ́sà lòun ṣe ṣó tiẹ̀ lóní ẹ tó bá fẹ́ lọ kó máa lọ yẹ pé Park dẹ̀ ti sọ ní ìjẹta àbíjọ́ òun pé òun lọ òun wish wọn well wípé òun ti ṣe justice tán nípò òun ṣe mọ́ nígbà tó padà tó fẹ́ bọ́sà tó fẹ́ sọ̀rọ̀ lọ́bẹ̀ẹ́ lọ́ ní kó máa sọ̀rọ̀ kọjá kọlọ̀ bẹ́ẹ̀ náà lọ ṣe wá bẹ́ẹ̀ kan sílé ní nǹkan tó yìí máa sọ síta Tóyìn ni ò gbà nínú gbogbo wọn òun ló ṣàǹjọ ní mọ́nàpá ló ń fẹsẹ̀ jọ òun dẹ̀kẹ̀rẹ̀ mi ò rò bí òun kò sí nǹkan kan agbófinfo ni Tóyìn kò ní nǹkan kan bó ṣe wà. òun ló yọ̀lẹ́ jù nù wọn. ó yọ̀lẹ́ ju só lọ ó ya ọ̀lẹ ju só lọ Tóyìn kò wúlò fún ìjọba ó ṣọ́ọ̀tì fòyìnbó bó ṣe wà kò wúlò fún wọn rárá ń bẹ̀ yẹn jí kẹ́kẹ́ máa parí my brother you know that's my brother is so nice my brother my brother thank you my brother kò kọjá amúrítà lọ́bọ̀ ó mọ̀ kan ṣoṣo tí wèrè ẹ̀bí ọkọ̀ ẹ̀ tún gbà lọ́wọ́ ẹ̀ lọ́tọ̀ ni. ó sọ fún nẹ́nẹ́ fílẹ̀ jẹ́ sọ fún nẹ́nà. my brother ìlú òyìnbó náà wù kò wọ́n ẹlẹ́dẹ̀ẹ́ náà òun ni kò wọ́n ẹlẹ́dẹ̀ẹ́. But the funny thing ni pé whatever gbogbo ariwo tó wọ́n kọ́kùn kan máa pa last the court will do what the court wants to do and they can go about shouting and the truth is that the DNA is not even for them to believe. The DNA is for some other purposes tó kọjá comprehension wọn tó kọjá òye àti ìmọ̀ wọn. It's not for them whether they believe it or in fact if the court decide that Tóyìn o ti di goat lẹ́ni o Tóyìn alámàlà ní pé goat lórúkọ a máa jẹ́ lẹ́ni there is nothing you can do about it fọwọ́ jábọ́ kò já ọmọ inú kò jẹ́sẹ̀ mọ́lẹ̀ goat ló máa jẹ́. So whether you now trust the court process or not, you don't have a choice. Àwọn kan náà lọ máa ní ọmọkùnrin náà àwọn kan náà lọ sí màdé kan àti ní ká lọ́mọ yẹn gan mọ̀ Ọlọ́run mọ̀ rìn kò gbé dẹ́bá gbélé ọba báyìí ṣe kinní kan ni dẹ́bá gbé yẹn kò ní ṣeé ṣe wọ́n dúró tì ní wọ́n ṣe kinní kan tì ní. Come on now dẹ̀ fúnra yín sinmi people ẹ fúnra yín sinmi ẹ ní ìdí sinmi. Boss lady, please, is it possible they should allow them have DNA alongside with the court? Kò yé mi o, question yẹn ò yé mi. Bóyá wọ́n mi pé bóyá fáwọn Wumi àti no wọn ò lè ṣe bẹ́ẹ̀ yẹn wọ́n ti explain ẹ tún clarify àbí tẹ bá fẹ́ wá sókè boss lady kẹ́ kí Mr. Pythagoras lè bá yín dáhùn. Yes lè kọ́ mọ̀ ẹ wá sọ. Trying to say ṣé àwọn náà lè lọ ṣe tiwọn lọ́tọ̀ wọn ò lè ṣe because court ti sọ fún wọn already pé wọn ò ní wà involved nínú ẹ̀ lẹ́yìn tó bá ti gba specimen tí wọ́n fẹ́ gbà tó fi gba sample that's it ó tún dìgbà tó bá fẹ́ sọ result fún wọn kó tó ṣe so báwo lọ́run yẹn fẹ́ gba sample tiwọn. Okay, wọ́n ti wá sókè ó yẹ sọ̀rọ̀ boss lady. Good morning everybody. Actually nǹkan tí mo fẹ́ try because mo ń wo bó ṣe ń sunkún láti ìjẹta yẹn kó má bàa lè lọ para wọn kó tó kú de family oní family issue tó bá fẹ́ gba specimens ní ìbí ẹ. Ayé wọn kí ló dà fún yín boss lady gbà tó kù
no ẹ mọ̀ pé tó bá gba specimen tí wọn tó bá lọ ṣe tó bá jẹ́ positive they will be able to ikú yẹn á lè easy fún wọn láti kú dànù tó bá pọ̀ máa kó sẹ́nu trailer ni wọ́n á lè kó sẹ́nu trailer. wọ́n ké táyà àtẹnitólì ghost ti sọ fún pé àníṣe olórí burúkú virginals ó dẹ̀ ń kà láàárọ̀ yìí at least àwọn ti ní confam pé 10 people ti confam ẹ̀ pé Mohbad Liam ò kì í ṣọmọ Mohbad pọ́mọ́ Wùmí ti confam ẹ̀ fúnra rẹ̀ ìyá Mohbad ti confam ẹ̀ àwa ti confam ẹ̀ Ṣadé ti confam ẹ̀ Kàrímọ́ ti confam ẹ̀ oníwèrè gidi ni bọ́bọ́ yìí gbọ́mọ lọ fọ́lọ́mọ dẹ̀ ní Satan àbí kí lorúkọ yẹn ló ń pariwo kiri lẹ́nìí ó ní Kàrímọ́ ní gbọ́mọ lọ fọ́lọ́mọ Abu Ebel ti confam ẹ̀ thank you bam Abu Ebel ti confam ẹ̀ gbọ́mọ lọ fọ́lọ́mọ ní Tanzania dẹ̀ ń pariwo lẹ́nìí pé for her to say gbọ́mọ lọ fọ́lọ́mọ ó mọ̀ pọ́ mọ́ yóò kí shit then Mohbad náà tún sọ pé ipe mọ́mọ́ Wùmí sọ fún Mohbad nínú Tanzania yìí ẹ bàjẹ́ mẹ́rin ó ní bí sábẹ́sẹ́kẹ́rẹ́ ó ní because ọmọ Wùmí tún sọ fún Mohbad nínú mọ́tò pé kí ló tó ṣe fẹ́ máa dójú ti òun àtọmọ òun ibi tọ́mọ Wùmí tún ti confirm pé Liam kì í ṣọmọ Mohbad ní Tanzania ló sọ bẹ́ẹ̀ o àbí kí lórúkọ ẹ̀ olóṣì alára gbígbẹ onífìlà bíi fìlà wọn pẹjapẹja ó tún ní ọmọ mi tún confirm ẹ̀ by saying ni pé àwọn bàbá Liam òun ni ó tún sọ̀kan ó ní ibi tí fídíò bíi tí ọmọ mi sọ pé òun àti fine boy ní pé do you want to know the secret behind this fine boy ó ní so gbogbo bẹ̀ yẹn lọ́mọ mi ti sọ ó ti jẹ́ ká mọ̀ pé Mohbad kan ló bí Liam wèrè gidi ní Tanzania ó tiẹ̀ lè jẹ́ Tanzania torí àwọn èèyàn rẹ̀ ló wà ń bẹ̀ yẹn bó ti kéré wù ú mọ́ olóòbùkú Trazan tẹ́ bá rí kan náà bó ṣe yóò dàbí dọ̀pẹ̀ mú Agége bí mà nìyẹn ṣe rí wọn àwọn pa àwọn bàbá àwọn ọmọ yóò dẹ̀ kí n sí tòsí tó máa ṣí yín fọ́rùn pé dádì ọ̀rọ̀ játijàti òṣìwò tẹ̀lé ń sọ jáde lẹ́nu ṣọ́rọ̀ lẹ́ ń sọ yìí. àwọn pípù yọ ọpọlọ yín yọ Ọlọ́run Jésù Kristi ọba ògo wàláhì àwọn ọmọ yín kò ń ṣèpè ọ máa ṣẹrú ayé ni àwọn ọmọ yín ọ máa ṣẹrú ayé ni. Liam is not for love 80-70 náà sunkún òun wà 100% sure Liam ò kì í ṣe ọmọ Mohbad ó gba àwọn tó ṣùọ̀ lẹ́nu àti Holy Spirit sọ fún àwọn ọ̀rẹ́ náà lọ́wọ́ fi ṣe yẹ̀yẹ̀ wípé ó bọ́sítà tó ń sọ pé Holy Spirit ló sọ fóun ẹ̀mí mímọ́ ti cover mi ẹni tí ò lè bọ́dà mi. Sorry Chubby Ashima. Oh, boss lady. Yeah. So the question, if I get it again, ni pé ṣé lè gba sample ó dà pọ̀ ti dá yín lóhùn pé ṣáwọn náà lè gba sample tiwọn láti lọ ṣe again. Yes, sir, that's the question. No, at least not with this one. Kò sí nǹkan tó fẹ́ lọ ṣe náà náà. If you give anything to Joseph Aloba láti lọ ṣe at his own time or at anything, your guess is as good as mine. Joseph Aloba will come out with controversy, will come out with lie. Láàrin èmi àti yín, tá bá gbé sample Joseph Aloba lọ ń pé yá lọ ṣe wá. Do you think he will come out with something good? No, he won't. Except if it's something monitored by the courts. If it's not monitored by the courts, Joseph Aloba will lie. The toxicology and autopsy they did the other time, if not because they will have to bring it to the courts to come and defend it in the courts, they would have come up with a whole lot of lies on it. They would have come up with a whole lot of narrative on it. Only upon worry, stab wound, Lara Mohbad. But because the pathologists, the hospital, everybody will have to come to the court and defend that results. And nobody wants to go to jail. That's why they had to follow the due process and do the right thing. So if you give Joseph Aloba
an opportunity to lie, of course, he will lie. So there is no way they can give Joseph Aloba the opportunity of, oh yeah, we're not gba sample. No. It will come out with controversies. It will complicate the issue the more. That's what he does for a living. Thank you, sir. I actually have that in mind that it could do that. But or is it possible it should go the same way with I'm just thinking because I feel the way the autopsy was done, I think it really actually gives them the shock of their life. If court can also, at least there's no hospital that will know that court is Mashilonomiji. They just want him and his family to please themselves by doing theirs also. Is it possible the same way the rule that enrolls around the autopsy also goes for the DNA? It goes down to your rights. It goes down to what belongs to you. Because at the end of the day, Liam belongs to Mohbad and Wumi, not to Joseph Aloba and Wumi. Joseph Aloba has no right over Liam at all. None whatsoever. So if this were the reverse now, tó jẹ́ pé ọmọ mi ló sọ pé I want to go and do my own DNA tí court bá ṣe títí wọn tán, the court cannot stop her because òun ló lọ́mọ ẹ̀. Go and grab sample if you can get sample anywhere, go and do your DNA. As long as you don't come to the court to lie, this your own is superior to it, court ṣe, without coming here with your doctors to come and defend the results. But then Joseph Aloba doesn't have the right over Liam, so kò lè sọ pé mo gbọ́dọ̀ lọ ṣe ti tèmi personal ti tèmi tí kankan tí ò kan supervision court in there. No, because òun kọ́ ló bí Liam. Liam belongs to Mohbad, belongs to Wumi as it stands. So it doesn't have it. It comes down to, do you have the rights over this thing? So nǹkan tó ìgbà wọn láyé as family pé lọ ṣe autopsy ní pòkè, family still owns the body eventually. Bodies of deceased are not owned by the state. It belongs to the family. So if he's not representing the family and saying we want to go and do our own autopsy, and anybody go and do it now, you sabi, as long as you don't come here to tell us, to call us liars, go and do it to please yourself. If ọmọ mi náà bá wọ pé àkọ́ọ̀tì gbogbo rọ̀bọ̀rẹ́bẹ tí Joseph Aloba ń ṣe yòókù kan mi ó, I want to go and do my own DNA. If she has the sample of Mohbad somewhere, tí ò need the court order láti get the sample Mohbad yẹn, nobody is going to stop her from doing any DNA. In fact, ọmọ mi can do 1,000 DNA if she wants. Nobody will stop her. Tó bá ní kó mú Mohbad lé ní ibi tí Mohbad wà when he was alive, àbí tó bá ní anything, any tissue belonging to Mohbad anywhere, or she can get access to it anywhere, Liam ọmọ ẹni anytime ló lè gba sample lára ẹ̀. Nobody will stop her. And that's why I was laughing the other time. Tó ń pariwo kí lè tó lọ ṣe secret DNA gan. If anything like that exists really, nothing is stopping her. In fact, bóyá court grant Joseph Aloba ní order láti ṣe DNA, àbí pé ó yá àgbà ẹ̀ láì láti lọ ṣe DNA pẹ̀lú Liam, that does not stop ọmọ mi from doing the same DNA with 10,000 other people if she wants. Because the court is saying give boss lady 1 million naira, doesn't mean I cannot give Chobimi 1 million naira too, or I cannot give Eniyoburu 1 million, another 1 million naira. Where I ṣe máa lọ fún Chobimi ní 1 million nígbà tó ní kó fún boss lady, as long as you bá ti disturb ti boss lady. Thank you very much, sir. Yes, ma'am. Liam Aloba, Mr. Vatagrass. You know, tẹ́ bá fẹ́ gbọ́ràn pípì lábẹ́rẹ́, kí ló tẹ́ bá ń gún wọn lórí iṣan? Àìrá Wùmí ló ń gún wọn lórí iṣan, mi ò ń gún anybody lórí iṣan. Bọ́lá tí wọ́n ń gún wọn, tẹ̀wá tí yẹ kọ́ bẹ̀rẹ̀ sí ti sunkún lọ́la pé ẹni jò sí òní ẹni right lórí Liam.
pọ́mọ́ Wumi nìkan ló ní right ṣé ẹ tún fẹ́ wá gún wọn lórí iṣan ẹ má máa pa àwọn pípì kíkú tó dé. No, ṣé Jòsí no the only time tí Jòsí lè sọ pé bóyá tó bá fẹ́ sọ pé òun lòun bí Liam lókun pé nǹkan kan wà láàrin òun àtọmọ Wumi tó bá lè wá sí public wá sọ yẹn fún wa then we can examine the truth in that. àròdẹ ẹyẹ fi Mr. Pythagoras sílẹ̀ ẹ ṣàfẹ́ orí iṣan lẹ ti gún wọlé lẹ́yìn wọ́n máa tún sunkún lọ́la ń sìn bàbá tó lọ́mọ ẹ̀ ṣé kò yẹ kó jẹ wọ́n ti sọ pé Joseph ló máa jèrè Mohbad o wọ́n ní Joseph ló máa jèrè. báwo náà ṣe máa jogún ọmọ tiwọn náà nìyẹn àdúrà tó àwọn wèrè wọn ti Mr. Pythagoras ẹ wọ́n mọ̀ kó tó fọ́ọ̀nì fún àwọn pípù yìí tí wọ́n mọ̀ ní pé àwọn á fíò pé àwọn ń sọpọ́tì Josie àwọn ṣe kíní fún Josie lẹ́bàá fún ọmọ ní bàbá bàbá tó lágùn ẹ wá ní kó má jèrè ọmọ ẹ ó máa jèrè ọmọ ẹ ó máa gbógun ọmọ ẹ ní Josie máa fabẹ́lẹ̀ ṣe pé fáwọn pípù yìí pé olórí burúkú ni tí ó bá jẹ́ pé ojú kòkòrò tó mọ òun náà ni ṣó yẹ kóun jogún ọmọ òun á máa sọ fún wọn pé òun dá padà fún wọn. ayé yìí pokúlùmùṣù ẹ̀yin pípù yìí ayé yìí ó pokúlùmùṣù. Josie ti fi style sọ fún yín lánàá pé èyí tẹ́ ẹ ṣètò ẹ máa lọ́lé òun ṣe DNA òun ò ṣe torí kankan òun ṣe torí ọ̀la Liam lè ṣe ní Josie ọlọ torí ọjọ́ ọ̀la Liam lòun ṣe nǹkan ẹni òde ẹni méjì kìínú bí ni so ẹnì kan pòun ló sọ Mohbad lọ́lá di méjì nǹkan òde ní di méjì kìínú bí Josie so kò rí i pé àti ìyàwó àkànní this race wọn Ọlọ́run yọ pẹ̀lú kan fífẹ́ wọ tuurutu lẹ́nu àwọn custody case wèrè ní gbogbo kọ́lọ́ Josie wọ́n ní Josie wọ́n ní gbogbo orúkọ àwọn tí wọ́n kọ pé báwo kí ló tiẹ̀ ṣe they said something. I think I win custody case. ọdẹ làwọn ọdẹ máa ní Rótìmí tẹ bá gbọ́dọ̀ ọdẹ tí Rótìmí dẹ̀ ń sọ jáde lẹ́nu mo dẹ̀ wọ́n pé ṣọ́pọ̀lọ́ wà lórí bọ̀bọ̀ yìí ṣàṣọdẹ bímọ Rótìmí tó bá ti bímọ má wulẹ̀ bímọ. ìyẹn ò máa lọ́pọlọ ó má wulẹ̀ bímọ tó bá bímọ bá lè fẹ́ tọ́ ṣọ́pọ̀lọ́ ìlú ẹ̀ Rótìmí náà wèrè náà. kò lè ọmọ yẹn kò lè wẹ́ẹ̀k ó má wulẹ̀ ṣọ̀pọ̀ lóhùn fẹ́ bímọ kó rọra gbà kó máa ṣe sáfù dédé ẹ̀ tó ń ṣe kiri kó máa ṣe kiri ẹ̀yin táyé yín ò dùn kò ta sánsán yìí Josie ti sọ fún yín ẹ̀rà máa lọ lè yín ètò ẹ̀ṣẹ̀ tó ti ní kẹsọ díẹ̀ nínú ẹ̀kẹ́ mẹ́nu dání tẹ́lẹ̀ nígbà tẹ́ ẹ̀gbọ́n sí kò tí wàá sọ fún yín point black pé òun ò ṣe DNA tẹ́lẹ̀tẹ́lẹ̀ Josie adébọ́sítà èmi kọ́ mo ní mo fẹ́ DNA àwọn ọmọ Nàìjíríà ni Mohbad ti sọ ó ní tó bá pa mí ò lè pa gbogbo ẹbí mi gbogbo àwọn ẹbí ẹ̀ náà rẹ̀ àwọn náà lọ ń béèrè DNA Josie bó ló fi gbogbo àwọn ọ̀rọ̀ yẹn síná kẹtàn lé wa ọmọ yẹn kẹtàn. àwọn ẹbí is not ẹbí yìí náà wọ́n ti dà àwọn ẹbí tí wọ́n fi. Josie má má da gbogbo àwọn ẹbí tí Mohbad dà lẹ̀ fún ẹ má má dà wọ́n nù kẹ́ kó má dà má dà àwọn ẹbí ẹnu o wọ́n ti dúró tiẹ̀ o wọ́n ti dúró tiẹ̀ wọ́n ṣọmọlúàbí o ọdún méjì Mr. Pythagoras Ọláìdé tẹ́mú lọ́ọ̀yà tó tún sanwó skul ẹ̀yin tẹ́ sanwó skul Ọláìdé ó yẹ kẹ́ lọ lù mọ́bi tó wà ní Ọláìdé bá ní pathologist ló máa ṣe DNA ó ní pathologist ló máa ṣe DNA. ẹlọ́sìn bàbá ẹ̀ ó fọ́ wọn jẹ bọ́gà ní UK bẹ́ẹ̀ ni ọ̀fọ̀wọ́ yẹn ṣe. ó ní pathologist dídí ó kàn fún wọn jẹ bọ́gà for nothing ni. ó ga pathologist gbàràpà olùsígbà tí Josie náà ti lóòótọ́ kó fún pathologist tó wá ṣe DNA tí Josie bá ti ẹ̀gbọ́n àmọ́ kó Josie olóòbùkún tó bá bọ́ síta sí ní what do I know I'm ordinary carpenter ìwọ ọkọ tó lọ fowó rẹ lọ sí
skúlì ní UK ó rí pa dójú tì ní ọmọ ni ẹ́ adójútì ní òun báwo lẹ́sìn máa pàwọ̀ yìí mú ẹ rí adójútì ní ẹ̀dá adójútì ní ọmọ ní ẹ́ wọ́n dárí fábọ́sítà òun náà ó fẹ́ rìdíìmù glory ẹ̀ glory yẹn ò glory rárá wọ́n léèyàn lẹ́bí èèyàn lẹ́bí péré ló wù dọ̀dọ̀dọ̀dọ̀ wọ́n ti wá ní àwọn arífá tó mú gbà yẹn kí làwọn arífá ṣe wọ́n ní Sódómù àti Gòmórà wọ́n ní nǹkan tó ṣe kò wá rántọ́ ní kọ́ ẹ pẹ̀lú òyìnbó ní Sódómù àwọn ò ní gbé o wọ́n ní wọ́n máa ní kọjọ lọ pàdé kóòtù. ibo lẹ́nu ẹ̀ tí wọ́n á ní fákìlà nípa ń sọ. sísítà wọn before náà ni oní ọlọ́yàn triangle onárífà náà bọ́ta lánàá nígbà tí gbogbo ẹ̀ ti ń dàrú onárífà náà bọ́ta tó wá ganu sí ó ní kò réyàn òun èèyàn lẹ́fún péré lòún wá rífà lánàá. ọlọ́wọ́ ọba ẹ̀yin èèyàn ti try ayé ìgbà rífà òun àti west tó lọ́wọ́. lọ́rọ̀ kan ẹ̀yin platform yìí lẹ fẹ́ da justice for Mohbad rẹ̀ ẹ̀yin lẹ fẹ́ dà ní àwọn bàbá àtàwọn supporter rẹ̀ ẹ̀yin lẹ lọ ń gbé picture ìyá onídìí ńlá yẹn pẹ̀lú jésì nìkọ̀ọ̀kan. wọ́n láwọn là ń ṣoògùn. ẹ̀yin lẹ fẹ́ dà là ń ṣoògùn sáwọn táwọn fi ń jà. Mr. Pythagoras ṣé bàbá ilẹ̀ ọkọ̀ dá ọ̀rọ̀ yìí sílẹ̀ nígbà tẹ́ wá ka kínní wípé nǹkan tí wọ́n sọ nípa bí mọ́ọ̀mí ṣe sùn bàbá nǹkan tí bàbá náà lọ file against kínní yẹn ṣé bàbá ilẹ̀ ọkọ̀ bẹ̀rẹ̀ àbí inú òun àti Mr. Temi ló ọkọ̀ show picture láàárọ̀ Mr. Temi ló ọkọ̀ gbé picture wá ẹ̀yin náà wá ṣe tiyín nǹkan tó kọ̀ síjà láàrin gbogbo wọn lélẹ́yìí ṣá. then kọ́ńtùkùn náà tún wá jáde ó tún wá ka email tó send sí kínní ní gbogbo ẹ̀ fi dàrú báyìí. ẹ má ṣe báyìí ẹ má dà ní àwọn tọ́jọ́ ń bára wọn ṣiṣẹ́ bí. ẹ má dà ní wọn lù. àní Mr. Pythagoras sẹ́wọ̀n kan tó fọ́ ni ìkọ́nu wọn bá ní pé àwa là ń ṣoògùn sáàrin àwọn táwọn fi ń jà ẹlòmíì bá tún dáná pé irọ́ ni àwọn pípù yóò ṣoògùn kankan fúnra wọn ló ń pa fúnra wọn ló ń kún wọn nínú wọn lóògùn ikọ́ tún ní tọ́bí mi ló ń fẹ́ nǹkan sáfẹ́fẹ́ tọ́bí mi ẹ̀yin ló ń fẹ́ nǹkan sáfẹ́fẹ́ fún wọn. èmi mò ń fẹ́ sá vengeance ní Mr. Pythagoras ó ní sọ́nà fáwọn sabatika ó lóun lọ sabatika o. sabatika lóun sabatika. ìwé wo ló fẹ́ lọ kà àbólórí. ló fẹ́ swipe down for some time. ó fẹ́ vibe down for some time. ṣé olóṣì ara tó kóra ní dókítà tí ò mọ process tó fi ṣe DNA tó ní kó tẹ́sítì èjì ọmọ kó tẹ́sítì bóòlù kó ṣe bá kó ṣàwò. tí gbogbo wa ní ṣe dókítà lélẹ̀.